everything Daddy was like, I was 8, Yemi was 9. In fact, I was 7, Yemi was 8. We will lose this, we will lose that. We won't have money to eat. Guess what my dad did? He now took us, we're only 3 children at that time. He now took me and Yemi and made us write a letter to the governor begging him to save our father's job. Shall you hear me? So, we wrote the letter. Dear Governor Oluwole Rotimi, please save our dad's job. We don't want him to lose our job. When we wrote the letter, we gave it to the governor. The photograph of the day we went to the governor's office is on my Facebook page. Go and look at it, black and white. This shocked everybody. Move it around. Let Seyi Makinde see it. I don't know Seyi Makinde. I've never met him. My father never introduced me to him. He told him not to hire me. My father told Ajimobi not to hire me. He told every governor not to hire me. I went to report my father to Chief Akinjide. Chief Akinjide told me that's because they're all stealing money and they don't want you to see where they're stealing because you will dictate it. You don't know what we know. Hey, Nigerian politics. So the more I hated my father. So at the end of the day, my dad was removed as rector of the Polytechnic. Oluwole Rotimi did not give a shit. After he was removed, everybody. Kid Boss, are you there? Yes, ma'am. Remove my dad from the Polytechnic. Okay, am I go? So what he now did was he now removed my dad as the rector of Polytechnic. My father's students, Aregbesola, Rauf Aregbesola, Fayose, Ayodele Fayose, Shola Obada, all of them now ganged up. Those are the famous ones, but all the students, they ganged up. The head of the student union was Shola Agbeja. That's Shola Obada. Shola Agbeja now, she now put up this basic badass protest. The protest got so bad. It was not violent. But in those days, the police did not even want to handle. After the death of Kunle Adepeju, the UI student, the Polytechnic student went on a big protest. And Colonel Oluwole Rotimi called for the arrest of Shola Agbeja. She went missing. Her parents flew her out of the country. Today, Shola Agbeja, the head of the student union that fought for my dad, is Shola Obada. Some of you know Mrs. Shola Obada, Minister of Defense. You see what position she kept? Defense. Minister of Defense during Jonathan. So Mrs. Shola Obada was that student union place. The picture of me in black and white, sitting on my father's table after one of those days that Nuruddin brought me back to the office. The 2 students you see on that picture is Aregbesola and Fayose. So at the end of the day, all this stuff, I saw it myself. It just shocked me because my father fought everybody before he died. Aregbe didn't do a tribute for my dad, and Fayose either. Many people were quiet. I don't know why, but I know the evil my father did. Many people didn't come to the funeral that are supposed to be there. Babangida, his best friend, didn't say a word. That's part of the reason why Babangida was controlling Buhari yesterday. Didn't say a word about my dad. Daddy, back when you're gone now, Daddy was fighting. I was asking part of this question because I knew of Fayose to be one of, because Fayose was an alumni in my department then. So I knew of his story very well. So I was expecting him when the issue of Polytechnic was about to change. Don't get quiet now. Yeah, you understand? So I saw most of them kept quiet. So that was the question I was asking. And there was a press release today by, what's his name, Seyi Makinde, and he was saying, if it were not to be that he wants to change the name, assuming he wants to change it to university, will the alumni of Polytechnic protest? So that's the major reason I'm asking this question now, because there's a meeting going now. Like I said, I'm not exactly trying to get in touch with anybody because
I have my own issues, and they've seen what happened with my dad. None of them reached out to me. None of them reached out. Even if I say I'm not coming back to Nigeria again, even if my parents died, that's what I said in 2024. None of them reached out to me. AOA, they should still have reached out, don't you think? Don't you think? Yes. They should still have reached out to me. They didn't reach out to me. My cousin in South Africa and my cousin in Canada, Olu lawyers are everywhere. They called me. The one in Canada told me that Shemowa, where Demola Adeleke sent a lot of money to the family. The same one in South Africa said the same thing. Shemowa, where Demola Adeleke. Didn't you see what Sheyi said at the state's funeral commendation? He said, we're waiting for Demola Adeleke. The traffic is high and everything, but he said he's already, why can't you guys spell Olunloyo correctly? Why do you mess up my name? Orosu, it's Olunloyo, not Olunloyo. This nonsense you wrote. That's not my dad. That's his brother. Shegun Olunloyo headed engineering department. He's also an engineer in Unilag. People, thank you. Try to spell people's names right, people. But Sheyi Makinde said he was waiting for Demola Adeleke, that the traffic had caught him, but he has sent something to the family. Sheyi Makinde spent 50 million on the House of Assembly thing with 10 million alone for security. And he was pissed off because the members of the House, did you see the speech in the House of Assembly? The laying of state? They Yes. said because many people in the House of Assembly did not show up. Did you notice? You know, stop messing my name, Ademola Celeste, okay? I don't like that. And you are Yoruba people, disgraceful. That's shameful of you. So AOA, my dad did not, he fought with everybody, and a lot of people know him better. It's just that his daughter is saying all this horrible. Did you read everything I wrote about my dad? I only watched your tweet. I only saw your tweet when you said I did 75 videos about my father on TikTok. It's on my place. I saw one of your posts when you said nobody should tag you about the blah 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 of it then. So that was why I was like, okay. The name Olunloyo harmed me more than he helped me. And he harmed all of us. My siblings don't talk. I was the only one that talked. My father did a lot of bad things, a lot of atrocities. He would beat one of my brothers and hang him on the ceiling fan. He would hang him on the ceiling fan and turn on the fan and beat him. He plugged the iron when one of my brothers was 12, and he put the iron in my brother's back, burning him 3 times in the back. He tortured us. He did a lot of horrible things. Horrible things. And all this started when he brought his mistresses and his second wives and all this stuff. But outside the door, he was the good guy, the lecturer, the mathematician. That's not discipline. Leko, don't laugh. That's not discipline. He burnt my brother with the iron plug to the wall 3 times. That is not discipline. Okay? Discipline. My brother came from school and he took somebody else's pen, and the teacher reported that he stole the pen. Does your father tie you on the ceiling fan and turn on the fan, electric ceiling fan, and then starts beating you as the fan is going round and round? Stop it, guys. Stop it. It's not funny. It's wickedness. He was a wicked man. My father had me kidnapped. I was half naked. 14 people came into our house, kidnapped me. They kidnapped me because they thought I was going to block the exit of all of us from the house. My father did a lot of bad things. He took one of my brothers into a palace, a king's palace, to have him beheaded so that he can get a chieftaincy. He didn't take his illegitimate children. He took one of my own real brothers there. My brother ran. Next thing, he was in America. My dad did a lot of horrible things. He took one of my siblings, 2 of my siblings, to a ritualist. They went to drink human blood. One of my siblings died 6 weeks later. The other one contracted HIV. Please don't let me talk. The videos are on my page. Kemi Talks Live. Go and watch it. Regardless of all the bad things Olunloyo did, and the people that knew him in politics and education don't know what happened behind those doors into the house. I just think that they should name it after him because he worked hard to build it. That is the only reason. It has nothing to do with any governor. He worked hard to build it and he got funding for it. And many people came to daddy because they did not take their children in UI.
Enjoy help, daddy man run gbogbo polytechnic so that I'm work away. Dr. 902, shout out for you. If you know Kemi well, you know all this. Ewa ro pa kon dákẹ́. Ṣé nítorí pé gbogbo àwọn family dákẹ́. Gbogbo àwọn tẹ́rí ní funeral popsi mi wọ́n bára wọn sọ̀rọ̀ in real life. You are just there, gathered there for the fact that I came to the funeral. I did not go. Daddy built the polytechnic from ground up. That's why I got mad when my son missed that UTME. My child came to Nigeria, 25-year-old rich KDT. Omo by UTME, 3 scores on Muni UI. A singer, rapper, and model. He wanted to do the arts. He wanted to go to Wale Soyinka Department of Arts. You know, UI's Arts Theatre. He wanted to do arts, my son. And he applied 3 UTME scores. They didn't take him. And I went to my dad. Comment section. I told my dad, I said, Daddy, enjoy. My father was a lecturer at University of Ibadan, Department of Mathematics. You know what Daddy did? Daddy said, sorry, Kemi, I don't want to ask them to take your son. They will use it against you later. Sure, but can you do me? People are saying, why should your father help your son get into the UI? Others were saying, why would the grandson of a governor who taught in UI for years and collects a pension from UI be begging to enter UI? Guys, and you can imagine Nigeria lawa. Is it not Nigeria? Yes. The grandson of a governor begging to enter UI, a governor that even taught at that university. Do you understand me? Do you know what Daddy told me? Hey, listen, do you know what Daddy told me? Daddy sent me to Polytechnic. Sure, you are hearing? I'm with you, man. Daddy sent me to Polytechnic. Daddy said, what is his second choice? And Daddy wants to study arts, music, and all that he's already doing. Daddy sent me to Polytechnic. Guess what happened? I called the guy in Polytechnic. I went there. I went to Polytechnic. Sorry, I'm in the bathroom. When I got to Polytechnic, I saw the rector, the registrar. Do you know what he told me? Welcome. Baba ti pè mí. A ti parí gbogbo registration. Sure, you are hearing me, guys? Yes, ma'am. We are with you. The registrar of Polytechnic welcomed me there when I went there with my son. He said they finished the registration and everything. But because Daddy called that he wants me to do, he gave me instructions on what to do. Nigerians, listen and learn. Because this is where you know that you are an ordinary person versus an elite person. There's no such thing. Everybody's the same. Ask and you shall receive is the way it's written in the Bible. So what I did was, sir, what do we do? The man said that they finished registration and everything, that tomorrow morning around 10 a.m. I should log into the website of Polytechnic Ibadan. That they're going to open the website for me. Can you imagine? The admins are going to open the website for me and I should go and fill the form and pay the 10,000 naira registration. Once they get that, they will process everything and KJ can start school there. His second choice was mass communications. So when we finished all that, we had a great time with him in his office. He served us malts, biscuits, and we went home. The next day when that website opened, my son said, I don't want to do mass communication. I changed my mind, Mommy, it's okay. I want to go back to America. When he released his music, do you know what my son did? He went on Cool FM. As he moved to Kurumbago, I've been in Kurumbago for many reasons. You can see all the stuff on the playlist. By the time we reached Lagos, I just decided one day to crash Daddy Freeze show on Cool FM when he was still there. KJ was with me and we just did an impromptu interview. We had fun. As KJ is doing a lot of music, blah, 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 blah. What people pay 200,000 naira for, Freeze did it for me for free.
You know, it's a Kemi Olunloyo effect. What Daddy Free said was that, okay, I want you to bring KJ in January for proper interview as an artist that people pay for. So we showed up for his interview. It was a big event at Cool FM. And then after Cool FM, we now entered Wazobia. It was a real good time. The interview is on his page. Just go to Rich KJT on YouTube. It's also Rich KJT on TikTok if you want to follow him. He's there with his American friends. But Rich KJT on YouTube, you will see the interview, Cool FM interview. So, KJ, what are you planning to study in university? That's very Free. Listen to my son. I tried to get into UI, but they didn't accept me because of 3 UTME points. And my mom tried to beg them. And even my grandfather, taught there, but I decided not to go for any other courses. I want to go back to America. So Freeze was like, 3 UTME points. Then my son now said, I don't understand what's wrong with the Nigerian education system. I mean, it's like Americans don't come to Nigeria to school. It's the other way around. Do you guys agree with what he said? Americans don't come to school in Nigeria. It's the other way around. And I'm American. And they won't accept me. When I win my Grammy Award, I will make sure I shout out University of Ibadan for not accepting me. That's what he plans, but he disgraced the UI people. So at the end of the day, it was a sad thing. The boy finally went to America. Kayode is still a rapper and singer. He's launching his first tour for America 250 next year when America turns 250. He wants to play at Donald Trump's 80th birthday in June of 2026 because there's going to be a lot of artists and rappers. Trump wants every genre to come there. I'm booking my son there. As in, his tour is going to start and he's going to play at America 250, Lagbara Long. And the name of the tour is Make America Rap Again. Do you like the name? Yes. Make America Rap Again. I'm telling you. So he's now signed with the biggest modeling agency in the world, Jag Models in New York. My son, Rich KJT, is dark skin, tall. Come and see him. He was at New York Fashion Week. He was at DC Fashion Week, the Met Gala, Baltimore Fashion, all the big fashion weeks. My son was a model on those big stages. $3,000 a runway, like $3,000 per runway. Imagine, big model. He went from, and guess what? You know what? The first audition, I want you guys to learn something from this. The first audition my son went for modeling, they put numbers on their shirt, black t-shirt. The number on my son's t-shirt was 234. What does that tell you? 234. Yeah, what does that tell you? The 3 points, the UTME points, right? No. Let me start again. The UTME points, it has nothing to do with it. I said when he went for his first modeling audition, when he first arrived in America in 2023, after 18 years, you go home with your mother at 5 years old, you go back to America at 23 years, 18 years. He now goes for his first modeling audition. Everybody was supposed to come wearing a black t-shirt. So they gave them their numbers before the audition. The number on his t-shirt was 234. What's the first thing when you see that? He said, That Nigerian area. That's the Nigerian area code. Yes. That is Nigeria's area code. KJ sent me the picture. I said, KJ, is that really your number? He said, yeah, mom. He said, why? I said, that's Nigeria's area code. Do you not see something spiritual? He said, yeah, it is Nigeria's area code. Guess what? If you type Rich KJT, Rich KJT music or Rich KJT, you'll find him. Do you know this boy identifies as a Nigerian? Do you guys know that, right? Let me tell you, for all of you that have dreams, never let go of your dreams. Sometimes these dreams are very hard to see. You will give up. But when Drewski came to Baltimore, where I gave birth to my son, when Drewski came to Baltimore, KJ was on Drewski's show. He went up there and said, I'm from Nigeria. Olukayode. That's what I said, Olukayode, I'm from Nigeria.
My son was okay, audition. My son started singing. Those who say, okay, come and sign. You're signed. Like he's portraying himself as a Nigerian everywhere over there. And he's from Baltimore. So what shocked me most is when JAG Models introduced my son, the New York agency. Do you know how they introduced my son? They introduced KJ as a kid from Nigeria who almost gave up because of so many things that happened to him. He overcome a lot in Nigeria. No schooling, no this, no that. After UI didn't take him, we moved to Lagos. He registered in a school online in America and took a graphic design course and got a certificate in graphic design. He has his JAMB, he has his NECO, he has his WAEC, and he has his graphic artist certificate. But he went on and did his arts, continued doing his music, modeling. And if you want to know what arts is, go to the Met Gala. Shebi, what you see is the celebrities when they are arriving. What happens in the place that they're entering? Most people in the world don't know what's happening there. It's a fashion benefit for New York fashion designers. And my son is doing so well. I love the bio. I'll post it sometimes. A young kid from Nigeria who almost gave up. This is the story that Errol wrote. He's an agent, one Oyibo guy. And you know, Errol, all of them, they are all like into these black skinned people. Okay, you can go to his TikTok. He just use TikTok to play. Okay, Rich KJT, RICH KJT. He just use TikTok to play and to talk about whatever. But he's on Instagram, Rich KJT Music. But the agent is a white guy. And you know when these white guys, in content he can't like and he can't like a gun. Sure, you understand? Yes. Like all Errol saw was a tall, very dark-skinned black guy. I want black models. Don't go to New York, fancy New I want Sudanese girls want to take over the modeling industry. The designers want their clothes on them. So my son is doing well. And unfortunately, a story came out this year that could have been my son's story. A girl committed suicide. Yeah, you heard about it? No. UTME. Okay, yes. UTME girl. And then they discovered that the computers were malfunctioned. Yes. Would that be what happened to my son? You see what I'm saying? Could that be what happened to my son? So at the end of the day, my own thing is this. Okay, 3 UTME points, and they didn't even bother to check or rescore anything. That could have happened to my son. Somebody else took their own lives because of that. And then JAMB is not... Nigerians, remember what I told about causation and accountability? There's no accountability in Nigeria. Media people are supposed to be technically fighting for the people, but the media is owned by the same people frustrating us. The politicians and the businessmen. You cannot own a media outlet in Nigeria if you're a politician or businessman. That's why they gave Jeff Bezos a hard time. The guy that owns Amazon. Bezos owns the Washington Post, a major newspaper. They gave him a hard time before he could own it. But politicians can't own media house because they can't make endorsements. Do you understand what I'm saying? They can't make political endorsement because they're politicians. But Nigerians, all the media houses are owned by politicians and political parties that are already frustrating us. So these journalists working in their places, they can't fight for you. There's no accountability. Somebody should have come up and say, everybody that your UTME score was shot by 3 or 2 points, come out. Let's see whether it's the machine. Mommy, sorry, ma. Share more. The University of Ibadan, only out of Nigerian university, only moshi feel the we versus they or them could work with. I finished from the University of Ibadan. Yeah. I didn't know anybody. I wrote my JAMB. I did post JAMB, and I was admitted on a neutral ground. Yeah. And many other people like that. Okay, keep going. Give me your opinion on what I'm about to tell you now. So when my son left for America, I took him back. I went to Ghana, celebrated my birthday, and I started working with the Associated Press and all the other media outlets covering West Africa as a freelance journalist before I retired. Now, while I was in, what's the name of that country? Republic of Benin. Okay, they had a
there, University in Republic of Benin, that wanted me to come as a guest lecturer for a week in their mass communication department. Here you get. And then from there, I was going to Qatar, to Doha, Al Jazeera. But listen to what happened. When I got the call to come and do mass communication for a week as a guest lecturer, I told them my fee, my money, everything. The person that is the dean there just happened to like my work. He follows me online. Here you get. So I was small gigs very in Nigeria because Baba Tieti lots of you are mentally insane. You understand me? You can understand why I detached from my father. At the end of the day, UI called me. You won't believe what they said. You want to guess? Get what? You will guess wrong. Guess. Guess what? No. I don't want to guess. Just okay, because all of you would have guessed wrong. You would have said they called you that your son can come in for admission. Oh no. That was not even it. It was even worse. The University of Ibadan Mass Communication Department contacted me by email to tell me that they are very, very impressed about my work in journalism in Nigeria, being very professional, true journalism, and that they would like me to come and work with the university. We would love you to, we know you live in Lagos, we would love you to return to Ibadan and be one of our faculty. We will negotiate your salary. What's your dollars? No fake bail for me as salary. Show me. What? Guess what I did? Guess what I did? First thing I did was, well, thank you for everything. I thank you for inviting me to be part of the faculty of the university. I really appreciate the fact that you know my world, but I no longer live in Nigeria. That's how I started. Remember they said they knew I lived in Lagos and came back to Ibadan. I said, but I no longer live in Nigeria. That shocks them. Now the dean said, oh my God, you left? Yeah, I said, I'm in the States right now. Okay, I was in America for a little bit when I took my son back. I'm in the States right now, and do you know they never gave up? They said, can I teach the students via Zoom? Zoom classes. At least, listen, Zoom classes twice a week. We want to negotiate. So you know the best people, right? Babashi Walaye, but he had a stroke and he was recovering. So it's like, so you know the good people, right? Okay. Anyway, I wrote the university back and I told them, unfortunately, I can't take the position, whether it's Zoom or in person, because this university denied my son admission. Yeah. Because of 3 UTME points, and I was quite upset. My son was upset. I sent him the Cool FM video. He watched it, and it is what it is. That's how I ended it. Yeah. It is what it is. But I understand. You but you are able sharing it. Oh man, Jayo, 1 point. But it's not imagine. Imagine. 1 point. Seriously. 1 point. As a matter of fact, if you don't have 200 and above, don't even think about it. And if you don't calculate O level for right, don't even go to Dr. Kim, do you know why? I won't, Dr. Kim, this is my opinion. Do you know the reason I won't totally agree with? Because of this is it. I was once a candidate of University of Ibadan. Yeah. I applied as my JAM score was 280, blah, blah, blah. I wanted to study medicine and surgery then. Yeah. Now, the cutoff mark for them was 70. I scored 68 points, probably 0.5 thereabouts. They could have carried you now. No, this is the point now. They would have carried me. Now, there were 2 bases then. It's either you are a merit or you are from Oyo State. However, I didn't meet 70 points. I have a merit of being from Ibadan. Even at that, I wasn't given. Yeah. Do you understand? So if like now, I'm blessed with just 1 point, something points. They didn't give me. Then I didn't even know that I can. Then I didn't even know I can do change of and everything. So it was like a setback then for me. So me now you say, give me that I have 1 point something. I have someone that's got 50. I was laughing. Do you understand? So saying probably I don't know. It might be a political stuff according to what you're saying. It might be,
That's just my opinion. Someone dropped a question that I bet some who didn't have Mac got in. Could possible? Not in UI. Hey, not in UI. I'm sorry to say this. Coach UI. Not in UI. Young people. What I just want to tell all you young people is that have something in your bag. For example, now, whatever you have today, you may not have tomorrow. Sure, you understand? Because let me say it this way. What you are today does not determine what you are tomorrow. Do you guys understand what I said? What you are today does not determine what you are tomorrow. The world, everything in the world is by merit, turn by turn. Like, ilé ayé is turn by turn because in nǹkan like. Only Jen Koteni can lie. Omo mi o kin yarun e tó bá ti jí Nigeria, frustration, no job, nothing. He was my PA and he was working for me online. However, irun tí ó ń yà yẹn ló fi walk the wrong way ní New York Fashion Week. His hair was all long and shuku. That's what they wanted. You know what I'm saying? Exactly. And at the end of the day, get a paper on your side. Iṣẹ́ tó lọ kà during the pandemic, tó ṣe classes online, okay, in an American school, and he was doing online classes because of COVID. Even the school people self were online. That course, graphic design, it is almost obsolete now. You know why? Because of AI. Sure, you know that? Yes, AI, yes. What about the graphic design? Ṣé mo máa ṣe logos, mo máa design nǹkan. AI ti take over gbogbo ẹ̀. So ó ti learn gbogbo yẹn. Right, and only certain things slowly share limited things. But if it's fellow modeling music, I'm going to be the publicist and manager. And I've met so many manager moms and others. I learned from Bosse Ogulu, Yabona. I learned from Sonia Norwood, she's my good friend. Yabrandia Sireji. And then, of course, Lynn Spears is there, Britney Spears' mothers. And of course, Matthew Knowles. I was in Ghana with him recently. You know Matthew Knowles, Beyonce's father. You know, so it's like you do what you have to do because life is merit by merit. I'm sitting here now. I can't tell you which of my children, but one of my children was born to a family that literally rejected him. I'm sure some of you have heard of that story. One of my children, yeah. Anike lọ ṣe DNA to release ẹ fún wa gbogbo ẹ. Ọmọ mi ti dàgbà now. My children are in their 30s. KJ is 25. But one of my two children, I just found out in 2021 that he's in line to a throne in Nigeria. But ọmọ tó bí síta ni. Ṣé you get? Yeah. Now people are like, so this uncle fathered a child with Kemi Olunloyo. Kemi Olunloyo's baby daddy is this uncle. At the end of the day, some of you know the story. The throne that my son is in line to, Obatikulano, Awujale, Ijebu-Ode. Yes. The next person to become the king. The next person to become the king is my baby daddy's father. What? But he's dead. Oh. Because he's dead, his son, my baby daddy, might become the king. Because he has not accepted my son officially, which everybody knows. And when you think, this is exclusive, I'm telling you. Hey, see life. Drama to my shele. Nínú ikú Adétọ̀nà yìí. You see life. Inú mi máa dùn, mommy. Congratulations. But wait, this is what's happening. I might say congratulations. Congratulations. Some people are telling me that they use Ifa. Ifa might discover our mommy. Tí o bá gbọ́mọ yẹn, Ifa might discover our mommy, so on my next ruling house. Do you understand what's happening right now? Yes. Yes, now if I can discover it, it's possible. So now what's happening is that not only my son is a prince, the problem is that if they give it to another ruling house, I care less. But the problem here is now, some of the members of that family, they're familiar with my son.
They all look alike, everything, but they're going to start begging me. They've started. You know what I'm saying? Exactly. It doesn't mean that way. Somebody calls me, you know, you might be the mother of the king. And I'm like, I don't know. Ijebu for that matter. And I don't like you guys. There's nothing God cannot do. I've never liked Ijebu people. I've never liked Ijebu people, and I've never. That your Judy Oba thing. I always yap to you guys for that your Judy Oba. All the abuse you make on the voice. All the drama is about to happen. What did you say? When you want to shackle you, oh man, shackle. I will be watching from my own corner. One of my children is the heir to that throne. But I'll be watching from my own corner. This is the reason why you must always accept your children. You know, but wait, Kubana Chief President Helen here. She is all Helen of Kenya. Hey, don't you know Helen of Kenya? Kenyan girl. Early story, is it true? Or is she just the alleged baby mama? Allegedly. What's allegedly? No. Tẹ́tí Helen. Ọmọ yẹn jọ ṣe DNA now. Ọmọ tèmi jọ bàbá ẹ̀ from day one. Ọmọ jọ̀dá bàbá ẹ̀ ló gbé l'Amẹ́ríkà lọ ṣe DNA test. Wá ẹgbọ́n ẹ fetí sílẹ̀, ọmọ tèmi jọ bàbá ẹ̀ from day one, èmi ò kí àmọ́, okay, but ó gbé lọ ṣe DNA l'Amẹ́ríkà, kò release DNA fún wa, kò fẹ́ fún wa bí wọ́n ń pa wà láwa right. So àwa ti gbàgbé side yẹn láti 2021. Instablog covered the whole thing. But at the end of the day, it's 4 years now. Now, Secret Adetona has died, and they're telling me that their house is next. I've known from day one. I just want to see who's going to become king in that family. But at the end of the day, my dear, the person that's supposed to be king in that family has told all of them. There are 3 people that are supposed to be king. The person I had a child for, his uncle, okay, and his cousin. One is in his 60s, that's the father of my son. One is in his 50s, late 50s, and the uncle is 80. 80-year-old uncle will show about to that time here. In young obas, Nigerian obas are young now. Sure you get? Young, Jare. So if they now take my baby's father as the next king, he is likely not to be king because of my child. You know, understand what I'm saying? Yeah, they might move it to the next ruling house. I'm watching. Next family, because God don't call me. I'm just watching. Now, if he becomes the king, now you know what's going to happen, right? Can anyone tell me what's going to be happening if my baby daddy becomes king? I'm going to shackle money. He has 2 daughters and is divorced. He has 2 daughters, is divorced, and 1 son, my son. What do you think I'm going to do? Ọmọ yìí nìkan lọkùnrin. Yeah. I don't talk to this guy. Ẹ máa sọ̀rọ̀ by force, by fire. Ẹ tell you till for 38 years. Mi ò máa ń bá sọ̀rọ̀ èmi. God forbid. Mo sì ń tà láti gba child support mi. I just thank God I'm on my feet, because what has happened to me, some people can't survive it. You can let go now. It's better now. That is something. Kí ló yẹ tẹ́ ṣì ń bínú àti that is something. No, understand nǹkan tí mò ń sọ ni. Ẹni pé ẹ tí jọ sọ̀rọ̀ láti bí that something. Èmi kọ́ ni mò ń bínú. He abandoned me when I was 22. Oh. The person that I had my child for abandoned me when I was 22. He was 30 years old. I'm now going to be 61. He'll be 68. He has abandoned me. He has never talked to me. He has never looked for me, nothing. But his family, his father and mother knew that he fathered my baby. He ignored them. Both of them are dead. He lived his life. I lived my life. He divorced his wife. His children are grown. It was my children. It was his children and my son that connected on Instagram. Sure you get? But ìyàwó ẹ̀ fi sílẹ̀, ìyàwó ẹ̀ lọ sọ fún àwọn daughters, ìyàwó yẹn dẹ̀ ní èyí tẹ́ bá lọ fẹ́ ọkùnrin ẹ̀ mọ̀ nǹkan tó ọkọ yín ti ṣe sílẹ̀ o. The girl that married my ex-boyfriend when I was 22, she also went to school with me. You understand how things work?
Like somebody you went to secondary school with. Okay, that person now gets impregnated by your own future husband. Does that mean that you should forget that Kemi is in the picture? You really shouldn't. So now when she's divorced, she now went to tell the whole story to her daughters. And when one best type orúkọ ọmọ mi sórí Instagram, one best bá sọ̀rọ̀, one bá wọn sọ̀rọ̀. Oh, I have sister, but she link ẹ̀ mọ́ bàbá wọn nìyẹn o. And at the end of the day, he went to America and he picked up my son and they did a DNA test, but he has refused because he has refused to give me the DNA test. He has not spoken to me since 1986. He has not spoken to me since 1986. He has not given me my DNA test. And I'm hearing that his best friend paid for the trip to America. He's a big man. He's a big person. I've moved on. After that DNA test stuff 4 years ago, ṣebí a ní pé kí Wùmí lọ ṣe DNA test fún Liam. Okay, kò ṣe. Ellen ló fẹ́ DNA pẹ̀lú Cubana chief priest. Ìyẹn náà ò ṣe. Àwa tá ti ṣe DNA, a ní kẹ́ fún wa result tún fún wa. You see the wahala with this DNA. Some people are trying to get DNA. Even Ayo Labinjo, wọ́n tún parọ́ mọ́ Ayo, wọ́n ló ti ṣe DNA test méjì. Ayo did not do any DNA test with Davido. And this is what's going to happen to Imadi. And I really feel sorry for Imadi's mental health. Okay, mo ti rán àwọn èèyàn lọ bá Sophia. Okay, are you the guys listening? Mo ti rán àwọn èèyàn lọ bá Jele Momodu àti Sophia. Wọ́n get ọmọ yẹn ready. Because nǹkan tó ṣẹlẹ̀ sí mi lọ́jọ́ funeral bàbá tèmi tí mo wo funeral lórí TV live. Tí wọ́n introduce 009 as a girl in her 40s that I've never known about. Ṣé you understand? Kọ́lá máa yẹ kárí rúbẹ̀ kó máa rearrange wa o. Okay, Anu Adeleke. Ṣé you all know Anu Adeleke? Yes. Anu Adeleke, the first child, today video bio. Okay, DNA test. Eyo kono ṣe. I have a copy of it. I'm the only one that has a copy of that DNA test. It was can you word, it was what's the word when you fake a DNA test? Ẹ lọ ṣe DNA test, ẹgbẹ̀jẹ̀ ṣe gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń lọ, Davido gbé envelope ńlá kan fún ẹni tó ń ṣe DNA. Reach out to him. I said it before a long time now. Ṣé bàbá náà kí ẹ̀ débi kó máa bèrè pé ta ló ẹ̀ ń bá ọmọ mi lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ̀ pé. No, Mr. Yomi ọmọ tó ṣẹlẹ̀ ni. Ọmọ tó ṣẹlẹ̀. Tẹ́lí ìdí tí Wùmí sọ fún mi pé òun ò lè sọ̀rọ̀ yẹn. Ìdí yẹn náà ni bàbá yẹn náà fi lè sọ̀rọ̀. Òun ló sọ pé tàbá mọ bàbá yẹn kó ló máa sọ lóko pa ká náà mọ kó kúlẹ̀kúlẹ̀. Ọjọ́ kò ó mọ nǹkan tó ń sọ. Ìdí tí Wùmí fi lè sọ pé kó lè sọ̀rọ̀ yẹn. Òun náà ni bàbá náà fi lè sọ̀rọ̀. Ó sì yé mi lẹ́nu ṣáà. Òun ni mo fi sọ fún pé tá bá gbá bàbá yẹn wọlé tó bá jẹun ìyá ẹ̀ ó máa jẹ́wọ́. Ẹ má fọwọ́ kọ bàbá ẹ má ṣe bàbá ìdílé. Bàbá tó padà mọ́jọ́ tó pa ọmọ ẹ̀. Because I'm here for you because I know you're a good person. Ẹ wọ ọjọ́ yẹn tí kan lédi kan jáde tó ní ó gbọ́mọ lọ́wọ́ ṣe gbà. Mo sọ fún àwọn èèyàn mo ní Ìyábọ̀ tí mi mọ̀ ní Ìyábọ̀ ò mọ̀ rí. Nígbà tí mo máa pè é àti mi ní ìrírí bí mọ̀ rí. Ẹ̀dẹ̀ ń bá orúkọ èèyàn jẹ́ ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ wo Tanzania kálọ, look at the Tanzania we went to. I was in my hotel room. Pé abiyamọ ni kó mọ sọ fún ìyá Mohbad pé abiyamọ ni so lórí burúkú rẹ̀ lè ṣe irú tí ìyá Mohbad ṣe so lè ṣe fọ́mọ tiẹ̀ so lè ṣe fọ́mọ tiẹ̀ so lè sọ fọ́mọ tiẹ̀ nígbà tó ronú bí ajá ó ronú bíntí ó sì sọ̀rọ̀ bí gba wèrè bá lanu lẹ́nu abiyamọ gidi kan kó mọ sórí burúkú ọ̀rọ̀ èsì ẹ̀ jáde lẹ́nu pé bàbá lọ sin ọmọ bàbá tètè lọ sin ọmọ ṣé tó bá yẹ pé ọmọ kú mò ń lọ́wọ́ sábẹ́ bẹ́ẹ̀dì yàrá rẹ̀ ní ó gbókù ọmọ sí sábẹ́ bẹ́ẹ̀dì yàrá rẹ̀ ní ó gbókù ọmọ sí àwọn olórí burúkú gbogbo ṣé ń bẹnu pé gbogbo wọn ò mọ gbọ́n tá à ń sọ lórí social media ni ṣèbí wọ́n tẹ́tílẹ̀ àbí ṣé wọ́n gbági mọ́tí ni ṣé wọn ò gbọ́n gbà tí bàbá ń sọ pé àwọn ń gbé ọmọdé police station wọn ò fáwọn ní police report ṣé kí bàbá wa lọ́mọ yan ọmọ jẹ bí ìṣúyà ni toró lórí burúkú níwọ̀n ìkà níwọ̀n ni
ó yẹ kẹ́ ti mọ̀ pé bàbá bébì náà ṣiṣẹ́ fún, ó yẹ kẹ́ ti mọ̀ pé wọ́n ti gba owó ìjẹkújẹ àwọn olórí burúkú abiyamọ ó ti gbowó ìjẹkújẹ lọ́wọ́ bàbá bébì olórí burúkú wọn wá ohun tán fọn fún fèrè rẹ̀ ní fèrè tiẹ̀ náà fọ́n jáde síta irọ́ lẹ́sìn pa àní gbogbo bó ti wù gbogbo bíkíbi ẹ̀ bá gba kọ̀rọ̀ yọkẹ́ gba kọ́nà yọsẹ̀ alágálàtì níṣẹ́ kò bá wa lójijì ọrùn yín la wà sẹ́ ẹ̀ aláwo ò ní dalẹ̀ ọtí tí Mohbad bá rí justice Mohbad ń kígbe fún ẹ̀san Mohbad gbọ́dọ̀ rí justice ni ẹ ṣe bá dalẹ̀ ẹ bá kódà Taofika ìyá májísírèètì ó bá níyẹ ẹ ló pa Mohbad sẹ àní yóò go down fún ó bá sì wò lè gbé lórí bàbá rẹ àní yóò go down fún ó lè gbé lórí àkókò rẹ gan yóò go down fún toró lórí burúkú gbogbo ní ìkà níyín sẹ́ni tí ò lówó lọ́wọ́ ò lẹ́jẹ̀ lọ́rùn ni torí pé bàbá yín ò ti wá lówó lọ́wọ́ ẹ wá fọwọ́ ọlá gbá lójú ẹ wá ń darí ríboríbo báyẹn dá bàbá Mohbad ríboríbo generation yín àtọ́jú ọ̀la yín lẹ́ ń dà ríboríbo ṣebí bàbá Mohbad ló ṣẹ̀sì lónìí ṣe mọ ọ̀dọ̀ tí yín náà ní ń bọ̀ wá lọ́la tẹni tó dé lárí àmọ́ tẹni tí ń bọ̀ àtẹni tó dé lárí àmọ́ tẹni tí ń bọ̀ ẹ̀yin ìka gbogbo yìí ẹ wá ń ṣe bàbá yẹn bó ṣe wù yín ìyá májísírèètì olórí burúkú abiyamọ olùlòsì olórí bí orí ewúrẹ́ ayé yín ti bàjẹ́ ṣe rọrọ àṣírí tẹ́ ẹ̀ sọ lẹ́nu kọlù ó padà kọlù yín kọ́lí yóò padà gbé yín adírùnyìnrún ó padà yín ọlọ́run ìyá Taofika fún orí burúkú ọ̀rọ̀ tó ń ṣe torí bá pọ̀ ọmọ rẹ ní sóò lè gbárù ẹ̀ tó bá jẹ́ pé ọmọ rẹ ní sóò lè gbárù ẹ̀ ẹ̀yin olórí burúkú sanwó òkú olórí ibú olórí bíi kóńgò èèsàn ẹ̀rí tẹ́ ń wò bí ẹni tẹ́ ń nà lọ́rí oògùn Sanwó-Olú olórí ibú ṣé bó ṣe fẹ́ ṣèjọba tiẹ̀ rí ẹ wá ń kọ́fà bàbá bébì tídìí rẹ̀ ti wá ń ta bàbá bébì tó kó rẹ̀ ti wá ń ta Sanwó-Olú olórí burúkú ṣèbẹ́ rórí wọn bí àkọ́so bàrà wọ́n sorí bí ẹyin ìgbín eléri ibú wọn wá ń wò bí ẹni náà ní bàǹtẹ́ eégún ayé gbogbo yín ti bàjẹ́ sẹ́ẹ̀ àlẹ́ gbogbo yín ò padà fojú sunkún ọmọ yẹn gbogbo bẹ́ẹ̀ ṣe ń da bàbá Mohbad ríboríbo àwọn ayé ó dà yín ríboríbo tó olórí burúkú ni yín ṣé bẹ́ẹ̀ ṣe wáyé kan bàbá Mohbad náà ṣe wáyé tiẹ̀ ní ṣẹ́jẹ̀ tí ń ràn lára yín kọ́ ní ràn nínú vein bàbá Mohbad náà ní kí wá lóde torí pé bàbá yín ò ti wá lówó lọ́wọ́ ẹ wá fẹ́ fọwọ́ ọlá gbà lójú àbí ẹ̀yin ọlọ́pàá náà ẹ̀yin lórí burúkú ẹ̀ ṣe investigation kankan ẹ wá jáde síta ẹ ń sunkún provosely Mohbad bleed for provosely ẹkún orí ibú tẹ̀ ń sún kinu ayé tí yín gan padà bleed provosely lórí burúkú gbogbo yín ṣé bàbá Liam lẹ̀ ń kọ́fà àní gbogbo yín ó ṣẹ̀sìn jáde láyé ni Mohbad ò ní jẹ́ ẹ gbádùn gbogbo yín ẹ sì ẹ̀sìn jáde láyé ni Sanwó-Olú lórí burúkú ó sọ pé àwọn yúùtù wa lè fẹ́ máa fi borí kọ̀ọ̀kan Sanwó-Olú ṣe bó ṣe fẹ́ ṣèjọba rẹ̀ rèé tá a fi ń dìbò fún yín àbò lórí burúkú sí ẹ lè gbéra yín wọlé ni láì ṣe pé àwọn àdìbò fún yín eléré ibú yín wá wọlé tán ẹ wá ń pa àwọn yúùtù jẹ́ kọ̀ọ̀kan àwọn olórí ibú Wùmí tó pa boyfriend rẹ̀ ẹ fílẹ̀ kó máa rìn freely nínú ìgboro Èkó torí pé ó bímọ fún baálẹ̀ kàdé ẹ ṣòfò ayé ni olórí burúkú ìkànnì àní Mohbad ó rí justice ṣe Sanwó-Olú ìgbà tí Mohbad ó bá ẹrọ lápá tí ó rọ lẹ́sẹ̀ tí ó sọ ọ́ di kò lè gbélé kò lè jáde tí ó sọ ọ́ di agbada tó wà lágbada agbede méjì ayé òun ọ̀run ó fún Mohbad injustice kí ló dé gangan ọmọ tó kú sínú ilé láìsí pé Mohbad kú síta Sanwó-Olú ò sì bẹ̀rù Ọlọ́run elétè bí ètò ẹlẹ́nu bí òbò bèbí ẹ̀yin olórí burúkú ìkà Sanwó-Olú ó gbọ́dọ̀ jẹ́ pọ́ ọmọ tiẹ̀ ló kú kẹ́mọ́ ti mẹ́ni ó pọ̀ ọmọ rẹ̀ látijọ́ yìí ó gbọ́dọ̀ jẹ́ pọ́ ọmọ tiẹ̀ ló kú kẹ́mọ́ ti mẹ́ni tó pa látijọ́ yìí Sanwó-Olú ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run ẹ̀ sì bẹ̀rù àtúbọ̀tán Sanwó-Olú ò sì bẹ̀rù pé wọ́n náà bímọ àwọn ọmọ tiẹ̀ náà lè fò sánlẹ̀ lọ́sàn-án kò rú kankan sánkú dànù Sanwó-Olú ṣé torí pé bàbá yóò ti wá jẹ kankan olórí burúkú yín wá fẹ́ fọwọ́ ọlágbá lójú ẹ wá ń sunkún pé sáré lọ sí ọmọ Sanwó-Olú dákun tó bá jẹ́ pé ọmọ tiẹ̀ ló kú o só tẹ̀ sórí àga yàrá rẹ ni só tẹ̀ sórí àga sitting room rẹ ni Sanwó-Olú àbó gbé sórí bẹ́ẹ̀dì ẹjọ́ mọ́ sùn àbó mọ fẹ́ látẹ́gùn nígbà bàbá gbọ́mọdé police station tí wọn ò fún ní police report ó gbọ́mọdé mọ́ọ̀gì wọn ò gbà lọ́wọ́ rẹ̀ dákun kí ló wá kú kí bàbá wọn mọ̀ sí ṣé kó lọ tán sórí bẹ́ẹ̀dì rẹ̀ kó mọ̀ fẹ́ látẹ́gùn ni ẹ sì bẹ̀rù Ọlọ́run ṣé torí bàbá bébì torí bàbá Liam tó ti sórí ibú títí ṣẹ̀sìn àwọ̀rò
Sanwó-Olú títí ṣẹ̀sìn awọ́rò ẹ sì wá po odidi ọmọ ológo ṣe mọ àwọn tí ò bá tara Mohbad dìde Sanwó-Olú ṣe mọ àwọn tí ò bá tara Mohbad dìde ẹ sì pa wọ́n lẹ́kún Mohbad nìkan kọ́ lẹ pa wọ́n lẹ́pa lẹ́kún àwọn tí ó dìde látara Mohbad ẹ ti sọ àwọn náà di kòròǹfò Sanwó-Olú ó wá jẹ́ wípé ẹni tó wá pa Mohbad lẹ́yìn wá ń cover up ó lẹ wá mú sábẹ́ lẹ wá ní kó mọ́ ọjọ́ lẹ̀ ń wọ ẹ̀yìn rẹ̀ ẹ mọ̀ wípé ikú òjijì ó pa ẹ̀yìn náà Sanwó-Olú ikú òjijì yóò pa ọ́ Sanwó-Olú toró lórí burúkú ní ìkànnì ọ ṣe bó bímọ tiẹ̀ Sanwó-Olú fún bàbá Mohbad ní justice fún Mohbad ní justice bàbá ń béèrè justice bàbá yẹn ò tí ì béèrè tó pọ̀ jù bàbá lóun fẹ́ ṣe paternity ọmọ ọni tó lẹ́tẹ̀ ló lọ ọmọ gan ni tí Wùmí ló lọ ọmọ gan tí ń béèrè paternity ọmọ ẹ̀ kó tó di pé Wùmí pa á bàbá sì lóun fẹ́ mọ kú tó pọ̀ mọ́ òun sanwó okú ṣé tí bàbá yẹn wá béèrè ti pọ̀ jù ni ṣé tó béèrè ti pọ̀ jù ní Sanwó-Olú kí wàá ní fi yín jo lórí sí kí ní fi yín jo lórí sí tó wá jẹ́ pé ẹ̀yin gangan lẹ́wà wà ń di ìbàjẹ́ ẹ̀yin gangan lẹ́wà ń di kíyìn kan lẹ́wà lẹ́lẹ́jẹ́ bàbá sàlẹ̀ fáwọn serial killer Sanwó-Olú olórí burúkú aláyé bàjẹ́ Sanwó-Olú ó yọ̀ tán bí àbẹ́là ni o ò lè nísinmi o ò ní nísinmi Sanwó-Olú gbogbo àlàáfíà ara rẹ ní òdì fíafíà o gbogbo àlàáfíà ara rẹ ní òdì fíafíà omi ara rẹ ó dojú ìjà kọ Sanwó-Olú ẹ̀jẹ̀ ara rẹ ó dojú ìjà kọ Sanwó-Olú gbogbo tí wọ́n ń jà àlàáfíà lára rẹ pátá Ọlọ́run sọ di ìnira fún ọ torí ìkànnì gbogbo yín ìkànnì yín kí ló lé nínú òkú ọmọ 26 years tó kú sínú ilé tí justice wá difficult fún láti fún Sanwó-Olú ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run ẹ sì bẹ̀rù Ọlọ́run ṣé torí bàbá bébì bàbá Liamu baálẹ̀ kàtì tí ń ṣẹ̀sìn bí òjò àárọ̀ àbó mọ̀ pé ẹni tẹ́ ń cover up tí ń ṣẹ̀sìn bí òjò àárọ̀ ìtọ́lá àṣírí tọ́lọ́run òbò ni kò sẹ́dá kan tó lè bò ìdí bàbá ìdí baálẹ̀ ti wà ń ta ti pẹ́ baálẹ̀ ti na kó ta ti pẹ́ ó ti fẹ̀dí ta ti pẹ́ ayé ti rí ìdí rẹ̀ wọ́n ti mọ̀ pé òun àti Wùmí ló pa Mohbad wọ́n sì pa Mohbad torí paternity Liamu ni wọ́n pa Mohbad torí paternity Liamu ni àní wọn ó sì ẹ̀wọ̀n sẹ́ baálẹ̀ wàláì wọn ó sì ẹ̀wọ̀n ó fàṣọ péńpé runku ọba ó fi aṣọ péńpé runku ọba torí ẹ lè lọ score free Mohbad ó rí justice ẹ fèsì consequence ní olórí burúkú ni ọbalẹ̀ ìwọ pa ọmọ ọlọ́mọ tán òun wá cover up bó ẹ ṣe ń bribe àwọn magistrate lẹ́yìn all station settle ẹ ti settle gbogbo wọn ẹ wá kẹ low case to answer ẹ ti gbẹ́sẹ̀ lé gbogbo ẹ bá ní ìgboro Èkó ẹ láyé ẹ̀yin kọ́lẹ̀ láyé ẹni tọ́lọ́run ò sì mú wàláhì bọ́ba yóò mú yín tọ̀run ò mú yín ìdájọ́ náà sì ni ó ju èèyàn lọ Sanwó-Olú fún Mohbad ní justice bàbá èmi lọ́kàn lórí burúkú tí yín ẹ̀ ń wọ́ kí bí ọkọ̀ tí ń wọgbó lọ ẹ lẹ́ẹ̀gbariwo tá à ń pa látijọ́ yìí bàbá èmi lọ́kàn ẹ lẹ́ẹ̀gbariwo tá à ń pa látijọ́ ìpẹ́ fún Mohbad ní justice ẹ lẹ́ẹ̀gbọ́n tá à ń wí látijọ́ ìpé Wùmí ló pa Mohbad ẹ lẹ́ẹ̀gbọ́n tá à ń sọ látijọ́ ìpé Mohbad kú sínú ilé ni bàbá Tinubu bẹ́ẹ̀ lórí burúkú yóò bá wá wẹ́wà mọ́ Ìbàdàn bí ẹ ń wó lówó Ọ̀yọ́ ẹ gbé gọ́pọ̀ lórí burúkú kan ojú ẹ̀ àmọ́ sọ pé let the ball brave abébò lórí ibú wo sí ẹ̀lẹ́mọ́ sọná bú ọ̀wọ́ ní gúrúùsì láti gbẹ́tẹ̀ tí wà lórí ipò olórí burúkú ni yín àwọn apariwo ọmọ 26 years ẹ fún ní justice ẹ wá ṣe bí ìgbà pẹ́ ẹ̀gbọ́n kankan ẹ sọ̀rọ̀ ayédàsàkẹ́ wọ́n ti gé yín létí lọ ẹ bí ẹ bá gé yín ló ti lọ kú òjijì ó sì mú yín yóò mú gbogbo yín lẹ́ǹkọ̀ọ̀kan ọ̀rẹ́yìn tẹ́ kù tẹ́lẹ̀ Mohbad pọ̀ ẹ̀yin tẹ́ kù tẹ́lẹ̀ Mohbad pọ̀ toró lórí burúkú ni yín ẹ̀yin tẹ́ kù tẹ́lẹ̀ Mohbad yà ń pọ̀ torí ìkà ni yín kí ló dé tẹ́ ẹ ya ìkà tó bá jẹ́ pọ́ ọmọ yín ni bàbá Tinubu tó bá jẹ́ pé Ṣèyí Tinubu ìyàwó rẹ̀ pa ẹ ti rán lẹ́wọ̀n o tó bá jẹ́ pé Ṣèyí Tinubu ní pàápàá ó tọ̀ wọ́n mọ̀ ti rán lẹ́yìn bẹ́ẹ̀ bá ṣe ti pa dànù ẹ wá dùn torí ọmọ tálákà ṣé wọn ò lẹ́jẹ̀ lọ́rùn ni bí wọ́n bá sì lẹ́jẹ̀ lọ bàbá náà lọ́rùn ẹni tí ò lówó lẹ́jẹ̀ lọ́rùn kí wá lóde tẹ́ fẹ́ mọ́ fọwọ́ lágbá wa lójú kí lóde tẹ́ fọwọ́ lágbá mẹ̀kúnnù lójú kí lóde ṣé tálákà ọ̀ráyé wá ni torí pé bàbá yẹn wá jẹ́ kápẹ́ńtà lásán olórí burúkú yẹn wá sí bíbọ́yá ẹ lè fọwọ́ lágbá bàbá yẹn lójú ẹ mọ̀ pé yóò débi ó dé yìí ẹ mọ̀ pé yóò kẹnu fún yín yóò kẹnu fún yín ju bẹ́ẹ̀ ṣe lérò ìlọ́sẹ̀ àlọ́rọ̀ Mohbad yìí
màtá yìí ń kẹnu lọ ni yóò kẹnu fún yín tí gbogbo yóò ètí yóò sànkú nu yóò sànkú ètí yóò ya wèrè wọjà náà yóò ya wèrè wọjà torí Mohbad ó rí justice o ṣe wá rí gbogbo ẹ̀yin ìṣẹ̀dá kí ìṣẹ̀dá tẹ́ bá wá ń di pé Mohbad mọ́ rí justice tẹ́ ń gbẹ́sẹ̀ lé justice Ọlọ́run wá fi kú òjijì yé palẹ̀ yín mọ́ yóò fi kú òjijì yé sí yín lọ́wọ́ ọṣẹ́ gbogbo ẹ̀yin tẹ́ bá dènà justice fún Mohbad tẹ́ ẹ̀ jẹ́ kọ́ ọmọ wọn ó dé ìdájọ́ òdodo tẹ́ ẹ̀ ń cover bàbá bébì tẹ́ ẹ̀ ń cover Wùmí Ọlọ́run fi kú òjijì yé lé yín kúrò láyé toró lórí burúkú ni ẹ̀yin ò jẹ́ gbarú ẹ̀ kán pa ọmọ tiyín kán pa ọmọ tiyín ẹ̀ ti pa òǹtàn tipẹ́ ẹ̀ ti pa onítàn tipẹ́ Wùmí ló pa Mohbad àti bàbá bébì apààyàn ní Wùmí apààyàn ní bàbá bébí ọba àkàtì apààyàn ní kí ló kọ rẹ̀ wánu petition kí ló kọ baálẹ̀ wánu petition kí ló kọ baálẹ̀ wánu petition baálẹ̀ aláìlójútì olórí burúkú baálẹ̀ ń kún àgbè olórí burúkú baálẹ̀ ẹlẹ́sìn òdì méjì olórí burúkú tí fọmọ ìyàwó ọmọ inú rẹ̀ tí ń kì mọ́lẹ̀ tí ń gà lóyún olórí ibú wọn ẹ sì gà lóyún tán ẹ tún wá ní ó lọ pa boyfriend rẹ̀ kẹkú tó mú kú lórí ilé ẹpẹ ẹ lórí burúkú tí yín wá ń sáké ẹfẹ kú ẹ kú ikú gbóná ẹ tẹ̀lé Mohbad ni ẹ̀yin náà ò lè gbé ayé olórí burúkú ní àwọn 15 people tó wà náà lé ẹ mọ̀ kó wọ́n mọ̀ rí wọ́n mọ̀ yan fanda ni wọ́n wá fi èèyàn pípa wọ́n fi ń sayọ̀yọ̀ wọ́n pé fẹ́ èèyàn pípa wọ́n fi ń prove mo bọ Wùmí gan tí wọ́n fi èèyàn pípa tó fún wọn láwọ̀ọ́dù pé pààyàn fún yín Sanwó-Olú ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ́ pààyàn fún yín wọ́n ti pààyàn fún yín tipẹ́ Mohbad sì ti sọ ó ní ti tòun lẹ́ẹ̀fi sàpamọ́ fi tòun lẹ́ẹ̀fi sàṣemọ́ gbogbo yín tí Mohbad lẹ́ẹ̀fi sàṣemọ́ tí Mohbad lẹ́ẹ̀fi sàpamọ́ tẹ́ bá ti ń pààyàn tipẹ́ nígboro nílùú Èkó òun tí Mohbad lẹ́ẹ̀fi pàpamọ́ kí ló dé tẹ́ ẹ ya ìkà ẹ wá ṣe investigation kankan ẹ wá ní káwọn tó pa Mohbad kan mọ̀ rìn freely àbí Sanwó-Olú ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ lòjọba ti yín rè tí ẹ fi bó ṣe fẹ́ lòjọba ti ẹ rè rádaràdá rédèrèdè ẹ̀yin olórí burúkú àpààyàn gbogbo ẹ lè bọ́ńbẹ́ o wàláì ẹ lè bọ́ńbẹ́ Sanwó-Olú àti bàbá Liam àti gbogbo ẹ̀yin tẹ́ wá ń dínkù Mohbad ẹ lè bọ́ńbẹ́ ikú òjijì ni ó pa ẹ̀yin náà ikú gbóná ni ó pa yín ẹ̀yin olórí burúkú ìka gbogbo yìí ẹ wá ń gbomijé lójú bàbá oníbàbá ẹ gbomijé lójú bàbá Mohbad ẹ gbomijé lójú bàbá Mohbad àwọn generation yín wọ́n padà sunkún tó jù bá lọ àtẹ̀yin olórí burúkú ìka ẹ̀yin olórí burúkú ìkà tẹ́ ẹ̀ sọ pé tí májísírèètì sọ ó dá o ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ̀ ń dunnú pé tí májísírèètì sọ fún bàbá Mohbad ní tó dáa ni àní tẹ́ ẹ rẹ́rìn tẹ́ ẹ̀ rìn ẹkúnlẹ̀ ń sọsẹ́ wà láìtàláì tó bá tásìkò gbà tí bàbá àwọn ò mọ rẹ́rìn tí bàbá ò mọ dunnú ìgbà náà lẹ́yìn ó ṣẹ̀ṣẹ̀ wá náwó mú ẹkún yín lójú pálí torí ẹkún yín ẹ̀sùn àsundalẹ́ ni torí ẹ̀ fi kú ọmọ yọ bàbá ni ẹ̀yin náà wà ẹ fìlì ẹ̀ wò wọ́n ẹ̀yin náà fojú sunkún àwọn ọmọ tiyín náà bẹ́ẹ̀ bímọ ọkùnrin bẹ́ẹ̀ bímọ obìnrin wa yóò fi wọ́n pa yín lẹ́kún torí ẹ̀ fòkú ọmọ òun bàbá ẹ̀ fi ń yọ ni kí ló dé èèyàn wá justice ẹ̀ sì sọ dọ̀tá ẹ̀ sì sọ bàbá yẹn dọ̀tá yín ṣe tí bàbá yẹn ń béèrè so ti pọ̀ jù ni ẹ wá ní tí bàbá yẹn tí wọ́n sọ fún bàbá yẹn dá bí bàbá ò ṣe rí justice yẹn ló dá ẹ̀yin wá ń dunnú ẹ̀ ń sunkún ẹ̀ ń banújẹ́ lẹ́yìn ẹ̀ mọ̀ pé ẹkún ayérayé lẹ̀ ń sun tẹ́ ẹ̀ mọ̀ pé ìbànújẹ́ ayérayé tọ́lọ́ ti finú ayé yín kò lè mú kú òmọ̀ ẹ̀ sunkún tẹ́ ẹ̀ jáde láyé nìṣẹ́ alẹ́ sunkún gbogbo ẹ̀yin tẹ́ kóra yín jọ tẹ́ ẹ̀ ń dunnú pé tí bàbá yẹn fèsì yìí gan ló dá tí bàbá yẹn fèsì yìí ń dùn mọ́ yín alẹ́ yìí náà sunkún ayérayé ẹ̀ sunkún lórí ọmọ ẹ ní dunnú lórí ọmọ málátò nílẹ̀ yín lórí burúkú ìkà ẹ̀yin ìkà burúkú yẹ sì bẹ̀rù Ọlọ́run ṣé kí ni tí bàbá yẹn ṣe kí ni ọ̀fẹ́ǹsì bàbá yẹn gan bàbá kọrin ẹni ò kọrin bàbá ń kọrin olórí burúkú nígbàdó ọmọ Davido òkú ti ń kọrin fọmọ tiẹ̀ kí ló dé tẹ́ ẹ̀ jáde kẹ́ ẹ lọ bá pé Davido ṣe ń kọrin nígbà tí Yasala wà bẹ̀ ní kọrin fọmọ rẹ̀ nígbà tó kó tọmọ rẹ̀ kú kí ló dé tẹ́ ẹ̀ jáde síta pé tọ̀ ìyá o àsìkò tó yẹ kẹ́ ẹ kọrin rèé o ẹ̀yin olórí burúkú ìkà ẹ wá ń sẹnu yọ́bọ̀yọ̀bọ̀ ẹ ń sọ̀rọ̀ òdì ẹ ń sọ̀rọ̀ sákàsáká ẹ ń sọ̀rọ̀ òdì ẹ ń sọ sínú ayé bàbá ẹ mọ̀ pé nínú ayé bàbá Mohbad kọ́lẹ̀ ń sọ sí ẹ ń sọ sínú ayé àwọn ọmọ yín ni ṣèbí Mohbad náà patẹ́ ń dunnú wọn ó padà pa àwọn ọmọ tiyín náà
wọ́n pa àwọn ọmọ tiyín náà wọ́n fa àwọn ọmọ tiyín náà gbomijé lójú yín wọ́n fi gbomijé lójú yín ẹ̀yin olórí burúkú gbogbo ẹ̀yin aláyé bàjẹ́ ẹ̀yin tó náà ti yọ̀dùnú kúrò ní ayé tó ti fẹ́ kún rọ́pò fún yín ẹ wò sẹ́rí gbogbo àwa true justice pátá ọfà kú òjijì ò ní bà wá lórúkọ Jésù sẹ́rí àti justice ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni sẹ́rí tí magistrate sọ tí magistrate wí tiẹ̀ kàtàkàtà nìyá ń wí kàtàkàtà ní ọpọlọ ìyá ń ti ń gbọ́n kàtàkàtà ní sọ justice ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni aláwa ti joyè aláròkà àwa ti joyè aláròkà àmọ́ rò wọ́n kì ni wọ́n ṣe bá dalẹ̀ ni gbogbo wọn tẹ́ ń gbé wá lédè ara wa ló ṣe wàláì gbogbo wọn tẹ́ ń gbé wá àti commissioner of police o àti magistrate o àti magistrate o àti PDP o àti APC o wàláì gbogbo wọn tẹ́ ń gbé wá ló bá wa lára mu àní gbogbo owó tẹ̀ ń gbé wá ló bá wa lára mu ìgbà tí ọmọ yẹn bá tó rí justice ìgbà náà làwa náà ó tó sinmi kò ní rẹ̀ wá o wàláì kò ní rẹ̀ wá Ọlọ́run tó bọ̀ mọ́ fún wa lókun àti agbára mẹ́ gbogbo owó tẹ́ bá gbé wá dédé ara wa ló ṣe àwa gálàǹtì pa wàláì gbogbo tẹ́ ṣe yóò bá wa lójijì kò bá wa lójijì kò bá wa lójijì kẹ́ tó wá kẹ́ tó túùsì ọ̀rọ̀ kọ́lá kẹ́ tó túùsì ẹ̀ pé Mohbad ló pa Mohbad kò káyé àníṣà wo rí justice sẹ́ á rí justice fún Mohbad ẹ̀yìn. Was filming him and putting him on social media and lying on other children. Two of those children went with paroxysms. If you don't know what paroxysms is, go and Google it. Stop joining the bandwagon of fools. I don't care who VDM is. From that life, now that will not talk with her, will not. I used to like him because he's bold. Everything VDM do, I do it better. I'm the boldest person in Nigeria. Wow, jealous. Do you understand that kind of a thing? So, Ọlọ́run ló máa ń gbogbo èèyàn ló mọ̀ pé what she said wasn't too. Kaburuku yi. Hotel room when Iyabo just sent me a message. Hotel fully paid. I was like, how? I know you're spending money. I didn't come here to come and collect money from me. I've paid for my hotel. I had to go downstairs and tell the receptionist. They asked them why do they collect double money. Told them to refund her money. That's the kind of person she is. She doesn't care. Even when it's not convenient, she wants you to be happy. She wants everybody to be happy. I don't know why she has to go through all this. Anyway, it's because she's a great person. Omologo got to you marry Iyabo. And I'm saying it. People that, you know, it's not everybody that knows you very well. I do. Mumwe, Dada. You are a good person. You are a kind-hearted person. You are a lovable person. You are a cheerful giver. For that singular reason, you remember, for that reason, you were conquered. Iyabo mọ Mohbad rí 2021 ni Iyabo ti mọ Mohbad wọ́n dẹ̀ jọ ṣe skit ni kí Mohbad tó wá UK olórí burúkú ẹ̀yin olóṣì ṣé ẹ bímọ ṣá àbọ̀bá yín royún olófo mọ́ mi mo pẹ́ lọ́lá ẹ̀fọ́ náà dé gbogbo. máa jàre mo kọ́kọ́ fẹ́ mu fún Àjàó torí èmi ò ní pè ẹ́ ní lọ́lá torí olórí burúkú òpò nìyẹn Àjàó ẹ̀ lè blame ẹ̀ ọmọ tí kinní kó sílẹ̀ fún ẹ ní Canada bíbá yìí tó fi mú wọn tó ń gba owó lórí wọn níjọ́ tó dẹ̀ ti ń gbowó lórí àwọn ọmọ ẹ̀ ní ìròyìn wọn ti family ọmọ Aishat Lawal tó mú wọn tó ń gba gbogbo owó tó gbà lórí àwọn ọmọ yẹn pẹ̀lú ẹ̀yìn ẹ̀ ní pé kó o take care àwọn ọmọ yẹn because we've seen how you are here òṣì rádáadáa náà dẹ̀ ló ń bá kákàkiri bọ́n máa sọ kí bàbá fún un. wọ́n sì lè bàbá ọmọ wọ̀nyẹn kọ́ máa lè kí bàbá ọmọ wọn má lè kọ́ sọ́jú àwọn ọmọ ẹ̀. ẹ má bínú number one ẹ má bínú pé Ìyábọ̀ ìlọ dáadáa ni. nǹkan tó fa ajá tó sọ pé ó máa ń lọ fún ara ẹ̀ lélẹ́yìí o so yẹ ti rí bẹ́ẹ̀ yẹn ẹ má sọ̀rọ̀ lọ. number one ó sọ wípé orí pé ìgbà tí jòsà wà ní prison Ìyábọ̀ sẹ́ndì lọ́ọ̀yà lọ ṣé Ìyábọ̀ tó lóò máa délé òun tà number two nítorí títí Mohbad lọ ṣe ń dúrà Ìyábọ̀
Ìyábọ̀ sọ wípé Mohbad pé òun ó sọ ọ̀rọ̀ àánú òun ṣe é omijé jábọ́ lójú òun bọ́ lẹ́ni yìí bàbá tó jẹ́ wípé nínú kò sí owó kápẹ́ńtà kí ni kápẹ́ńtà ń kọ́ kí ni kápẹ́ńtà èlò ṣé kápẹ́ńtà lè pa 100,000 lójúmọ́ 50,000 lójúmọ́ nítorí burúkú Ìyábọ̀ Mohbad pè ẹ́ ó sọ ẹ̀dùn ọkàn ẹ̀ fún ẹ ó sọ fún ohun tó ń go through ṣebí wà dé at least bàbá Mohbad máa sọ fún ẹ pé bàbá òun ló tọ́jú òun ìyá òun tó fòbò jóná ó ti kọ òun sílẹ̀ ó ti bá babaláwo lọ ìyẹn Abọ́sẹ̀dé madam children gown ó ti bá ọkùnrin míì lọ bàbá òun ló tọ́jú òun bọ́ bàbá yẹn lẹ́yìn níyàbọ̀ àti Wùnmí ni wọ́n subject sí bully bí wọ́n ń pè ní bàbá burúkú débi wípé wọ́n bá dé ibi court lọ́lá so kó kíìpù kókó dá tiẹ̀ ṣe torí ìyẹn lèmi fẹ́ fún ẹ ní èsì fún tó bá jẹ́ wípé lóòótọ́ èèyàn dáadáa nìyàbọ̀ tó ń sọ wípé if I don't like you I will bully you. Can you excuse me? Shall I understand? If I don't like you I will bully you. The same Ìyábọ̀ lówó ṣùṣù lórí cancel Naira Marley bó ṣe ń fò lókè bẹ́ẹ̀ ló fò lókè I hope our black bonnet ó ṣì wà intact ṣá because gbogbo reason tí gbogbo yín ṣe ń jáde tẹ́tí ṣe ń ṣe damage control ni pé Ìyáláṣọ ti dárúkọ gbogbo show tí Ìyábọ̀ dẹ̀ ṣe fún Ìyáláṣọ wá ń dìbọn kẹ̀ so gbogbo ẹ̀ ń ba ní ó dẹ̀ ń jẹ́ kí òye máa kọ torí pé òye ti ń kọ́ Ìyáláṣọ látijọ́ Ìyáláṣọ ti di gíràn Naira Marley ti di gíràn Sam Larry go Sàámú bàbá Mohbad gan ó ti bẹnu sílẹ̀ kó dúró tì Ìyábọ̀ lọ́rùn nítorí wípé very dark man ò back down lọ́yà ṣìtú gan kò back down ọ̀rọ̀ yìí ti dé court wọ́n ti ń pe everybody tí wọ́n ń sọ tẹnu wọn everybody tí wọ́n ń sọ ti tẹnu wọn ó wá ń di wípé Ìyábọ̀ dis ìkan jáde wọ ọjọ́ òní ìwọ́n jáde ẹnu ìṣòro yẹn náà bọ́ síta tí pọ̀ tó ẹ lọ pọ̀ sí wá Ìyáláṣọ máa expose yìí from A to Z very dark man go back down kò ní sí mi Mohbad máa fún yín ní pressure ẹ̀yin ṣe pẹ̀tẹ́rì ó máa fún gbogbo yín ní pressure pátá adẹ̀ ti sọ gbogbo ẹ̀yin pátápátá tẹ́ ẹ lọ́wọ́ nínú ikú Mohbad tẹ́ ẹ mọ̀ nípa ẹ̀ tẹ́ ẹ sọ gbogbo yín pátápátá lọ́wọ́n bá máa pín irú nǹkan tó pín fún bàbá Joseph Alọ́ba ó máa pín fún ilé yín káàkiri torí ẹ subject bàbá yẹn tó bully ẹ subject bàbá yẹn tó bully tí bá ń gbọ́ orin bàbá yẹn tí mò ń gbọ́ orin Mohbad bá omijé máa ń jábọ́ lójú mi ni I just can't phantoms as in bí bàbá yẹn ṣe ń live Ìyábọ̀ ní pé Wùmí ò lówó díẹ̀ ni but ó lè lọ sí Tanzania Wùmí lè lọ sí Tanzania Wùmí lè wá sí kiri kó máa gbé bàbá Mohbad ṣépè Fọlá lè bọ́ síta kó máa mú kó ní pé Ìyáláṣọ gbọ́kọ̀ òun but Ìyáláṣọ yẹn ọkọ yẹn ló ń wọlé tó ń bú Ìyáláṣọ tó ń ṣe gbogbo all this while tí Ìyábọ̀ ti ṣe tó ń fò lókè tó ń fò nílẹ̀ tó ń fò lókè tó ń fò nílẹ̀ this is our time láti kó gbogbo èrè iṣẹ́ gbogbo wa pátá la máa jèrè iṣẹ́ ọwọ́ wa so anybody má wá fún wa ní kókó dieters because nígbà tí Ìyábọ̀ ṣe fún bàbá Mohbad wọ́n lọ́lá olórí burúkú ò sọ wípé Ìyábọ̀ wọ́n ṣe mọ́ àwọn ọmọ Aisha tó kó dání ìyàwó ò sí mọ́ everybody tó ṣe pé àwọn ọmọ yẹn ò sí mọ́ àwọn ọmọ yẹn ó kọ yìí máa ń ṣìbọn ṣe máa feel wípé ìyàwó ò sí mọ́ so it's like they went through the same thing tí bàbá Mohbad ní but it's just a vice versa but Ìyábọ̀ yẹn tí wọ́n wá bọ́ síta tó wá ń sunkún ẹgbẹ́ rẹ̀ ẹkún òfò ẹkún orí burúkú ló wá ń sọ wípé Ìyábọ̀ láìkì láti máa rí èèyàn sọ́fà Ìyábọ̀ láìkì láti máa rí èèyàn sọ́fà because she has a selective one but ó lè rí bàbá Mohbad sọ́fà kó wá ní pé kí ìyá Mohbad kó mú wọn mọ́ra kó sọ fún anybody kan má sọ̀rọ̀ kó máa fò lókè kó ní pé kán lọ wú òkú ọmọ lọ́mọ kí inú ẹ̀ máa dùn pé òun fẹ́ lọ ra pósí kí inú ẹ̀ máa dùn ṣó ti rí bó ṣe rí ṣọ́ọ̀bù ẹ̀ lójó ó dàbí ẹni tí ọkọ ti kú mọ́ lórí but then ẹ wá ń sọ nísìnyí pé èèyàn dáadáa nìyàbọ̀ ṣé ó possible kéèyàn fẹ́ sanwó hòtẹ́ẹ̀lì lẹ́ẹ̀mejì ṣé hòtẹ́ẹ̀lì tó ti fẹ́ lọ sanwó ní reception wọn ní bèrè pé rúùmù wo ni
wo lọ́lá kókó sì lọ pẹ̀lú orí burúkú tó tẹ̀ wá pa láàárọ̀ iná ó lè ń dojú sí àwọn ará Canada wọ́n máa wo bí abọ́ ṣe parọ́ mẹ́ta tẹ́ǹtì ọ̀jẹ̀ ní ẹni. Dojú tì wá ara ẹnìkan ló dojú tì. olóṣì. abẹ́ máa gbọ́rọ̀ tí òpònú àjàó ọ̀dẹ̀ tó ń sọ ó ní pé Ìyábọ̀ pé kìíní ó ní òun láìkì Mohbad onídàbọ̀ àjàó jẹ̀jẹ̀ tì ní ó ní òun láìkì àbí mo ó dàbí kí ọmọ ọ̀rẹ́ mi sìn kó wá bá mi kó ṣàlàyé gbogbo nǹkan tó ń go through nínú ayé ẹ̀ fún ọ̀rẹ́ mi yẹn ni màá wá subject sí fún mi ṣé Mohbad sọ fún mi pé bàbá òun kọ òun Mohbad sọ fún mi pé bàbá òun kọ ó dẹ̀ lọ gbórin sọ́ọ̀rì tí anybody yóò bá mọ ẹni tẹ ẹ lọ gbórin sọ́ọ̀rì náà kẹ lọ gbọ́ oríkì bọ́sẹ̀ bẹ̀ kẹ dẹ̀ gbọ́ oríkì bàbá Mohbad bẹ̀ 10 years lọ sí mọ́mí daddy I am sorry ọmọ pásítọ̀ tó ti ń fagbó àbí orí gbogbo yóò pè mí ẹ dẹ̀ ń sọ̀rọ̀ òṣì I don't need to listen to mi pé kí Mohbad wá sọ fún mi pé kíní I just need tí bá fẹ́ rántí Mohbad I just go to that sorry that is it èmi gan máa ń ṣe sorry fún bàbá Joseph mi. He runs in the blood. Ìyábọ̀ Òjó náà tá màlà ó tà tí. Bá pẹ́ mo fáwọ̀ pé ẹni yìí confirm níbo ẹ̀yìn bá wọ̀ ẹ́ gbọ́ ẹ̀. Ìyá mi Ìyábọ̀ Òjó náà tá màlà ó tà tí ó taṣọ ó tà tí so wọ́n tiẹ̀ ní gáǹgì. Ṣé rí kì í ṣe wípé bóyá pé èpè gan ni Bíbélì gan sọ ó ní ilẹ̀ gbígbẹ òun ni ọlọ̀tẹ̀ ń gbé ẹni tó bá ti ń ṣèbàjẹ́ tó ti ń ṣàìdá tó ti ń lépa ẹ̀mí ọmọlàkejì tó dẹ̀ ti ń lé búburú sí ọmọlàkejì ẹ̀ wàláì ó máa ṣe àṣetì ni àyà ìníye tó ń dá fún ọmọ ẹnu ìṣó yẹn ni kò tí ẹ ṣe bí first payment ọkọ̀ kó fọmọ ẹ lásán ó yẹ kó máa jó àwúlò lògùn bàbá. 6 million ní ó fi 4 million ṣe birthday fọmọ ó wá fi 2 million. Imagine wọ́n tún ṣe ní mi tí ẹ fẹ́ káwọn èèyàn máa sọ pọ̀ jẹ́ lọ́mọ yẹn àbíkẹ́ wọ́n kọ́ ọmọ yẹn àbíkẹ́ torí kọ́ because èèyàn kò lè tì mí ọmọ mẹ́rin ló bí èèyàn kò lè tì ẹ́ láti kó ẹ kó ṣe ibi tí kì bá ṣe wípé ibi gan wà lọ́wọ́ ẹ̀ gan ilẹ̀ gbígbẹ́ ní ọlọ́tẹ̀ gbé gbogbo wọn máa ṣàṣedànù ni kí wọ́n make owó yẹn wọ́n máa wọ́n chewing gum náà máa fi jẹ because they don't work for it. They don't know what it's like to work. Òṣì ni wọ́n ń ṣe, rádaràda ni wọ́n ń ṣe. O bọ́ síta o ní pé Ìyábọ̀. Wàláhì tó bá yẹ pé mo ohun tó wà lẹ́nu. Èyí tí ẹ̀ ní bọ́ síta. Ojú abẹ náà bọ́ síta ń jẹ́ òun ló búwa títí. Á dé fún jẹ́ padà. O ṣe bọ́ síta èdè èkó tó ṣe. Ó bọ́ síta wá ṣe damage control mi. Owó òpè ní ọ̀dẹ̀ burúkú ni. Ẹ máa bí tó lọ jàre ẹ má bẹ̀rẹ̀. Ẹ káàsán ma. Ẹ káàsán everybody. Ẹ̀yà ara Canada ẹ káàárọ̀. Káàárọ̀ kí ló ṣẹlẹ̀? Ẹ káàsán. A ti fẹ́ wọ ọ̀sán. Àwa náà fẹ́ ganu sí i. Àwa náà ti fẹ́ wọ ọ̀sán. Láàárín gbogbo èrò kò sára Amẹ́ríkà. Ẹ má bínú mo gbọ́ Canada London làwa ti ń sọ̀rọ̀. Torí ẹ̀ mo ṣe ní ẹ̀yà ara Canada ẹ káàárọ̀. Àwa ará London ẹ káàsán. Àti news àwọn ará France ẹ̀rí tí wọ́n ná pátí wọn lọ́sẹ̀. Ẹ̀yà ara France ẹ káàsán. Ọ̀sán làwọn ará France wọ́n kí ẹ̀yà ara France ẹ̀ dáhùn ẹ̀yà ara Faransé. Ẹ jọ ebi fẹ́ sáré chipping mo gbọ́ tí èèyàn kan sọ̀rọ̀ ọ̀rẹ́ jọ má bínú màá sọ̀rọ̀ lọ lálàá but mo fẹ́ ẹnìkan ti sọ̀rọ̀ pé kí ni mo fẹ́ sọ yìí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ṣeré mi àti Princess a jọ ń gbé ní Streatham High Street ni ṣòyìn ìgbà tí wọ́n tí ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ tí Princess relocate wá sí London a jọ ń gbé ní street ní Streatham High Street a dẹ̀ sọ̀rọ̀ ká ní mo mọ̀ pé ọjọ́ báyìí máa wáyé ní ìbá gbàgbọ́ àwọn evidence tí wọ́n máa yẹ fẹ́ fún mi gbà yẹn wọ́n máa yẹ rò pé Ìyábọ̀ Òjó sí kéèsì gist lover ni wọ́n máa yẹ lọ bá ṣòye yìí ṣẹ̀dẹ̀ mọ̀ pé Ìyábọ̀ Òjó ló wà lọ́dà gist lover ni wọ́n máa yẹ ṣe bí wọ́n ṣe bí wọ́n set bàbá Ìjẹ̀ṣà up o bóyá wọ́n frame ẹ̀ o bóyá máa yẹ ká lọ síbẹ̀ yẹn bọ́ bó ṣàyẹ sẹ́ni fídíò yẹn gist lover ni wọ́n máa yẹ sẹ́ndì ẹ̀ sí láti fi blackmail bàbá Ìjẹ̀ṣà nígbà yẹn but fídíò yẹn ọwọ́ Ìyábọ̀ jìkìní mọ̀ pé Ìyábọ̀ ní gist lover o Princess ó mọ̀ ọwọ́ Ìyábọ̀ ni fídíò yẹn bọ́ sí so fídíò gba èyí tí Lọlá Àlàó sọ pé òun ló sọ pé kó lọ bá lọ́yà irọ́ ló ń pa ọ́ irọ́ lọ gbogbo kan tí Lọlá Àlàó sọ yẹn pátá irọ́ ni gbogbo ẹ̀
irọ́ princess tó bá kọjá lórí TikTok yìí sí tó bá gbọ́ voice ló máa ti mọ ẹni tó ń sọ̀rọ̀ ṣó ti yé yín so ìgbà tó rẹ̀ ẹ́ ṣẹlẹ̀ kò pè Ìyábọ̀ because wọn àti Ìyábọ̀ kì í ṣe ọlọ́rọ̀ wọn kì í ṣọ̀rẹ́ ṣó ti yé yín bẹ́ẹ̀ wọn sí ní the same industry comedian ni princess tó bá dẹ̀ fẹ́ ṣe movie àwọn English ló máa bá ṣe kò kí bá Yorùbá ṣe torí mi béèrè lọ́wọ́ wọn dáadáa pé àbá lẹ́ṣọ́ á come across Ìyábọ̀ olówó sọ fún mi pé Ìyábọ̀ kan lòun send fídíò yẹn sí ó ní Ìyábọ̀ jẹ́ helper òun ó ní bí Ìyábọ̀ ṣe rí lórí gist lover Ìyábọ̀ pé òun so bọ́rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ gangan nìyẹn Ìyábọ̀ ló pe princess kan ló pe Ìyábọ̀ eléyìí tí àti lọ́lá làwọn sọ yà á sì yàn ò bẹ̀rù Ọlọ́run wọn bẹ̀rù Ọlọ́run wọn bẹ̀rù àtúbọ̀tán kọ́tà ṣe dúró sójú kan náà ní ẹ̀ta yẹn wò síwájú. ẹ jọ máa ṣé kinní post ẹ ni. gist lover post ẹ mọ̀ pé bí bọ́rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ ni princess lọ bá gist lover nínú DM ṣàpé ìgbà yẹn gist lover ló ń rìn ìgbà yẹn gist lover nìkan pé tẹ́lẹ̀ sí títí lọ́ba ti gbó báyìí ó máa go viral gist lover ló ń rìn ìgbà yẹn so ó wá sẹ́ndì DM sí gist lover pé kó gba òun o bàbá Ìjẹ̀ṣà ó fẹ́ rape kò tí a sọ pé ó rape gan ó ní bàbá Ìjẹ̀ṣà fẹ́ rape ọmọ òun ó lóun fún bàbá Ìjẹ̀ṣà sínú ilé kún àtọmọ máa hack bó ṣe sẹ́dẹ̀ sí gist lover nìyẹn but ká lè mọ̀ pé ọjọ́ báyìí máa ṣẹlẹ̀ ni mi bá gba evidence yẹn lọ wúwa because she show it to me but ọgbà tí ó kàn mí ṣe understand mo gbé kò necessary ó fi hàn mi torí mi bá àǹtí yẹn jà torí kó ṣépè fún ìyá Rainbow nǹkan tó bí gbogbo ọ̀rọ̀ yẹn lẹ́ tó fi sọ fún mi pé Ìyábọ̀ tóun ò pè gan Ìyábọ̀ tún bá òun kí ló kọ ìyá Rainbow ń bẹ̀ torí èpè tó ṣẹ́ fún ìyá Rainbow ń gbà ẹ̀ pọ̀ gan mọ́ ni àǹtí ẹ̀ bá ti má ṣe àjọ ń gbé ní Streatham High Street ni èmi àti princess dàtú ṣẹ̀ṣẹ̀ dé ńgbà yẹn. ó ti kọ́ ló sick. èmi ò mọ̀ bóyá ó sick o ó ti pẹ́ tí mo ti rí wọn last o mi ò mọ̀ bóyá ó sick gbogbo ìgbà tó ń ṣẹ̀ dé bàbá ìṣẹ̀ tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ tó ń ṣẹ̀ dé ní 2021 nìkan tí mò ń sọ fún yìí gbàyà jọ ń gbé ládùúgbò ní tó sọ fún ìgbà yẹn pé àwọn ń nídìí iṣẹ́ àwọn ń wáṣẹ́ ṣùgbọ́n asylum náà lọ ṣe wọ́n lọ ṣe asylum ní làkọ́ fẹ́ pa wọn. ẹ má sọ yẹn jọ. gbogbo àwọn fídíò yẹ wọ́n fẹ́ pa wọn. asylum ni princess ṣe. wọ́n tó wá ṣe bíbá ìdìbò yẹn dé báyìí náà ti lọ ṣàṣàìlọ́m pé wọ́n fẹ́ pa wọn Nàìjíríà wọ́n lọ kéèsì bàbá Ìjẹ̀ṣà. bàbá Ìjẹ̀ṣà ló fi ṣe asylum. bẹ́ẹ̀ ni mo sọ fún yín. àmọ́ rí. asylum náà lọ ṣe ń gbà yẹn lọ sọ pé àwọn tiẹ̀ fẹ́ kọ́ fún àwọn onílé bọ́ wọn fún wọn lé ń gbà yẹn. wọn fún wọn lé sọ́dọ̀ ẹ tó dé sọ́dọ̀ àwa ń gbé ìsàlẹ̀ ẹ tó dé sọ́dọ̀ ẹ ń gbé lókè. mo jáàmù ọlọ́yọ̀ kan ni mo ń jáde àwọn náà jáde àwa jáàmù rẹ̀ mo ní àwọn princess mi ṣáà kí wọn dáadáa mo ṣáà ṣe dáadáa sí wọn so èmi máa ń wà lé torí ìgbà yẹn ṣe domiciliary lèmi máa ṣe tí má ti lọ máa padà wá lè máa lọ àwọn tó bá ń gbé lọ́dọ̀ máa ti understand domiciliary care so tí má ti lọ ṣe client kan máa padà wá so wọn ò dẹ̀ tí níṣẹ́ ń gbà yẹn àwọn tó gbé lọ́dọ̀ wọn máa ti lọ ṣe bí àti wọn lọ́jọ́ máa ń sọ̀rọ̀ tí mo máa ń console wọn. wọ́n máa ń sunkún gan nìyẹn. bẹ́ẹ̀ ni wọ́n sọ fún mi gbà yẹn pé bàbá Ìjẹ̀ṣà fẹ́ wọ́n sọ pé bàbá Ìjẹ̀ṣà gan rape wọ́n ló fẹ́ rape. yes wọ́n ní àwọn fẹ́ ṣe movie wọ́n láwọn fi bàbá Ìjẹ̀ṣà sínú ilé pẹ̀lú ọmọ àwọn pé káwọn tó dé ṣé mi bí ní pé bàbá Ìjẹ̀ṣà ó ti ń lá ọwọ́ ọmọ yẹn wọn ò sọ pé bàbá Ìjẹ̀ṣà rape Ìyábọ̀ Òjó ló bá wọn turn gbogbo ẹ̀ sí rape. the black bonnet. yes nǹkan tó sọ nǹkan tí àǹtí yẹn sọ fún mi àti ẹni pé gbà tóun send ẹ̀ sí gist lover pé àkọ́ tó ṣẹlẹ̀ lélẹ́yìí o pé kó imagine o bàbá Ìjẹ̀ṣà òun jáde àwọn fẹ́ ṣe káwọn tó wọlé bàbá Ìjẹ̀ṣà ti ń dìmọ̀ ọmọ tó ń gbé lọ́dọ̀ àwọn bó ṣe ẹ mọ̀ pé Ìyábọ̀ Òjó ló dẹ̀ ràn gist lover àǹtí yẹn mọ̀ pé Ìyábọ̀ ló wà lábẹ́ gist lover àǹtí ṣé gist lover jẹ́ police station. ẹ̀yin ṣe mọ̀ pé ìgbà yẹn ṣe mọ̀ pé àwọn pípù yẹn mọ̀ kọ́ fẹ́ bàbá Ìjẹ̀ṣà lórúkọ jẹ́ ìṣẹ́ mi. gist lover ló dẹ̀ rìn ìgbà yẹn gist lover ló bá wọn push story ìgbà yẹn ṣe mọ̀ gist lover nìkan ni blog tó máa ń jẹ́ kí story go viral ìgbà yẹn so Ìyábọ̀ náà ló mú jọ suggestion pé àwọn ní láti lọ sí police station. My sister irọ́ ni princess Ìpàpín ẹ jẹ́ go back sọ̀rọ̀ sí. anyway kó tó sọ fún mi ni mo sọ fún ẹ mo ṣe pé Ìyábọ̀ náà òun kọ́ ló ń pè Ìyábọ̀ ìpè Ìyábọ̀ rí story òun wọ́n ní Ìyábọ̀ gan torí story òun lọ torí ẹ̀gbà tá àti yẹn sọ̀rọ̀ pé ó pe kìíní mo ṣe pé no ó kì í ṣe ẹ̀ gọ́gọ́gọ́ tí princess sọ fún mi. lọ́lá àdàwọ̀ ní that time òun mọ̀ pé bàbá Ìjẹ̀ṣà ń bọ̀ ní Canada ó ló ti gba visa lọ́lá àdàwọ̀ sọ nínú kíní tó play tó sọ yìí it's a set up
ìgbà kò dẹ̀ pẹ́ náà ni ó gba ambassador ìyẹn bàbá jẹ wọ́n fẹ̀fẹ̀ ẹ máa gbọ́ àti ṣẹlẹ̀ lè tẹ̀yìn sọ nǹkan tẹ̀yìn gbọ́ online. ẹ ṣe gbọ́ tẹ̀yìn gbọ́ nǹkan tí princess sọ fún wọn. nǹkan tí princess sọ fún mi nǹkan tẹ̀yìn gbọ́ online rẹ̀ princess ló sọ fún wọn. princess ló sọ fún mi ṣẹ́rí princess àti bàbá àjẹ ṣẹ́rí nǹkan tó bẹ́ẹ̀mi ṣe fún ọpọlọ ọmọ kékeré tèmi ròǹgbà yẹn ni pé owó tó koro làǹtí yẹn ń jẹ because àwọn àti bàbá àjẹsà ti date rí bàbá àjẹsà wa ti move on bàbá àjẹsà tìdí sọ fún mi pé mi ò lè fẹ́ ẹ torí princess yẹn advice mi pé tí ọkùnrin bá fi lè sọ fún mi pé mi ò lè fẹ́ òun pé kẹ́mi bọ́ra mi sí òkè ṣépè fọkùnrin pé kò ṣe nǹkan tó dáa kọkùnrin máa sọ fóbìnrin pé mi ò lè fẹ́ ẹ pé tí wọ́n fẹ́ wọ́kèwé ó máa wọ́kèwé pípẹ́ kọkùnrin máa lanu kó máa sọ fún yàn pé mi ò lè fẹ́ ẹ ṣóye yín nǹkan tí bàbá tó ṣe láàrin wọn àti bàbá ìjẹ̀ṣà tó yẹ kí I don't want to go in details but bí Ìyábọ̀ Òjó ṣe mọ̀ lèmi sọ fún yín yẹn eléyìí tẹ́yìn sọ nǹkan tẹ́ gbọ́ online yẹn kan tí princess sọ fún mi ni pé ìyá Rainbow pé kí ló kọ ìyá Rainbow bẹ́ẹ̀ pé Ìyábọ̀ tóun ò pè gan ó bá òun dá sí i pọ́pọ́lọpọ́ Ìyábọ̀ tí kò bá pé Ìyábọ̀ kí ló lọ sọ́dọ̀ Gistlover fún. sọ́hun mọ̀ pé Ìyábọ̀ ni Gistlover ní ẹ̀fọ́ gbẹ́sẹ̀ ẹ̀mí ò bá yí gbogbo òṣì tó sọ yẹn because attend to break ẹjọ́ nítorí Ọlọ́run àwọn sì ó yẹ kó ẹni ò fẹ́ gbọ́ sọ̀tì kankan. because àwọn àti princess jọ sọ̀rọ̀ ní princess purọ́ fún ẹni yìí ni attend to break àwọn ọmọ sọ fún wa àwọn yẹn wà attend to break ó yẹ kí princess lọ sí police station ni not a blogger. kí lè sọ yìí. ọkọ explain ni ẹni sùúrù mi ò blame obìnrin yìí sẹ́ ọ̀rọ̀ tó jẹ́ kó explain ìtàn kẹ́yìn tó interject ẹ jẹ́ kó explain ìtàn. ọ̀rọ̀ tó sọ fóbìnrin yìí ọ̀rọ̀ tí princess sọ fóbìnrin yìí princess pa irọ́ fóbìnrin. ẹ̀sọ́ jẹ́ káwọn explain ìtàn ọ̀yọ́ máa ń wá interject. kí la fẹ́ gbọ́ ẹ wo ìjọ. ó lè máa sọ̀rọ̀ lọ. nǹkan tẹ́bi tó sọ fẹ́mi nìyẹn because ó sọ fún mi pé ó appreciate Ìyábọ̀ pé Ìyábọ̀ tóun ò pè sí case gan Ìyábọ̀ ò bọ́ òun gbé sórí àtidé tóun that is what she said wọ́n ní aṣọ ẹ̀mọ̀ Ìyábọ̀ ní kì í ṣe pé òun ò mọ̀ Ìyábọ̀ báwọn ò kì í ṣe táwọn jọ máa ń sọ̀rọ̀ wọn ò sí báwo wá ní Ìyábọ̀ ṣe gbọ́ ó dìgbà tó ń princess ṣe wá rí ọmọ yẹn mú ọmọ tó wà lọ́dọ̀ wọn bá lóye sọ fún yín tọ́wọ́n yẹn ṣe wá. ó sọ fún olóhùn sọ wọ́n wà lọ́wọ́ fi hàn mí náà wọ́n fi mẹ́sẹ̀ ìtọ́sẹ̀ sí Gistlover àwọn mí náà. ìyẹn kọ́ mú béèrè báwo ni wọ́n ṣe mú ọmọ tó mú yẹn tó yẹ sẹ́ẹ̀kẹ̀ pẹ̀lú bàbá Ìjẹ̀ṣà ṣé wọ́n sọ fún yín débẹ̀. ó sọ fún mi wọ́n láwọn fẹ́ ṣe skit wọ́n yẹ sọ fún mi nìyẹn bí wúmà yẹn ṣe sọ fún mi nìyẹn wọ́n láwọn fẹ́ ṣe skit ó ní bàbá Ìjẹ̀ṣà òun wá sin àwọn èèyàn jáde ó ní kóun tó dé bàbá Ìjẹ̀ṣà ti ń dì mọ́ ọmọ yẹn bọ̀ kò sọ fún mi pé àwọn set up camera o wọ́n sọ pé ìgbà táwọn ṣílẹ̀kùn báwọn ṣe ṣílẹ̀kùn bẹ́ẹ̀ làwọn rí bàbá Ìjẹ̀ṣà tó ń dì mọ́ ọmọ yẹn pé ó dùn àwọn gan pé báwọn onítàìmí àwọn ọmọ kan táwọn lè ṣe àwọn dẹ̀ send ẹ̀ sí Gistlover bọ́ bó ṣe dáwọ́ Gistlover ní Ìyábọ̀ Òjó pé wọ́n pé princess kí ló ṣẹlẹ̀ mo rí kíní kan lórí Gistlover sí kí ló ṣẹlẹ̀ ó ní bó ìjà sọ pé dúró dè mí mò ń bọ̀ ó ní Ìyábọ̀ dẹ̀ wà bá òun pé Ìyábọ̀ ló bóun arrange ọlọ́pàá ó tó sọ fún mi nìyẹn so ó ń tẹ̀ láti sọ pé kò sọ̀rọ̀ Ìyábọ̀ láì dá ó ń tẹ̀ láti praise Ìyábọ̀ pé Ìyábọ̀ ṣe dáadáa fún òun pé kí ló kọ̀ Ìyábọ̀ kó tiẹ̀ káwọn ìyá Rainbow náà support òun pé ṣe kan tí bàbá Ìjẹ̀ṣà ṣe ṣó dáa ni ìgbà tó sọ fún mi náà gba èmi náà ti rò pé àwòtọ́ nìkan tí bàbá Ìjẹ̀ṣà ṣe yóò dáa èmi náà ti support princess ìfẹ́ ó láwọn ètò ìgbà tí wọ́n gọ́jọ jà tó tí mo ní inú nǹkan tó bàbá Ìjẹ̀ṣà ṣe yẹn tó deserve báwo náà ṣe máa pè é tó máa fi ẹsìn lóko tó dìwọ̀ tí wàá máa rásọ ọmọ kékeré no kódà ṣe understand because nǹkan tó sọ fún mi gbà yẹn nìyẹn ó ní mo sọ yìí èmi àti ẹjọ́ ń gbé tó bá ń kọjá lórí kiri àti mi tó ń sọ̀rọ̀ àjọ gbé Streatham High Street tẹ́ bá rí anybody tó ń gbé London ẹ bèrè pé gbà tí princess kọ́kọ́ dé sí London ìbolódé sí Streatham High Street àjọ ń gbé ń bẹ̀ ni wọ́n tó sọ fún mi nìyẹn torí pé mo rí ẹ̀kọ́ tó sọ pé wọ́n pè Ìyábọ̀ no kì í ṣe pé nǹkan tẹ̀mí tẹ̀ láti sọ ni pé kò ń ṣe pé princess pé Ìyábọ̀ kókó wá dá sọ́rọ̀ òun princess ju ọ̀rọ̀ sórí social media sórí kí ló jẹ́ Gistlover Ìyábọ̀ Òjó dẹ̀ pé táwa ni Gistlover wípé mo fẹ́ bẹ kí ló ṣẹlẹ̀ ó dẹ̀ lọ bá Ìyábọ̀ Òjó dẹ̀ lọ bá láàrin àti ìbáraẹni social media ó ti pe gbogbo ayé nìyí. so ṣé mélòó àwọn èèyàn ló lọ sí police station Nàìjíríà social media náà máa ń gbogbo tí Mohbad dìkú ṣé wọ́n lọ police station ni. sí social media kó tó máa function àmọ́ bí tá à ń lọ tẹ́lẹ̀. àbí kó tó máa ní ayé tá a wà yìí sí tẹ́lẹ̀ sí bá ṣẹlẹ̀ kó tó lọ sọ́dọ̀ ọlọ́pàá gan wá sí lọ sórí social media
òwe kẹlẹ́wà kan tó bá ti fẹ́ ṣe mission ni wọ́n wá sí social media. How can I communicate with faceless blogger? Faceless blogger, blogger yẹn ni. Ṣé mo pé the same thing náà ni Fọlá náà ṣe? Bàbá yìí náà ni. Ó ti yé gbogbo yín báyìí. Bó ṣe wà ẹ́ wọ́n fẹ́ ṣe. Nǹkan tẹ́bi kò fẹ́ shipping yẹn torí ẹ̀kọ́ sọ pé ìyàbọ̀ princess ò pè Ìyábọ̀ ló pe princess. Pé àwọn máa bá kọ̀yà. Sister, ẹ jọ̀ọ́ ṣé mọ̀ pé ìyànkan ṣe gbé wọ́n dàgbà tí ẹ jẹ́ ìyànkan ló pé ìyànkan. Sister tó ń sọ̀rọ̀ yìí. Ó mọ Gíslọ́và, Ìyábọ̀ Òjó gbogbo mọ Gíslọ́và. Òun àti Gíslọ́và ló jẹ́ ń dáná. Princess mọ̀ pé Ìyábọ̀ Òjó ló operate Gíslọ́và. Bí woman yẹn ṣe send fídíò yẹn sí Gíslọ́và, mo sure pé before kí Ìyábọ̀ Òjó tún pe Gíslọ́và, kí Ìyábọ̀ Òjó tún post fídíò yẹn ló contact Princess. Pé hello, òun rí fídíò kan tó send sí mi. Someone is saying it on Facebook that she's saying the truth, that princess really Thank you, ma'am. So ẹni tó bá kọ́ níkà tó ṣe òun náà gan ìka ti wà lọ́kàn àti ṣe tẹ́lẹ̀. So pé Ìyábọ̀ Òjó ló encourage ẹ̀kú tó lọ mọ́ ọlọ́pàá wá pé ó yá wá lọ gbé wá lọ ṣe kọ̀kọ̀. Tí ò bá gbà pé kán jọ take care up kò ní take care up. So that is it. Thank you, Mr. Aisha. Boy, kí ṣe kó tèmi sọ lẹ́yìn sọ yẹn mi ò ṣe é kó tó ṣẹlẹ̀. Ẹbí sọ̀rọ̀ ẹwọ amọ̀rí àmọ̀kọ́sílẹ̀dì sọ. Ìkọ́ṣẹ́ ni mo kọ́ sí gbogbo yín sọ kọ́lẹ̀ mi ṣe mí kàn ń sọ̀rọ̀ bí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ṣe gbọ́. Bàbá Ìjẹ̀ṣà lè gbọ́. Ẹjọ́ mà, I understand yín. We are not discussing princess here, okay? Mo understand pé nǹkan tí princess sọ fún yín nìyí. Yes. A ti gbà. But let's focus on ẹni tá à ń wá fún níbí gangan. Ẹ mọ̀ pé princess la gbé wá nǹkan tó rí sàlẹ̀ lọ ṣe send request. So explanation princess. Amọ̀rí gbọ́dọ̀ mi o tí bá ń sọ fún mi kọ̀wé mo mọ reason why tí mo sọ bẹ́ẹ̀ ó yẹ yín bàbá yín sọ̀rọ̀ lẹ́yìn ìkùn. Ẹ jẹ́ kí ṣàkọ́tà kan lọ. Ẹ jẹ́ àgbàgbé princess Àlàó ló sọ̀rọ̀ tó ní ká máa sympathize fún Ìyábọ̀ Òjó lórí gbogbo ìbù tó ṣe ẹ jẹ́ àkọ́ntì. 11 days ni princess ló lé ọkọ ló ṣe ààrẹ. Àná máa sọ̀rọ̀ èyí tí kò tí ń ṣọ̀rọ̀ princess ọ̀rọ̀ àlàó ìlàṣẹ́ iṣẹ́ kọ̀ọ̀rẹ́ mi ọ̀míùtì. Amọ̀rí. Ọ̀rẹ́ mi nu. Ẹ kú ètò. À ń fà jálé ni nàbẹ́pà jáde lẹ́ni. Ẹwẹnu ọkọ. Tẹ́ bá wo ibi tá a bára wa dé ní Nigeria of today. And tó bá care about is our generation to then reflect, we know that there are dangers ahead and we cannot ignore danger. We can't escape it by ignoring our existence. In tó ń dààmú wá Nàìjíríà táwọn rò pé bóyá spirit kan ló ń create problem around us. Ó ti wá hàn gbàgbégbé wípé àwọn ọ̀tá wa gan inú ilé náà wà. The problem of Nollywood ẹ̀rí bó ti ń jáde. Ibi táwọn ọmọ Yorùbá from Ogunde to tán ti gbáwájú tán ti dèrò ẹ̀yìn lénìí. Tó wá fi yáde pé àwọn kan tán organize ara wọn as court làwọn èèyàn gbóhùn wọn. The young are no longer growing. How many upcoming artists do you see? Again, wọ́n ti pa wọ́n lẹ́nu mọ́. Àwọn never do well, they are not ready to work. Just not on form kakọ́sì kan, writing scripts, dictating things on social media, destroying families,
And they come with all sorts of narrative sentiments to blind our sight and insight. There is danger ahead, though. Ẹ wo ọjọ́ tá a ti ń pariwo táwọn èèyàn ti ní restless nights on social media. Àṣẹ Lọlá wà láyé. Lọlá tí ó lọ fọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà jà dúró ìwọ. Àwọn Lọlá tán jókòó. Àní Amọ̀rí ẹ má sọ yìí ṣe another topic ni. Àwọn Lọlá tán jókòó bí wọ́n ti ń gbádùn tí wọ́n mọ̀ tán fi ọ̀rọ̀ Nàìjíríà tán fi wá parí ẹ̀yẹ tán pé no go that one, me I no dey there, I'm not about that o. Ẹ ń pa èèyàn kan lẹ́kún, ẹ̀yin ń rẹ́rìn. Àṣé Lọlá mọ ẹni tí ń pa ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà tó tẹ̀ fẹ́ sọ fún wa. Ọlọ́run. Why now? Nígbà tó ti dèrò ẹ̀wọ̀n, princess ní evidence against bàbá Ìjẹ̀ṣà. Princess ń ṣe tí kò mọ̀wé. Princess ń ṣe tí ò wà civilized, tí ò á sọ pé kò mọ tó ń lọ́nu ayé or how to go about things. Somebody who tó ní intelligent láti lè fún camera does not know a police station on her own. Ó wá ju nǹkan sórí ayélujára. Àwọn tó jọ wà industry mélòó ló wá pè nígbà táwọn rí lórí ayélujára tí wọ́n á advice pé police station ló kù. If not that, they are all together in everything that they did. Ṣé princess ò tí ì sọ fún àwọn tó fún láì advice camera gan ni tó wá lórí social media làwọn ti pàdé? Orí social media wo náà ti pàdé? Ní orí social media ni Ìyábọ̀ ti rí. Ìyábọ̀ now called. When Ìyábọ̀ now called. Why is everything about this lover issues related to Ìyábọ̀? Ọmọ British náà sọ. Ó ní ìjọ kan wọ́n contact òun. Orúkọ tá a máa gbọ́ next àǹtí Ìyábọ̀ or Ìyábọ̀. Wọ́n bá ti sọ̀rọ̀ this lover Ìyábọ̀ àǹtí Ìyábọ̀ orúkọ tó ń wọlé nìyẹn. Why? It seems to be an organized crime with too many cells around that are working to distract Nigerians from facing basic things of life. Táwọn dẹ̀ fi ń jẹun tó fi ń dàrú láàmú. Kẹ́ẹ̀tì ẹ̀ tó gbé kámẹ́rà nígbà tó mọ́ ti confess sí yín pé èèyàn kan ṣe báyìí fóun ẹ̀ mọ̀ ná police station. Àmẹ́ tó fún yín advice. Wọ́n gbé wọ kámẹ́rà. Ẹ wá from there, from camera to this lover. That means that from the onset, it is the sensationalism. It is the media propaganda. It is the tabloid. It is sentiment that was deployed to cover our sight and insight so that gbogbo nǹkan ẹ bá ti sọ fún wa. Tán bá ti ṣe tuẹ̀. Ta ló fẹ́ gbọ́ tuẹ̀. Everybody bá dìde. Wọ́n bá ní gbogbo narrative tán bá ti gbé wá. Even they went to Punch. Give them clips of what happened, telling us this is how everything happened, and on, before you know it, àwọn tí wọ́n yẹ kán mú fún crime gan lórí tó ṣẹlẹ̀ ní ilé princess. Wọ́n mú wọn náà. Okele, Dàmọ́lá, àwọn tó ní penetration gan pẹ̀lú ọmọ. Ìyábọ̀ cares so much about what happened to princess, but Ìyábọ̀ did not care about Okele or Dàmọ́lá. Láwọn tí wọ́n bá spam láàárọ̀ ọmọ yẹn tí wọ́n ọmọ yẹn dẹ̀ sọ pé àwọn tó bá òun sùn ni. But Ìyábọ̀ own is to guide princess on only Baba Ìjẹ̀ṣà, a colleague. And if somebody want to tell me there is no interest, no ulterior motive. Nínú police station bẹ́ẹ̀ náà ti ń ṣe protest náà tí ń sọ pé tó ń bá filẹ̀ àwọn apá síbẹ̀ yẹn. Ṣé investigation náà nìyẹn? What is sort the terror that even policemen fear them because they will tell the officers that you will see your name on social media, you will trend. So out of fear, whatever these disgruntled elements do in the society, people bow to them. Thank God for good Nigerians that are rising up now to challenge them. Àṣẹ Lọlá wá gbẹnu sí Máìkì. I will introduce you. Lọlá ló máa sọ fún wa somebody that is good and somebody that is not good in the society. Lola, why is it that everybody tó bá ti wà in a case tẹ́yìn sọ pé you care must have a connection
You must be connected to a party in the case. Why is it that there is no neutral case? Mohbad went to Yabo, went to Paulo before it happened. Is that not so? For long February, so you pay, she ain't not done yet. Mohbad buying, she advice me. Oh, some because cut here, Molenuni, quickly cut that conversation. She am paying about the phone microphone. Oh my jabo. She am paying nothing that can in shell. See Mohbad buying. That one too involve our colleagues. Baba Jesha involve our colleagues. Mohbad involve our partner to know why in the industry to go money travel. Why is it that everywhere you want to help, there are interests on the line? Everywhere you say you want to help, there are interests on the line. There are parties known to you. Actually, a fresh cage that is so fresh that nobody is related to you, and you are fighting the battle, and people say this is a sincere, this is an objective activism. Kilode. Why is it that every information we hear on this level, they are in the circle of these same people? Lola bagbenu soke leni o. Lola wa fẹ́ káwọn èèyàn bá gbogbo ọ̀rọ̀ tó bá sọ. Ìwọ tó jẹ́ pé inú ilé ẹjọ́ dúró together ni. Can throw solve. Ìjọ yẹn ò ronú àṣàgbàlagbà. Facing gutter. Nínú ilé lọ́dọ̀ ẹ̀. Lola. So Nigerians will now close their eyes. It's Lola that will not tell us who is good and who is not good. It's so sad. Ẹ wá gbogbo documentation tó fi Baba Jesha ṣe. Gbogbo àwọn video clips, gbogbo àwọn narrative tó wà ń ta. Àwọn náà ní even before the matter, before investigation is concluded, àwọn máa pa Baba Jesha police station. Ṣé wọ́n fi yẹn náà sára ń tán fi gbà asylum? Fáwọn ready àti pa suspect. So wà lára ń tán fi gbà asylum. Gbogbo ìgbà tán lọ fún ìyá Rainbow tán sun ẹkún, there are videos being collated for a purpose. It should not happen to me. Táwọn èèyàn wá wò pé they are done. She wasn't done. Wọ́n ti ní motive fún wọn, wọ́n ti níbi tó fẹ́ lọ lo gbogbo fídíò yẹn fún. Everybody they meet and they tell you one or two things that happen. It's their own narrative. They don't want you to go deeper and understand what actually happened. If anybody challenge Princess today, kí ló ṣẹlẹ̀ sókèlè, kí ló ṣẹlẹ̀ under your watch and this and that, kí ló fẹ́ fún mi? But wọ́n ti gbé dọ́kúmẹ̀ntì lọ bí tán fẹ́ gbé lọ. Ìgbà tán ṣe dọ́kúmẹ̀ntì Mohbad, ta ló mọ̀? Gbogbo information tán ní lọ́wọ́ Mohbad, àti tán fẹ́ fi lò, tán fẹ́ fi achieve, wọ́n ti lò. Gbogbo ìgbà tán lọ plant àwọn èèyàn pé ẹ máa jíǹjà bàbá ẹ máa distract ẹ tó bá ti sọ̀rọ̀ ńlá máa lọ lò. Àwọn náà gbé bàbá wọ studio, àwọn náà tún padà wá tán ní kí ló dé tí bàbá lọ kọrin. The same people. Àwọn náà sọ pé this man, let us assist him, he's done. Lẹ́ni àwọn náà sọ pé kí ló dé tó gẹ punk tó jẹ́ pé aṣọ white, aṣọ àdúrà nìkan ni ó máa yẹ kó máa wọ̀ kiri. Ó ti wá ń wọ shirt and trousers, ń wọ Ankara. The same people that pray for the man that Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ mọ̀ lára o, Ọlọ́run á console you o. When the man is now consoled, they are still using it against him. The same people organizing the nations, organizing us around crisis. Lola wa mọ tó ṣẹlẹ̀. Lola ti ẹ̀ ní idea tó ṣẹlẹ̀. Lola ò ní ibi tó ti lè sáná sí camera for how many years? Kí ni Lola fẹ́ wá sọ́ọ̀sì tó fẹ́ change the narrative on what happened to Baba Jesha? Kí ni Lola fẹ́ sọ fún wa lẹ́ni that will change our mind on the role that Yabo play on Baba Jesha? Èèyàn lóun rẹ́dí àti talé lórí issue tó jẹ́ pé ESA ni wọ́n sọ fún ni. Tara tiẹ̀ tó ní how many people ló rape fún Ìyábọ̀ ta swoon to seek justice on her own. Ìyábọ̀ ò ever sọ fẹ́yàn kan wípé even people who have HIV, they come out boldly to tell their story. Has he ever told you a story of a rape story? Somebody wants to educate us? At 28 on how our own started and the lesson that we should learn from it. Otasfun.
to seek justice for herself. But on hearsay, to know what be bound, only know this lover. And Iyabo believed everything that happened and was ready to send a rented apartment. Kí ló ń ṣe wá náà? So they ni wá ni. These are syndicates. These are organized crime. There are many beneficiaries. These are people who know how to wage the weapon of intimidation. The only thing they tell you that trend, and they have so many blocks planted around. So they send narratives. Those one will keep repeating it. They will keep repeating it until you believe. Ọmọ tán bá bí nínú ọjà. That is what they turn Nigerian to. Keep repeating the noise so that our brain will no longer be working than to just receive the noise and pass on to other. If not now, in the past, pedophile or rape, noise don't pass across. It is nobody process anything. Nobody process anything. And move Baba Jisha. This love and let the Lord send this. Abba. To achieve what? Oba, tue. Motigbede, motisekiniko. You know, say, Oba, ole mu fake original ni. Original Oba gbewa. Minti o won send any of you. Baba Jisha wa nbi to wa. Princess wa nbi to wa. She princess wa ní peace leni. And to the justice in the case in Nigeria should have been here using our case, our experience to educate us. Oh, I no fair pa ejota ló fẹ́ pa princess o. Ṣé bàbá Ìjẹ̀ṣà tó wà lẹ́wọ̀n ni? Ṣé bàbá Ìjẹ̀ṣà is so organized? Ó láwọn èèyàn tó lè pa princess ní ò tiẹ̀ lè gba béèlì fún lásán lọ hospital. Ẹni tó sì asylum tó tún lọ gba donation 30 million. Daddy Isaac, ẹni ó sì gba asylum yẹn. Ọmọ gan tán wá molest, kí ló fi ọmọ yẹn ṣe? Àwọn àpá ọmọ tán ni ó wá testify. Nǹkan kò sọ ọmọ wà okay. Bàbá Ìjẹ̀ṣà, àwọn tó ń like Bàbá Ìjẹ̀ṣà wá sọ pé ọmọ yìí náà fi parọ́ mọ́ Bàbá Ìjẹ̀ṣà o, life is in danger. Nobody. So the life of the only person that is in danger. Ẹ wá wo àwọn ìyá tó wà ní industry tí ò bá narrative yẹn, ẹ wo tán fún wọn ṣe. Ẹ wo èpè tán wá gbé ìyá yẹn ṣe. Ẹ wo ọ̀rọ̀ tán wá pa báwọn ìyá yẹn. Ẹ wo bó ṣe sọ they made us to see those women as being insensitive. Lọ́lá wà láyé o. Ẹ má bínú sá, ṣé ọmọ wọn sọ fún wa pé wọ́n rán ọmọ yẹn wá sí London, ọmọ yẹn wà Nàìjíríà o. Princess ló dá wa, wọn ò mọ ọmọ yẹn wá o. Ṣé bá lọ sí ẹ̀mọ́ pé Ìyábọ̀ sọ fún wa pé àwọn ṣe dáadáa, owó táwọn gbà, donation táwọn rí, àwọn ti fi rán ọmọ yẹn wá sí London bíbáyìí. Ọmọ yẹn ò wá o, ọmọ yẹn wà Nàìjíríà. Princess nìkan, etí ẹ̀ nìkan ló dá wa síbi, ó dẹ̀ lọ ṣàṣàìlọ́m ni. Wọ́n grant wọn sí, because wọ́n review tí wọ́n tẹ́lẹ̀, so wọ́n appeal. So báwo bí àti wọn ti wá work in sin. Ní ìṣò ni fún princess ìjọba bá máa ṣe àtàgì ní ẹ máa bọ̀. Ẹ wòrán o. Ní ìṣò ni ó máa ṣọ́ ọmọ mọ́ ọ̀rọ̀ méjì là ń ṣe pọ̀ mọ́ ní etí àti princess àti ìkíní là ń ṣe pọ̀ lẹ́yìn. À ń ṣe pọ̀ àwọn ló ṣe tí òun bá fi ṣe. Àmọ̀rí ẹ̀ lè ṣe pọ̀. It's good that Àmọ̀rí ní princess ló ti ṣó. It is good that it's good that Wereke is here giving us information. Yes. But you can't mix the show together. Let me tell you. Show tí mo gbé wá ni, show princess ni mo gbé wá àbí Àlàó ni mo gbé wá. Àlàó ni mo gbé wá. That is why we don't want to mix princess. Don't mix princess, but you can get information about princess. There's nothing wrong with that. Because, sorry, I like as Wereke is giving us hints so that people can see the background of how we build on things to reach Lola. Lola ò lè sọ pé òun mọ gbogbo nǹkan tí Wereke ń sọ náà. Lola is very close to Iyabo. And Iyabo no take custody of everything from princess. So princess that could go into this lover box must have revealed everything, every step, because this lover knew one lover pay egbawa. So gbogbo information, all their steps and everything is with this lover.
ta ló wá gbójú jáde tó pè tó wá assist tó ń award tó ń reward that is Ìyábọ̀ unless Ìyábọ̀ bá wá jáde wípé I was used I did not know much Nigerian sorry but until then Ìyábọ̀ will harvest everything that Princess did because Ìyábọ̀ became the guardian for Princess. Ìyábọ̀ believed everything from Princess. The same way Ìyábọ̀ believed everything from Mohbad's wife. Was even the one telling us, wọn ní ṣe DNA kò lówó lọ́wọ́, tó bá lówó lọ́wọ́ ni ọmọ yẹn kún gbìyànjú, this and that, amara pósí, amara everything. Ìyábọ̀ took over. So when you assume that role, that position, you can't tell me that Ìyábọ̀ does not have power of attorney from all these people that she represents. Yes, no. Because she went too far, believing, just like me, telling you that everything that somebody brings to me, I will not see it. And I will believe everything. And to after that, I even went to court, open court. See what dárúkọ èèyàn méjì. Tá àwárí kẹ́ demonstrate that passion to really get justice for that ọmọ yẹn o. All true. Ibi tí Gistlover lè dé, tell ló fún wa ní impression dé. When the Gistlover always get information. Kí ló dé tí Gistlover ò lè uncover age ọmọ yẹn? That they keep repeating, they be telling, up to today, they are telling us that girl she's underage. And they could not tender anything to prove that in court. In this generation, ọmọdún mélòó? Now, I didn't tell if you prove age in court. And you believe that. They keep bringing narrative that doesn't. Ìjọ wo ni wọ́n bully èèyàn kan lórí Gistlover tó jẹ́ colleagues Lọ́lá tí Lọ́lá jáde. Àbí kò wá sí colleagues ẹ̀ tó ti bully mẹ́yẹn tó déyàn dáadáa. Ó déyàn dáadáa. Tí Lọ́lá wá sọ pé Gistlover, what you people did is not good o. And this person is good o. It's nice to us o. Ẹ mọ iye àwọn èèyàn tó ti trend now on social media. Let's even leave Gistlover out of it. Ìjọ wo ni Lọ́lá ti jáde that she comes out to speak for anybody. Àwọn èèyàn ti trend oríṣiríṣi náà. Tó dàbí pé kó kú lórí social media yìí. Lọ́lá ò jáde wá. How can Lọ́lá now tell us pé òun ṣe partner in all that is happening? She's a senior partner. In every partnership, there are senior partners. She's a stakeholder. And that's why all of them are thinking that, this is our business. This is an organized business. And that is why she's putting the face to it now. I want to continue to appreciate Nigerians. Once beaten, twice shy. A good advert will sell a bad product only once. When they deceive wa, ṣùgbọ́n we are showing the whole world now. Wípé kì í ṣòpònú, kì í ṣamukun mẹ́kọ̀ọ́. I thank you all. Thank you, sir. For opening eyes of Nigeria. Let me tell us something. Ìgbà tí mo bẹ̀rẹ̀ show mi. Show Lọ́lá làwọn ni mo rí lórí social media. Òun ni mo gbé wá. So, ohun tó bá dẹ̀ máa mú gbà tí Lọ́lá làwọn sọ̀rọ̀, ó sọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà. Ṣó ti yé yín, ó dẹ̀ sọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, ó dẹ̀ sọ̀rọ̀ Mohbad. So anybody tó bá máa give submission, only give submission Ìyábọ̀ Òjó, bàbá Ìjẹ̀ṣà àti Mohbad. That three thing. Ṣé lè pípa téèyàn kan gbé ọ̀rọ̀ DNA lè Fọláwálẹ̀ kan mọ́ nínú wrong. Ẹ má gbé síbẹ̀. Ṣó ti yé yín. Ọ̀rọ̀ nǹkan mẹ́ta yẹn a lè sọ because ó sọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ó dẹ̀ sunkún. So ẹni tó bá mọ̀ nípa kíní yẹn lè come up láti sọ ẹni yẹn ó ń explain fún wa ni. Ẹlẹ́ẹ̀kejì ó sọ̀rọ̀ nípa Mohbad. Ó ní jẹ́jẹ́ lójó kan. Ṣó ti yé yín. So kíní yẹn wọnú ara wọn, ó wọnú ara wọn. So tí èèyàn bá ti ń fún wa bá rí pé bí tá à ń lọ wọ́n sún wa báyìí èmi náà máa sún yín padà. Tẹ́ bá ti ń sún mi báyìí èmi náà máa sún yín padà. Ṣó ti yé yín, tẹ́ bá ti ń sún mi báyìí èmi náà máa sún yín padà. Àjọ sún ra wa dójú kan ni la fi máa gẹ́gẹ́ bí kọ́kọ́ tó sọ bí àwọn ẹlòmíì fídíò kan tó sọ nìyẹn. Ṣó ti yé yín. So tá bá ti ń sún àjọ máa sún wọ bẹ́ẹ̀ ni. Ọlọ́run kí ni ìwọ̀n àjọ fẹ́ ṣe lénìí. Ṣó ti yé jẹ́ pé pàtó gbọ́rọ̀ DNA lù wá mo ní àsùn débẹ̀ yẹn.
àná la ṣe yẹn àwọn tí ò lè síbẹ̀ lánàá a ṣe yẹn lánàá ni àná láti ṣe yẹn lọ èmi 3-1 ló ṣe so 3-1 yẹn inú ẹ̀ la máa ganu sí inú 3-1 yẹn la máa ganu sí so ganu sí nation ni a máa ganu sí ni tí ọkọ bá dẹ̀ ti make submission ẹ má jẹ́ ká ìtàjẹ́ tí wọ́n so that ẹ orí Facebook mo ti pa àbíkọ́ mo rí pé ọkọ̀ screen record lọ́n sí wọn ni àwọn èèyàn tẹ̀ kọ́mẹ́ntì wọ́n kàn gbọ́wọ́lé ìwọ tó ń screen ní Facebook ẹ mo rí ẹ mi ò ní problem for control comment section ẹ mo rí ẹ pé mi rí ẹ èmi náà ti pa tèmi so kí wọ́n lè lè bí ṣùgbọ́n ọ̀fẹ́ nìyí rí pé mi ti kó Facebook wọ kó wọn lọ tó ti yẹ yín tẹ́ bá ṣe ń sún wa a máa sún padà tẹ́ bá ṣe ń sún wa a máa yẹ padà a máa yin jẹ ni ṣorí ìwọ tó wá sunkún ìgbèrè ó mọ̀ kó láti ti ẹ̀ níjọ́ tí mo máa bẹ̀rẹ̀ kínní yẹn gangan ọdún yẹn náà ti bẹ̀rẹ̀ bra àtìmẹ̀ ó wá jáde lẹ́nu ó wá ní kó gbọ́n àdìsàlì so wọ́n ló gbé àdìsì wá délé ní oníkó gbọ́n the same you ló ní bàbá Ìjẹ̀ṣà pé gbọ́ngbọ̀n Canada the same you ló ní ẹ wá fẹ́ lọ gbálẹ̀ ìlú dé tẹ̀bí nkẹ́ ẹ ń kó ẹ má fi nù wá mọ́ jẹ́ náà ẹ̀yin ò ní kẹ́ máa wà sọ pé ẹ̀yin wàhálà ẹ̀ ti pọ̀ fún Ìyábọ̀ ẹni kí Ìyábọ̀ náà jáde kó wọn wá ṣiṣu méjì ṣoṣo yìí kó wá sọ fún ọmọ Nàìjíríà pé ẹ̀yin ọlọ́lá làwọn ló ti mi sí o káwá gbèrò ẹ̀yin láti pàkọ́ káwá yẹ Ìyábọ̀ kó mẹ́ ṣùgbọ́n ẹ̀yin fẹ́ jẹ́ kẹ́fẹ́ ká gbèrò yín ni àwọn èèyàn bẹ́ẹ̀ gbèrò yín wọ́n pọ̀ gan o wọ́n máa gbèrò yín ni ṣùgbọ́n ẹ̀yin fẹ́ yọ Ìyábọ̀ ẹ̀yin yọ Ìyábọ̀ kẹ́ gbèrò àwọn èèyàn parí pé bá ṣe ń drug ká má drug yìí wọ́n má drag Ìyábọ̀ àwọn èèyàn fẹ́ àní wọ́n ti wọ́n para because òun náà wọ́n sọ sí mi pé ó dé ẹja mẹ́kọ̀ọ́ gbogbo tó má ṣe yẹn aláwọn èèyàn fẹ́ kọ́ńkò ló wá ní ká má kọ́ńkò kí n tiẹ̀ tí wọ́n fẹ́ jẹ́ kó fẹ́ kán gbèrú ẹ̀ ní wọ́n gbèrú gbẹ̀yìn wa kó ra jẹ́ Ìyábọ̀ tó yẹ pọ́n ló ní kí náà sọ pé máa ń yẹn wọ́n ló ní kíní kan tìǹtì ṣòkò ní tìǹtì yẹn mọ́ àwọn jẹ́ńdà mi ti fẹ́ pa yáyàwó ya rán gbogbo èrò bọ́ta gbogbo yáyàwó tó lọ pé ṣẹ́ẹ̀dì pa ẹ má pa yáyàwó mọ́mí tí mo rí pé ẹjú ti padà ó yá ẹgbóhùn sí kámẹ́rà ẹ fàájá mọ́mí Bọ́súbọ́lá ẹ máa sọ̀rọ̀ látàárọ̀ ṣé ẹ ń wá bí kan ni ṣé ẹ pẹ́ ń dóko bá ìṣà. nǹkan tí mò ń ṣe náà nìyẹn yẹ máa dóko lọ ń gbà ẹ máa dóko lọ. ó yá Àdùnní ọmọ ńlá ẹ sọ̀rọ̀ náà kí sọ̀rọ̀ láfta yín. ẹ fàájá yín o tó bá ti wo ṣọ́ ẹ jẹ́ kájá yín bọ́. a máa fàájá náà ní tẹ́lẹ̀ ayélujára lẹ́nu a máa fàájá ẹ jọ kí ló fẹ́ kún egbére kí ló fẹ́ kún òṣì kí ló fẹ́ kún àbòsí nígbà táwọn ń ṣe tiwọn tó ń ṣe pẹ́pẹ́ dẹ̀ mórí burúkú káàkiri ta ló sunkún sí wọn lọ́rùn ta ló bọ́ta wá sunkún kí ló fẹ́ kún kí ló fẹ́ kún ibi ni gbogbo wa wà nígbà tó ń ṣe pẹ́pẹ́ dẹ̀ kò sẹ́ni tó bọ́ta ẹni tẹ́ wá sunkún lé lọ́rùn sí kò sunkún gbà yẹn orí yín òkè ẹ̀yin wá dé ṣe wá gbẹ́pọ̀ òṣì dání ó ti jẹ́ pé tó bá ti ṣe nǹkan burúkú ní gbogbo sẹ́ẹ̀tì wọn yẹn tó bá ti wá bọ́ta ẹkún òfò lọ́ máa sun kí ló dé àwọn olófẹ́ képa kọjọ tó lọ́nà kọ́ má képa wá kọ́ kẹ́kùn lọ àárọ̀ yín ṣe irọ́ wèrè tẹ́ wá ń pa wọ́n pàdé Mohbad ní London wọ́n pàdé Mohbad ní kíní àwọn òṣèré sọ fún wa pé àwọn pàdé Mohbad ní London ìgbà tó kọ́kọ́ máa bọ́ta níjọ́ tó kọ́kọ́ máa bọ́ta ní live video tó kọ́kọ́ ṣe ó lóun ò rí Mohbad òun ò mọ̀ rí òun kàn gbọ́rọ̀ ẹ̀ nísìnyí ló ọ̀rọ̀ yẹn káwọn lára létà ló ṣẹ̀ṣẹ̀ tó wá padà admit pé òun ti rí lẹ́ẹ̀kan rí òun ti ṣe kinní kan rí èwo ni ká gbàgbọ́ gangan èwo ló fẹ́ ká believe ọ̀rọ̀ yà irọ́ ti pọ̀ jù irọ́ wọn ti pọ̀ jù wọn náà tó ẹ̀yọ̀ kan báyìí irọ́ wọn ti pọ̀ jù kí ló dé ẹ̀yin lẹ́ máa kọ́kọ́ fa wèrè lọ́yàn tó bá wáyá tágbára yóò bá wá kà mọ́ ẹ̀ wá máa sunkún olóṣì lórí social media alẹ́ fẹ́ ké pàmbí ẹ bá ń gbábọ́ fún wọn kán sunkún sínú ẹ̀ wọ́n sunkún sábọ́ wọn lẹ́mọ̀kún òṣì tó bá wọn gbàtàwọn ṣe fẹ́yàn kan láti bí ọdún 6 sọdún 7 búlì èèyàn àwọn ò lè gba hìtì yẹn ọjọ́ mélòó lọ ti fi sáré búlì ẹni tó ti torí ẹ̀ ń bọ́ ta sí tí gbogbo wọn ti wá ń ké ẹni tó ti wá ń búlì láti 2019 ṣé kó lọ bẹ́ sódò kó lọ kú ni ṣé kẹ́ni yẹn lọ bẹ́ sódò kó lọ kú ni láti 2019 lẹ ti wà sọ́run ẹni yìí lẹ ti dúró lé lọ́rùn gbogbo yín bẹ́yẹ pọ̀ tó yẹn ẹ wà sí lọ́rùn ni wọ́n kàn ra ṣe kíní yẹn fẹ́yìn láàrin ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ méjì ẹ sáré ń bọ̀ tẹ̀ wá ń ké
tó bá wá jẹ́ yín lọ ti ń ṣe é fún bàbá àti ilé ẹ̀sìn náà ó ní rest in peace Buhari ẹ stop ẹ̀ náà ẹ stop ẹ̀ náà ó ní Buhari is die kí ló dé tẹ́ bí ń kúrò kú sí bàbá oníbàbá. wọ́n àgbẹ̀ fi kàn wá wọ́n kóra wọn sọ́hún. tó bá wá jẹ́ pé àwọn ló ń ṣe kinní yẹn fún láti yẹ years tó ti ń ṣe fún ìyá yẹn ṣé wọn ò ti ní lọ kó sódò wọn ò ti ní lọ para wọn dànù mélòó ló ti ṣe fún Olúẹ̀rí Third Bridge tí wọn ti sáyé gba Third lọ tó ló ń fẹ́ lọ kó sómi ń gbà yẹn wọn ò mọ̀ pé kinní yẹn ò yí sì kàn máa búlé èèyàn ẹ wá rí bẹ́ẹ̀ ń búlé èèyàn kó wá dúró sí yín lọ́rùn bí iṣan òun wá ní òun ò ní gbàṣẹ ẹ dẹ̀ fẹ́ pa kí ló dé kí ló tẹ wíkẹ̀dì tẹ burú léèyàn ẹ wá dé ṣe wá ń ké ẹ wá ń sùn kí ni wọ́n ṣe fún un. bó lẹ ti rí pé ta ló jẹ́ Buhari náà ta ló jẹ́ Buhari. ex-president ló ń sọ. president wa náà. tó lè wá mà ní fake news máa nù fake news ní kọ́kọ́ ṣe bàbá oníbàbá o àwọn ọlọ́mọ wèrè tó ń sọ kiri o. ó dà pé wọ́n ní rí breaking news ni o. breaking news kẹ́mi ò má tí ì rí yẹn kà. ẹ mọ gbogbo ẹ̀ náà ẹ tẹ́ fóònù agbèjáde. kò kí n ṣe fake news sẹ́ẹ̀ rí ni. wọ́n ní London ló kú sí o mo ti ń wò báyìí. London náà máa wọ́n lè kú sí Nàìjíríà àmọ́ president Buhari died in London. adẹ ń pariwo pé judiciary wá ń ṣe. ẹ jọ kò sí nǹkan tó kàn wá kó yẹ ká máa sọ nǹkan tá à ń sọ lọ àwọn ti ṣe tiwọn. kò tí ẹ kọ wá ọkọ tó Buhari fi àfẹ́tì anybody ó ti ṣe tiẹ̀ ó ti lọ nìyẹn. olùkàlùkù máa bá lè bọ́. báwo ló ṣe ń spẹ́ẹ̀lì Buhari. Buhari. ẹ wo ní comment section ẹ wo ní comment section. French ti dorí wọn rú. no Buhari wọn ti kọ Buhari ìdáyé ẹ jẹ́ kí n kọ Buhari kúkẹ̀ wọ́n máa gbé wá fún mi. bí ìwọ̀nyẹ wẹ̀ fẹ́ dá ìbájú. former president Buhari die in die in Saudi Arabia irọ́ òun kọ́ nílé yìí. owó ká fẹ́ gbọ́ bà. ibi tó bá wọn nǹkan kú sí kòkòrò. ìkéde ti gbọ́ kí ní tó bá dákẹ́ ìṣẹ́jú kan fún ẹni sùúrù dákẹ́ ìṣẹ́jú mẹ́wàá ni. Àmọ́ rí ìkéde ti wà ń bí. Ìkébè ti wà ń bí yìí ó ti gbọ́ wọ́n sọ̀rọ̀ lórí Arise TV ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ti Arise TV ó ti sáré sọ Arise TV ó ti sáré sọ àbí olófo. ẹ má sọ orúkọ ẹ jẹ́ ká continue jàre. ó ti sáré sọ ẹ má sọ̀rọ̀ lọ jàre. Yomi is streaming Yomi ó yẹ pa kíákíá pa. ó ti ń discuss ẹ má wọrí kí tó dijú kí tó lajú. àmọ̀rí tí máa ń sọ fún yín ó yẹ kẹ́kọ̀ọ́ lọ́gbẹ́ nìyí kó kẹ́ sọ̀rọ̀ ni ká wá gbé ọ̀rọ̀ kìíní wá létà àwa ní kó fọmọ hàn wá iṣẹ́ yẹn ọ̀tọ̀ ni. ó yá àti ṣe ní topic àti ṣe ní èsì Buhari is die. ẹ má sọ ọlọ́jàre ẹ má sọ. ó yẹ ká dákẹ́ ìṣẹ́jú kan fún un. ẹ jẹ́ dákẹ́ ìṣẹ́jú kan lórí platform. ṣé wo kè ṣá ìṣẹ́jú mẹ́wàá. ṣé ìṣẹ́jú náà ló náà jẹ́ ká dákẹ́ ìṣẹ́jú kan lórí platform. nígbà tẹ̀dẹ̀ mẹ́nu kò lórí nǹkan tẹ́ ẹ sọ tẹ mọ́rọ̀. alẹ́ bá sọ̀rọ̀ náà ta ló sọ̀rọ̀ ẹni information náà ẹ fi Buhari lẹ̀ wọn náà mọ Buhari is die kí ló kàn wá ti Buhari. nígbà tí sọ nǹkan tí máa sọ pé nígbà tó next time tó bá ti bọ́ta wá ké bẹ́yẹn kán gbé bá funfun wọn ni kán gbé bá síwájú wọn. kí ló kàn ẹ má kọ Buhari ló bá ìmọ̀ ẹjọ́ torí Ọlọ́run ò fẹ́ gbọ́ ẹ má bínú Ọlọ́run á bá fọ. táná sọ pé ó ń ké gan táná sọ pé ó ń ké gan torí mi mọ nǹkan tó ń ṣàǹtí yẹn tó jẹ́ pé ìdá yìí náà fẹ́ wá ké láti gbogbo January àti bí ọdún tó kọjá wọn òkè àṣé nǹkan táwọn èèyàn ọjà táwọn èèyàn lè fi lọyàn ọjà táwọn èèyàn lè fi lọyàn wọn ò lè gbà á ní níná abájọ tó Yorùbá sọ pé ẹni tó bá ta garawa á gbọ́ gbogodo wọn wá ti ń gbọ́ gbogodo ń sì kò tẹ̀ sí ìbẹ̀rẹ̀ sí ń dún ara ti bẹ̀rẹ̀ sí ń kọ wọn nígbà tí àbúrò wọn godmother wọn so what call kí náà tiẹ̀ ti ń pè pé gẹ́ sáwọn tóun náà ń búlì gbogbo àwọn èèyàn tó jẹ́ pé gbogbo ìdílé onídìílé ló lọ ń kojú bọ̀ gbogbo nǹkan tí ò kàn ló ń ra mára lórí social media àwọn orí kọ́ọ̀kì nílò ń gbà yẹn Saheed Òṣùpá ti kọ́
ó ní wọ́n rí tó ń ṣòṣì bí iṣẹ́ o ìgbà tó yẹ kó sọ fún wọn ò sọ fún wọn fi sílẹ̀ ó ń ṣòṣì kiri bí ẹran aṣẹ́wó ìgbà tó wá fẹ́ dolóṣì ń sìn wọ́n wá ń kígbe ṣàánú ajé wọ́n wá ń ké kiri lórí social media ṣé wọn ò rí pósì ló ń ṣe ni kò tí ì mú anything nǹkan tó serve ló fẹ́ gbà padà àsìkò dínà ìlélẹ́yìn kó múra kó wọ gáwọn ẹ̀ kó bàtà ẹ̀sẹ̀sẹ̀ torí dínà ló fẹ́ gbé ọmọ nàìjíríà dẹ̀ ready láti serve ẹ̀ you can't be feeding people with if wo lè máa feed àwọn èèyàn pẹ̀lú oró kò expect pé kó máa feed ẹ pẹ̀lú oró padà what goes around comes around kí ló dé ìwọ nìkan náà máa rí ilé lágbájá ìwọ nìkan náà máa rí ibi tẹ́ ẹ ti ń jó níbi tẹ́ ẹ ti fẹ́ ra pósí òdèlé onípósí túyẹ̀rì ètè lẹ̀ ẹ̀yin náà nìkan náà ni ẹ̀yin náà nìkan ló ní bára orí social media ẹ̀yin yìí nìkan náà ni kí ló dé gbogbo nǹkan la máa àti dá donation fún yín ní bí ọdún mẹ́ta lórí social media èyí tẹ́ gbà ò tó ni what is wrong with her is she the only one in this country òun nìkan ni bí kan bá yé èèyàn jẹ́ irú wọn gaslighter wọ́n máa ń gaslighter àwọn èèyàn wọ́n máa ń gaslight àwọn èèyàn ni wọ́n máa hùwà bí ìgbà tó jẹ́ pé wọ́n gentle wọ́n máa hùwà lókì wọ́n máa hùwà lábẹ́lẹ̀ wọ́n wá máa rán àwọn gullible followers wọ́n máa rán wọn níṣẹ́ jáde láti lọ máa bully èèyàn láti bully èèyàn to death ẹ tún rí ẹni tán ni wọ́n pa ọkọ ẹ̀ ìwọ náà ló tún lẹ́ ẹni tó pa ọkọ mọ́ra oníkòlówó tó fẹ́ fi ṣe DNA ṣáwà ní ká dáwọ́ DNA fún ni àbí tó bá gba kí lorúkọ owó ọkọ yìí tó bá bẹ̀rẹ̀ sí ń gba kí lorúkọ owó yìí ń sìn ṣáwà ló fẹ́ wá kó fún ni tó bá tiẹ̀ gẹ́pọ̀ ọmọ gẹ́tì Mohbad kí ló dé táwọn fámìlì ẹ̀ ò ṣe wá owó kí ló dé táwọn fámìlì ẹ̀ ò ṣe wá owó láti fi clarify orúkọ ẹ̀ láti lọ ṣe DNA fún pé ọmọ yìí ọmọ Mohbad ni kíkiní kó tán once and for all ṣé DNA jẹ́ nǹkan tó le láti ṣe ni láti bí ọdún méjì ẹ̀ wá ń sá káàkiri ẹ̀ wá ń sá royalty àbí kí ló ń pè tó bá ti gba royalty wọn tán tí ọmọ yẹn bá ti wá jẹ́ ọmọ Mohbad ṣáwà náà fẹ́ wá kó fún ni ṣáwà ló yẹ ká dáwọ́ DNA fún ni what is wrong in that DNA gan kí ló lè nínú DNA ọ̀hún ẹ wá ṣetán ẹni kò hó Nàìjíríà lẹ́nìtì kò hó Nàìjíríà fámìlì ọkọ ẹ̀ nìkan ló lè sọ fún pé kó lọ ṣe DNA àti pé tó bá wu òun náà nìkan ló lè ṣe DNA àwa Nàìjíríà we are putting it into her that we want that the DNA so that the peace will reign so that our Lord sin and they will go and bury this boy ṣé kà níyìn ni ẹ̀dẹ̀ pé dáyín lábíamọ́ oníkálukú yín dẹ̀ ló bí tiyín oníkálukú yín ló fẹ́ jèrè tiyín ẹ̀yin tẹ́ ń ṣáìdì àwọn ènìyàn kí ló ṣe yín ṣé ẹ̀ ríran ni ó yẹ jẹ́ pé ojú ibi tó bá yẹ kí Nàìjíríà fi ríran ló máa fi ń tẹ̀lẹ̀ tí nǹkan bá ti bàjẹ́ tán ni Nàìjíríà tó ẹ̀ṣẹ̀ máa ń jáde a lè sọ pé ok eléyìí ti bàjẹ́ ń sìn àti gbà kó ti bàjẹ́ ọmọkùnrin yìí ti kú àṣà lè kó royalty ẹ̀ fún ọmọ àlè àbí ọmọ tẹ́ gbé dání sọ́wọ́ DNA lásán la béèrè lọ́wọ́ yín godmother ìsọnù ó ti yẹ kẹ́ mú goddaughter yín kẹ́ ti lọ ṣe DNA yìí ká ti rí ìwọ yìí náà nìkan ni ìwọ náà ni lórí ìyá aláṣọ ìwọ náà ni lórí ẹnu ìṣó ìwọ náà ló ró Fọlá máṣọ ìwọ náà ló ń bàdílé àwọn Fọlá jẹ́ ìwọ ló fi Fọlá ń sọ̀kò sínú ilé yẹn ìwọ ló fi Fọlá ń rú inú ilé yẹn torí pé ìwọ àti colleagues ẹ ti ń jà ìwọ náà ló mọ bí bàbá Ìjẹ̀ṣà ti ṣe dénú ẹ̀wọ̀n ìwọ yìí náà ni ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn tójú ò bá tiẹ̀ ojú ń tà wàrà lé kí ló ṣẹlẹ̀ torí fíìmù ìtorí nǹkan ayé tó máa padà wá tán yìí torí everybody máa padà submit gbogbo iṣẹ́ owó tó ṣe yìí kí ló dé ẹ̀ sí kúrò láyé ayé ti ń bàjẹ́ lójú ayé yín ń bàjẹ́ lójú ayé yín ọ̀run yín ń bàjẹ́ kí ló ṣẹlẹ̀ ilé yín wá jó àbí mọ́nà ti àbílẹ̀ àmàlà yín lójó ẹ wá ṣojú kóíkóí sí ojú kámẹ́rà ojú yín wá rí kóíkóí ara ti sáré kan yín torí pé ilé àmàlà jó atẹ́gùn fẹ́ sí sáìdì kan nílé àmàlà kì í ṣe gbogbo ẹ̀ lójó ojú yín ti sáré pọ́n bó ṣe ń rí nìyẹn ìkà ò ní jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ akọni ń bàjẹ́ ìkà ò ní jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ bó ṣe máa ń rí nìyẹn àwọn pains ẹ máa ń give èèyàn ẹ wo àwọn atẹ́gùn pains tó fẹ́ sí yín lára ilé ò gbà ọ̀nà ò gbà gbogbo àwọn èèyàn yín wá bẹ̀rẹ̀ sí ń sá jáde gbogbo yín wá bẹ̀rẹ̀ sí ń ké lórí social media ẹ wá ń gbẹnu káàkiri kí ló tiẹ̀ ń ṣàǹtí àti wèrè tán fẹ́ yín yóò ṣì kẹ sọ̀kan iye kí ló porúkọ wọn tán wá ń ké kí lẹ tí ìrìtẹ́kùn ti bá yín ẹkún ò tí dé ẹkún is coming in million folds ẹ ní sùúrù ẹ jẹ́ ká ṣì rí ọmọ ìyá yín tú tán ẹ rí i pé àpẹẹrẹ la máa gbé fún yín ní Nàìjíríà tẹ máa sunkún yín sí àǹtí yín tó jẹ́ pé tó bá ti rẹ́ni tọ́lọ́run wọṣọ iyì fún àfi kó ń bọ àbúrò yín àbí kí náà ń pè àbí godmother yín àbí goddaughter yín àbí tó rẹ́ni goddaughter yín ni ẹ̀yin lẹ mú wọnú fíìmù ẹ̀yin lẹ mú wọnú industry ókè wá bá yín ẹ̀yin ò ṣe bá wí pé gbogbo èèyàn tó bá ti ń lọ sókè tóun ń jábọ́ ìwọ náà ló fi èèyàn pamọ́ sí prison ẹni tó fi pamọ́ yẹn ṣé ìlú òyìnbó ni prison ni ìlú òyìnbó kọ́ ni prison tó bá jẹ́ pé ọmọ ọlọ́lá yìí ló wà ní prison látọjọ́ tí bàbá Ìjẹ̀ṣà ti wà ń bẹ̀ ṣára tiẹ̀ máa lélẹ̀ ni it is not good ọjọ́ wo la fẹ́ bá ìkà yìí ẹ̀tanú tẹ̀m̀bẹ̀lẹ̀kún ìwà kẹ́ni máa nì láàrin Yorùbá ọjọ́ wo ló fẹ́ tán
bí kẹrí èèyàn tó lọ́run ti gbéga bí kẹ gbé ṣubú bí kẹrí èèyàn tó ń lọ òkè bí kẹ gbé ṣubú ẹ wò tí ó bá yẹ pé ìyá aláṣọ di wèrè sí wọn lọ́rùn ni tóun náà dò sínwín sí wọn lọ́rùn tí gbogbo yín wá ń pè lórí òsínwín tẹ́ ń pè lósínwín ni ẹ bá ti pààyàn náà ẹ bá ti gba donation tiẹ̀ náà ẹ bá tún ti pa ẹ bá lẹ́ẹ̀fẹ́ fowó ra pósí celebrity kan kú o ẹ dẹ̀ ní sọ pé yín lẹ pa ìgbà tí yẹn bẹ́ jáde bí òkété tán tún jáde nínú òhò tí ògẹ́kẹ́ gbádùn tó ń dì í lọ́rùn mù lẹ́tọ́ ẹ̀ṣẹ̀ wa mọ̀ pé wèrè ni ń wọ góòlù wèrè ní ń taṣọ wèrè ní ó ń kọ́ kí lorúkọ ẹ̀ California Paradise káàkiri ẹ̀yin tára yín dẹ̀ yà ẹ̀ ń jó kiri nílé onípósí ni ẹ̀ rí pé kò jọra wọn ẹ jọ ẹ wo mo sọ ìmọ̀dánu dúró ná àtún máa sọ sí mọ́mí Yẹmí mọ́mí Bọ̀súnbọ́lá Mọ́mí Yéèsì ẹ̀ka sọ̀mà. ṣẹ́wọ̀n. Ní everybody o. Sísá àmọ̀rí ewó lẹ́ṣẹ́. Ẹ jẹ́ bá wa béèrè lọ́wọ́ Alẹ́ Ariwo. Níbo ló wà láti ìgbà tí bàbá Ìjẹ̀ṣà ti wà ní prison? Tó ṣẹ̀ wá sunkún orí burúkú wá síta ní ìsìn. Tí wọ́n wá sọ pé Ìyábọ̀ is a nice person. Ìyábọ̀ irú àwọn náà ló ń ra àwọn e. Irú àwọn ló ń ra àwọn e. So wọ́n lè sunkún jáde. Ṣé bàbá Ìjẹ̀ṣà ò kí ń ṣe kọ̀líkì yìí? Lizzy Anjorin tí wọ́n ti ń bully for the past 5 years tí Ìyábọ̀ ti ń bully. Ibo ni wọ́n yìí wà tó lè kọ́lẹ̀ tó dáa pé we are all colleagues má ṣe báyìí Ìyábọ̀ má dá sí. Jẹ́ kí gẹ̀yìn jẹ́ kó lọ yanjú ọ̀rọ̀ ara ẹ̀ fún ara ẹ̀ má dá sí. Òun lè máa tójú bọ ẹbí ẹlẹ́bí kiri. Ọjọ́ méjì péré ọjọ́ mẹ́ta ló ṣiṣẹ́ fún ní ìsìn gbogbo yín ti ń sunkún jáde ẹ̀ ń sunkún jáde Ìyábọ̀ tó bá jẹ́ pé ó ṣe ibi fún bàbá Ìjẹ̀ṣà àdàbí ni ó máa gbà á eléyìí ò ní láti ṣépè fún ẹ àdàbí ni ó máa gbà á kẹjẹ wá wo ẹlẹ́dẹ̀ princess òun náà tẹ bá pàdé ní Woolwich mọ́mí Yétì tẹ bá princess pàdé ní Woolwich ẹ rò bí a kò wẹ̀ láti bí oṣù mẹ́fà ni very dirty woman being. Mo ti rí lẹ́ẹ̀mẹrin ní Woolwich tẹ́ bá rí bó ṣe rí ẹ mọ àwọn bàtà àwọn mọ́là tó máa ń tọrọ owó Nàìjíríà máa ń wọ bàtà rọ́bà kọ́ báyìí yẹn oúnjẹ máa rí tó máa kó ṣẹ̀ṣẹ̀ ó wá tí wọn orí ẹ̀ báyìí very dead ẹ mọ̀ bí a kò wẹ̀ ìgbà mi kan máa tún wò pé ẹ̀jẹ̀ tí ò pé lè ń gbé London báyìí á wá dọ̀tí á wá kan gbogbo ẹ̀pọ̀ àsìkò tẹ́tẹ́ pàtàwà àsìkò ooru yìí á tún kó sí swẹ́tà àwọn tí gbogbo ẹ̀ pọ̀ bí wèrè. Nǹkan tí bàbá Ìjẹ̀ṣà bí lóun ò lè fẹ́ nìyẹn. Mọ́mí Yétì á ní mo tútù wò pé ṣé èèyàn jẹ̀ lélẹ́yìí báyìí mo wá wò mo ní ìwọ sáwá London ó bá yé bàbá Ìjẹ̀ṣà jẹ́ tó bá jẹ́ pé ó bá yé bàbá Ìjẹ̀ṣà jẹ́ princess ìwọ wá sáwá sí London àdàbí á da fún wọn náà àdàbí máa da fún gbogbo yín. Àwọn lásìkò gba ẹni bàbá Ìjẹ̀ṣà ṣe gba ambassador 10 million naira so tún ti gba Canada visa 50 million. You see tún ti gba Canada visa pé wọn kì í rí ohun rere sójú ìwọ wá sí gbangba. ó gba Canadian visa ó wá lọ bá gist lover. You see. Kí lorúkọ ẹ̀ Lọ́lá Àlàó yìí ló mọ̀ kó gba visa. You see. Lọ́lá Àlàó ní ẹ̀gbọ́n Ìyábọ̀ Òjó. Bíṣẹ̀sì wá lọ sọ́dọ̀ gist lover. Ó ṣàyà gbangba lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ oníwà atalé mẹ́rẹ́ǹtì tó rẹ́ǹtì oníwà atalé mẹ́rẹ́ǹtì wàá fi ṣẹjọ́ bó ṣe ń pariwo náà ni Naira Marley London ibi yóò ṣe London tó ń fẹ́ funfo tó ń fọwọ́ gbá òbò tó ń fọwọ́ gbá àyà tó ń fọwọ́ gbá tébù lórí burúkú aláyà gbígbẹ yìí ẹbí ẹ̀ kọ́ ṣẹ́bi ẹ̀ wá ni láyé ìgbà tí Fáṣọlá jẹ gọ́vnà kò dàbí ìgbẹ̀wù dání olórí burúkú Sanwó-Olú tí wọ́n gbé síbẹ̀ nísìnyí láyé Fáṣọlá kò sí nǹkan tó ń jẹ́ injustice lẹ́kọ̀ọ́ nothing like injustice in Lagos. Tẹ́ bá wọ́n ti gbàyè bàbá Ìjẹ̀ṣà yìí náà bí ìyàwó Fáṣọlá ìyàwó Sanwó-Olú náà ṣe bọ́ta nìyẹn ọkọ bóun kìlọ̀ fún Ìyábọ̀ Òjó kó fọkọ òun lọ́rùn lẹ odidi first lady tó yẹ kó ọ̀dà ọlọ́pàá kó bẹ tì mọ́lé kó wọ́n fẹ́ wo ẹni tó fẹ́ gbà lọ́wọ́ ẹ òun náà wá jáde bí ìdìdì rìn ó ń sọ̀rọ̀ kí ọdún òun wọ̀n ní Ìyábọ̀ Òjó kó fọkọ òun lọ́rùn lẹ̀ látijọ́ tí bọ̀bọ̀ ti wà lórí gọ́vnà
ìyẹn Sanwó-Olú kò sí justice lẹ́kọ̀ọ́ the same thing tí wọ́n ṣe fún ọmọ tí wọ́n fún lórí mu ní school wọn ò fún ọmọ yẹn náà ní justice tí ìyá ọmọ yẹn náà fi kú ẹgbọ́rọ̀ tí bàbá Mohbad sọ lánàá bàbá yẹn ní tó bá gba justice tó lòun fẹ́ wọn kú lẹ́kọ̀ọ́ a jẹ́ pera wa ní Yorùbá ṣé Yorùbá kọ́ ni bàbá Mohbad ni a jẹ́ pera wa ní Yorùbá ìwọ Sanwó-Olú yìí òun sọ́pọ̀tì Wùnmí tó pa èèyàn wá ń ṣì ìdí ẹ̀ o lè sọ́pọ̀tì Ìjẹ̀ṣà tó ń pa àwọn èèyàn lẹ́rìn tó ti wà fẹ́mọ̀ kẹ ṣe òfin tó tóbi nǹkan tó ṣẹlẹ̀ spam tó bá lára ọmọ tí wọ́n ní minor wọ́n tún ní ti àbúrò princess àti gateman ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ ń pa yẹn fọwọ́ bò mọ́lẹ̀ ẹ wá ní kí wọ́n lọ ti bàbá Ìjẹ̀ṣà mọ́lé kí ni Ṣótúnbí náà sọ ní kóòtù náà òun náà ní ìyá Mohbad is beautiful abiyamọ ni ìyá Mohbad ó wá da blame lórí bàbá Mohbad ṣó dábẹ́ odidi George ó jẹ́ níwọ náà bí ọmọ ó ti ń dájọ́ ti pẹ́ o bọ̀ sórí lórí kéèsì Mohbad tó dá ẹ̀ Ṣótúnbí àdàbí abíẹ́ àsìkò gbà tó bá tí wọn náà bá jókòó kó fẹ̀yìntì láti jẹ wọn mọ báyìí ìgbà yẹn àdàbí yẹn máa bẹ̀rẹ̀ lórí ẹ̀ Ṣótúnbí àdàbí tó bá yẹ pé ò gbọ́ gbogbo ọ̀rọ̀ driver ò gbọ́rọ̀ tó pathologist tó wá tó ní wọ́n ti fún ọmọ ẹ ní injection kan injection sí náà ṣiṣẹ́ ìfẹ́ lọ́ra ó ní wọ́n ti fún ó jẹ́ gbọ́ gbogbo yẹn ó gbọ́ ẹni tó tún sọ pé ẹ̀ ń bam ó sọ̀rọ̀ lórí gbogbo yẹn ó wá ń blame bàbá Mohbad pé torí pé ó họ́rì láti lọ sin èèyàn ẹ̀rí pé lórí burúkú ni gbogbo yìí ṣá ìlú òyìnbó èèyàn kú ní 100 years wọ́n wú òkú wọ́n ṣe toxicology wọ́n ṣọ́tọ̀sì wọ́n mọ kú tó pa ayé gbogbo yìí ṣe wá bàjẹ́ ní lẹ́kọ̀ọ́ ìná gbogbo ẹ̀yìn George àti gómìnà olórí burúkú tẹ ní gọ̀tẹ̀ ẹ wá ní tó kú wọ́n sin ọmọ tẹ wú ní 9 days ẹ ní ẹ lè rí nǹkan tó pa ẹ jẹ́ fi ọwọ́ bojú yín ìgbà tájà bí bá ń ké lórí yín kò kúkú sẹ́ni tó máa mú gbà yìí. níbi owó ọ̀dìní gbogbo ayé mọ̀ pé onírọ̀ ni wọ́n ń ṣòṣìmọ̀ṣì wọ́n ṣe lẹ́yà bẹ́ẹ̀ tó ń ṣe léyà. ìwọ náà dẹ̀ bímọ Ṣótúnbí ó dẹ̀ bímọ àdàbí máa bí ẹ o àdàbí máa bí ẹ lágbára Ọlọ́run ẹ ṣé gan ni mọ̀mí yéètì. Mọ́mí Bọ̀súnbọ́lá ẹ̀ẹ́sẹ̀ mọ́mí Bọ̀súnbọ́lá ṣẹfẹ́ bà náà mọ́mí Bọ̀súnbọ́lá ẹ̀yẹ ẹgbẹ́ rẹ̀. Ẹ̀rí ilé tó jáde tó wá sunkún egbèrè ẹ lọ wá asẹ́ fún kó máa sún sínú ẹ̀ torí ìgbà tó ṣiṣẹ́ ń jẹ légbò wọn ò sí ń bẹ̀. To me despite the fact obìnrin ni mí mo dẹ̀ bímọ ìyá ni mí mo dẹ̀ bí ọmọbìnrin èmi ò gbà wọ́n gbọ́ pé gbogbo nǹkan tó ń sọ pé bàbá Ìjẹ̀ṣà ṣe ni èmi ò gbà wọ́n gbọ́ pé ó ṣe wọ́n ti mọ ṣebí kí Ìyábọ̀ Òjó fún ara ẹ̀ wá gbé báìbù búra sí àbí nǹkan kí nǹkan tó wá rẹ̀ fi búra sí pé òun àti bàbá Ìjẹ̀ṣà yẹn wọn ò ti jọ wà lórí ọwọ́ rí kó tó kan princess yẹn torí pé ó gbọ́ orúkọ yẹn pé just like bó ṣe gbọ́ pé Naira Marley wà involved nínú ọ̀rọ̀ Mohbad tó sọ jìjà ara ẹ̀ the same way àwọn tó bá tí Ìyábọ̀ Òjó bá ti ń wá miss tó fẹ́ fi fìyà jẹ wọ́n tí ò rí tó bá lè ṣe mistake wá fẹ́ gbọ́ ẹni yẹn sùn àbọ̀n gbé kéèsì ẹ̀ wá á gba kéèsì yẹn sórí ó máa gbà sórí ni á gbà kórí kankan bí ẹni pé òun gangan ni so gbogbo nǹkan tíyàn bá ti ń ṣe láyè kíyàn dẹ̀ gbà àwọn orí kan wà tó ṣe pé wọ́n dàgbò òdù lọ they won't do anything they won't see anything but their creator ó máa jà fún wọn ó máa jà fún wọn ní nígbà tí ó torí tọmọ tí oní wọn fi kọ́kọ́rọ́ dàbálẹ̀ ẹ̀ ó torí ẹ̀gbà sálọ̀m ó sá kúrò Nàìjíríà ọmọ gangan fún ara òfin sílẹ̀ sí Nàìjíríà who does that ẹbí wá rí pé wọ́n ti fẹ́ ṣí kẹ́sì kàn yín ó wá ń sunkún egbére kiri báyìí pé ó ní kidney problem ó sì máa ní heart problem ìwọ princess ni ó sì máa ní because tó bá ti jẹ́ pé ṣe lẹ frame máa yẹn lẹ frame èmi ò mọ ọ but tó bá ti jẹ́ pé ṣe lẹ frame ẹ̀ tó bá ti jẹ́ pé ṣe lẹ frame ẹ̀ ni
the law of God agbára Ọlọ́run ó sì máa get gbogbo yín. Then ìwọ Ìyábọ̀ Òjó olóòmọ Mohbad rí ìgbà tó kú tán ló ṣẹ̀ṣẹ̀ gbọ́n pa ẹ̀ ṣùgbọ́n orí ní London ó bá Mohbad ẹjọ́ ṣe script papọ̀ ní Nàìjíríà ní ìgbà yẹn ló lóun kan bó ṣe ń ṣàgbèrò ẹni wọ́n ju kinní yẹn síta ẹ kò lábò pẹ̀lú ọmọ yẹn torí pé goddaughter ẹ àwọn ọmọ lẹ́yìn yín tẹ máa ń rí lò ìran kan bá ti ń lọ ìran kan ń bọ̀ ni mo mọ̀ pé ẹ ti háì ọmọ yẹn nǹkan tó fẹ́ fi gba position tax tẹ fún òun ó ti ṣe tax yẹn and that was the reason you gave her the crown she did it perfectly and they awarded her with the crown ó gba crown yẹn ó ti take position yẹn wọ́n ti mọ ẹni tó fẹ́ take position yẹn tí wọ́n bá ti papòdà tó bá ti lọ bí tó fẹ́ lọ torí ó ti fẹ́ kó gbá wọlé ó ti ń di grandma lọ ó ti ń di grandma àwọn ọmọ ọmọ ẹ ò gbọ́dọ̀ máa bá irú iṣẹ́ yẹn lọ́wọ́ ẹ mọ́ ẹ dédé rí pé ẹ ní gbórúkọ Ìyábọ̀ Òjó in the timeline ẹ tẹ lérí ẹ kàn lérí gbọ́mọ́ ni lọ́n lẹ̀ ti máa gbọ́ àwọn ìyá àgbà ìyà tí wọ́n bá ti support yín nírú iṣẹ́ burúkú tẹ̀ ń ṣe tẹ̀bẹ̀ rí bí ọlẹ́yìn ọkà àbẹ̀yìn ejò tó ń gbé àwọn ìyá kan tó ń gbé wọn travel àwọn ìyá tí wọ́n support wọn nìyẹn pẹ̀lú iṣẹ́ burúkú tí wọ́n ń ṣe àwọn ìyá tí wọ́n ń support wọn nìyẹn àwọn náà ń gbé travel òṣì káàkiri àwọn tí wọ́n bá ti wá support yín ìyá burúkú ni wọ́n pẹ̀lú iṣẹ́ ìyá tẹ̀ àwọn ìyá tó mọṣẹ́ tó wà lọ́wọ́ yín wọ́n mọṣẹ́ tó wà lọ́wọ́ yín princess yẹn ó wá bọ́ síta ó ní ìyá rainbow ní jèrè ọmọ ìyá ti jèrè ọmọ ìwọ ni kò lọ tọ́tì ẹ tó bá dẹ̀ bí ìwọ ló mọ̀ that's your problem ìwọ ni kò lọ ṣe bí wọn náà ṣe máa jèrè ìyá ti jèrè ẹjọ́ iwájú ìyá ti dá ẹ̀yìn ẹ̀gán ti ń dá lọ ó dẹ̀ ẹ̀yìn ẹ̀ ti ń dá lọ ó dẹ̀ tuntun mọ́ lọ́run so me I don't know gbogbo ẹkún ìgbére tẹ wọ́n ń sùn ní ṣọ́ọ̀bù jó public attention ni wọ́n ń fẹ́ just to make people kàn máa sọ̀rọ̀ nípa ó gbórí síta àwọn èèyàn náà tuntun kò jẹ wọn lówó validation náà fẹ́ lórí social media that's what they are looking for. According to nǹkan tí Daddy Ishaq sọ lẹ́ẹ̀kan kí ló ṣẹlẹ̀ tó ṣe pé tó bá ti sọ̀rọ̀ ló pa gist lover the next thing tẹ máa gbọ́ pẹ̀ lórúkọ ẹni tẹ́ gbọ́ Ìyábọ̀ Òjó ìṣèdí ó ní wọ́n ṣé Fúnkẹ́ Akíndélé ò síbẹ̀ yẹn ni kí n jẹ́ Fúnkẹ́ Akíndélé ò síbẹ̀ àbẹ̀gbọ́ gist lover kó blọ́ọ̀gì Fúnkẹ́ Akíndélé kó blọ́ọ̀gì ẹ̀rí torí pé wọ́n jọ wà ń tì nǹkan ni ṣe rí ìmùlẹ̀ tí gbogbo yín lọ ṣe ní Tanzania yẹn kò lè pay ní association of àwa tí ò lọ́kọ tẹ lọ ṣe look at them from A to Z ìyá rẹ̀ kò lè lọ nítorí pé ó lọ́kọ ìyá rẹ̀ lọ́kọ ẹ tún lọ wo gbogbo wọn eyín ọká kò fìtì sínú association yẹn olóṣè tètè wá wọ̀rọ̀ kò fi ṣàdá tó fi wábi ti ọkọ tiẹ̀ náà sí they will be looking for way tó bá ti fẹ́ gbà àwọn ẹ̀bà wọ́n máa ṣojú bí ojú aláàánú tó bá ti wá rí nǹkan tó fẹ́ gbà tán wọ́n á ṣe bí ẹni pé wọn ò mọ̀yàn kankan mọ́ all of them this base of the same feather ni wọ́n níbo lè ní ọká tí ń rówó ranù tó ná ó gbé ìyá yẹn lọ Canada ó lọ lo ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ méjì ìyá tuntun dé padà sí Nàìjíríà and we have some people crying in Nigeria tí wọ́n fẹ́ access health tí wọ́n ò rí health access gbálẹ̀ yìí kan lẹ́ ń kówó ẹ lọ fi ń ṣègbádùn níbì kan Ọlọ́run wo gbogbo yín o Ọlọ́run wo gbogbo yín gbogbo nǹkan tíyàn bá ti ṣe gbogbo nǹkan tá a bá ṣe nílé ayé lọ́run bá ń rí wa gbogbo ìwà tá a bá dẹ̀ wù gbogbo ẹ̀ ló lákọsílẹ̀ everything tá a bá ti ń ṣe òun ní gbogbo ṣẹ́rí nǹkan tí mo mọ̀ tó dá mi lójú ni pé ìrìn àjò oníkálukú lórí ọ̀rọ̀ justice for Mohbad mo ti sọ ìwọ Ìyábọ̀ Òjó ìrìn àjò ẹ bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe máa fi dá ẹ lẹ́jọ́ ẹjọ́ yẹn orí àwọn ọmọ ẹ ló dẹ̀ ti máa dá ẹ ò ní jẹ́ o àwọn ọmọ ẹ ló máa jẹ́ kò sí nǹkan tó lè fi ṣe orí àwọn ọmọ ẹ ló ti máa dáhùn lọ máa wẹ ọṣẹ tó bá ṣe lè wẹ̀ lórí mo mọ̀ pé o ti gbé ṣùmí conscience ẹ ò sí bẹ̀ mọ́ dẹ́kun gbogbo ẹ máa rọ́ọ̀sì fún ẹ but tó bá ti jẹ́ pé Ọlọ́run wà lóòótọ́ tọ́lọ́run bá ti wà lóòótọ́ tó lórí pé àwọn èèyàn ti ń wá fún ẹ àwọn èèyàn wá fún ẹ seriously wọ́n wá fún ẹ wọ́n dẹ̀ wá fọ́mọ ẹ reason nìyẹn tó fi kígbe síta reason nìyẹn tẹ́ fi tọ́nà jó ṣọ́ọ̀bù yín tẹ́ fi tọ́nà jó ṣọ́ọ̀bù yín tẹ́ ti ń ta orógbó bí tẹ́ ti ń ta orógbó yín tẹ́ ni wọ́n sún níná reason nìyẹn and o lè lọ you can't go scot free o lè lọ àṣírí gbogbo yín máa tú one after the other ni
ẹ lè mọ gbogbo ẹ lè mọlẹ̀mọlẹ̀ kẹ́ mọ gbogbo ayé tán. A time is coming tó ṣe é pé your time will be up. Gbogbo ẹ̀yin apọmọjayé apọkọjayé lẹ́kọ̀ọ́ yẹn. Time is coming tí time yín tó máa lọ. Time yín máa àsìkò yín máa tán. And I'm very sure very soon ẹni tó bá yín ṣe ẹ̀jẹ̀ tí wọ́n fi tó ṣe pé ẹ̀jẹ̀ ọ̀dọ́ náà ní pé kẹ́ máa lò. Look at them. They killed all the innocent children ní NSAS. Wọ́n pa àwọn ọmọ ológo, àwọn professionals. Mo mọ iye nurses tẹ́tẹ́rí orí ẹ̀ balẹ̀ ní NSAS yẹn. Mo mọ iye àwọn nurses tó kú síbẹ̀. Mo mọ iye doctor tó kú síbẹ̀. Tán fire gan pẹ̀lú ambulance níbi tí wọ́n ti ń treat àwọn ọmọ tó wà affected. They buy all of them inside the ambulance. Ní alẹ́ ẹjọ́ yẹn gbogbo ẹ̀ ni mò ń wò life lóru. Ẹ mú àwọn ọmọ yẹn ẹ mú gbogbo wọn pa wọ́n dànù. Ẹ wá sọ pé kẹ́jọ wọn máa ké. Sanwó-Olú tètè wá lọ gbé apẹ̀rẹ̀ wá lọ gbé. Ìbáwò ó lọ fún gbogbo obìnrin tó wà Nàìjíríà yìí lóyún. Torí wọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀ àwọn Ìyábọ̀ Òjó wọ̀nyí bọ́n ṣe operate ní. Wọ́n bá ti rí pé ẹnìkan ó wà powerful bóyá governor bóyá senator. They will send their agents kó lọ bí ó fẹ́ lọ bá sùn ní òkè wọ́n á nínú jù wọn lọ́wọ́ wọ́n á ní fídíò wọn lọ́wọ́ and that is what they will be using to threaten that fellow. Nǹkan tó máa fi threaten fellow yẹn nìyẹn tí ò ní lè fi ṣe. Kíní nìkan ló gbọ́dá Ìyábọ̀ Òjó lọ́wọ́ Dino gan ọkọ gbogbo wọn. Dino sọ fún gbogbo ń wo o lè force òun àti ẹ̀jẹ̀ lájọṣe ẹ̀jọ̀ ní àjọsọ pé ẹ fẹ́ ṣe wedding ẹ fẹ́ fẹ́ ra sílé nígbà tí wọ́n ń sunkún wedding mọ́ tó sunkún voice note yẹn was played all over the social media bí tó ti ń sunkún wedding torí wedding ni o nígbà tó ọ̀rọ̀ wedding bá ẹ kókókókókó nígbà tí kí ló lóun ti ń jẹ́ ọ̀tá ẹ̀ tó ṣe wedding gbà yẹn òun náà wá gbogbo means just to settle down kóun náà lè sọ pé kìíní kálá tó rí bàbá oníbàbá gbámú báyìí ló ṣe forever is the day forever ni kìíní kan forever ni tòun gbogbo nǹkan tí yàn bá ti ṣe ló lákọọ́lẹ̀ o ìyá tó tún bí náà tó dẹ̀ dájọ́ èmi nǹkan tí mo mọ̀ ní pé nǹkan tó ò bá ti fẹ́ nǹkan tó bá ti mọ̀ pé fámìlì ẹ wọn ò lè kó tán don't try to put your hand or your head on it gbogbo nǹkan tẹ́ ṣe pátápátá fún bàbá Mohbad Ọlọ́run ṣe máa béèrè ẹ̀ lọ́wọ́ gbogbo yín pátápátá Ọlọ́run máa béèrè ẹ̀ lọ́wọ́ yín because ẹ rí màá yẹn ẹ dẹ̀ tú sí òun níta gbangba ẹ tú sí òun ẹ make sure pé strip ẹ naked Ọlọ́run ti ready láti daṣọ bò ó torí kò lè fi ẹni tiẹ̀ sílẹ̀ àyànfẹ́ tiẹ̀ God will not forsake him Ọlọ́run ó máa daṣọ bò ó and that was the reason tó fi gbé at least ariwo tí VDM pa bó tẹ̀ jẹ́ pé mi ò gbá ti VDM ṣùgbọ́n ariwo tí VDM pa ní short period tó fi pariwo yẹn ó rewrite story baba Mohbad on all the social media ní gbogbo àwọn social handles ló ti rewrite gbogbo story ló ti rewrite orúkọ bàbá yẹn I went through all the social handles tí mo ní ni mo rí pé yes ọ̀bọ̀ ẹ̀yìn VDM pẹ̀lú bàbá Mohbad gangan lẹni tí wọ́n ń sọ ẹ wo eléyìí ọmọ rádaràda kí ló lóun ti ń jẹ́ prince boy prime boy tó jáde tó sọ pé bàbá ò lọ bàbá sí ọmọ bàbá ṣe kínní àwọn èèyàn kọ́ fún lọ́dọ̀ comment section come and see the way people were attacking him wípé kí ni ṣé tí ẹ di ògbọ́ kan tí bàbá sọ pẹ̀lú lórí ní kínní did you see the man there bàbá ò sí mbẹ̀ he only gave direction ó give order ni ṣé ọmọ èèyàn bá kú wọn máa ń gbé ẹni tọmọ ẹ bá ti kú nínú yín rí àbí tó ń expect kọmọ ẹ kú tó bá ti kú kó gbé jókòó kó ní kán gbọmọ yẹn jókòó kó máa wò bí fọ́tò àbí kó ní kán lọ gbé sí mọ́ọ̀gì in a civilized world àdúgbò tí mo wà yìí tí mo gbé UK níbí mo ti rí forensic police van tó ń ṣe investigation nínú ilé kan mo mọ̀ pé èèyàn kan ti kú síbẹ̀ nìyẹn they will investigate even bó ṣe hospital nìyẹn kú sí. If it is what she expected that they will still investigate. They want to know. Kí ni ṣé ẹ ṣe nǹkan ṣe ni ṣó ṣubú ni? They want to know. Somebody pie in the house. Tó bá jẹ́ pé ṣe ló yọ̀ ṣubú, ẹ sọ fún wa pé ṣe ló yọ̀ ṣubú, which is it is too late for you guys to say that. Tó bá ṣe pé ìyàwó ẹ̀ bá dà ní ẹ sọ torí Kẹ́mi ó ń bẹ pọtí ayé ẹ ìwọ Wùmí
ó ń bẹ ẹ̀kọ́ tí ayé ẹ pé tó bá tẹ̀ jẹ́ pé máa kinní kan ni they will declare manslaughter ọjọ́ rí kinní kan defensive kinní kan ìrọ̀ ó ń bẹ ẹ̀kọ́ tí ẹ̀ ní torí tó bá yẹ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn wàá bọ́ síta boldly pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn eléyìí intentionally ló ṣe ó dẹ̀ mọ́mọ́ ṣe ni a ti gbọ́ lẹ́nu èèyàn bíi 4-5 sí 6 tó ti ń sọ̀rọ̀ ẹ̀jẹ̀ bàbá sọ Fọláṣadé sọ driver sọ Àdúrà sọ us àwọn eléyìí tí Bukky Jesse gba voice ẹ̀ sílẹ̀ ẹni yẹn náà tún sọ a lot of people ló ń sọ̀rọ̀ ẹ̀jẹ̀ and police pàpà fọwọ́ bò mọ́lẹ̀ ẹ̀yin ọlọ́pàá ẹ̀ lè lọ́rùn Ọlọ́run bá ń gbọ́ ẹ̀ lè ní ọ̀run kò síbi tẹ́ ń lọ tẹ́ ẹ̀ bá ti ṣòótọ́ lórí ọ̀rọ̀ yìí mo mọ̀ pé a day is coming nǹkan tó wà hídì lórí ọ̀rọ̀ yìí ó máa yọ gbangba síta báyìí ni mo mọ̀ pé Ọlọ́run ò fẹ́ kẹ́nìbọ̀dì gbògo lórí ọ̀rọ̀ yìí ni he want to ascribe the glory to himself kò fẹ́ kẹ́nìbọ̀dì gbògo torí tẹ́ bá ṣe ẹni ló ṣe ó even the VDM tá à ń pariwo gan is only just a vessel tọ́lọ́run fẹ́ lò tọ́lọ́run bá lo nǹkan tó fẹ́ lò tán lára ẹ̀ you will see bó bá tún nídìí tọ́lọ́run bá ti nídìí further person láti tún lò ní higher place ẹni tó lè bá wa gbé ọ̀rọ̀ wọn kárí nìyẹn tèbí gbogbo èèyàn mo sì sọ lórí kinní bíbí wípé mo ti ríyàn bíi 4 because of the interview tí VDM ń ṣe tán ti ní rethink of mind about the case so wọ́n ní wọ́n mọ̀ pé bí case ṣe rí nìyẹn o they didn't know this is how the case will look like yes bó ṣe rí nìyẹn and that's the reason ta fi stick síbẹ̀ àdẹ̀ ní lọ o ẹ má fi ìpè torí pé ẹ ti lọ ṣe ṣàmàdàmá ìwọ Abọ́sẹ̀dé mo mọ̀ pé igángan tí wọ́n ní corona tó case tó sọ nǹkan tó ṣe ohun tójú wọn rí yẹn o ò lè rórun gidi sùn torí pé nǹkan tí kì í ṣe tiẹ̀ náà gbélé ẹ lórí ẹrù gan náà gbélé ẹ lórí torí o ò lè rórun sùn spirit ọmọ yẹn gan ṣẹ̀ṣẹ̀ máa padà máa tọ̀mẹ́ǹtì ẹni pé ìyá Àdúrà irọ́ ló pa ṣé o wà ń bẹ̀ fún mi sábẹ́ amọ gidi ni ẹ́ sábẹ́ amọ tòótọ́ ni ẹ́ ayé ò parẹ́ síbẹ̀ tọkùnrin bá níyàwó mi ìwọ ló kọ́kọ́ fẹ́ ọwọ́ ara ẹ kẹ́rù ẹ síta tó lọ dóko lọ torí o ti olóyún and I'm very sure o bí ọmọ àkọ́bí tó lọ bí níbi tó lọ yẹn kí bàbá tó bí ọmọ kan tó bí ọmọ lé kí ló náà ti ń jẹ́ ọmọ ẹ kan tó bí ọmọ ládùúrà wà á ti fẹ́ ọmọ tó bí síbẹ̀ yẹn á ju àdúrà máa díẹ̀ ládùúrà díẹ̀ ní ẹni tí wọ́n bí ládùúrà lọ́dọ̀ bàbá ló máa fi jù lọ. So come and tell me ta ló ṣàṣe má ṣe oyún gan ni wàá fẹ́ gbé kúrò lákàtà bàbá wọ́n ti dú ẹmọ́ nílé bàbá ibi tó ti ń dàmàlà kiri ojúlé olójúlé olè olóbògbó páípáí olòṣì the same thing ni wọ́n pẹ̀lú Ìyábọ̀ Òjó the same thing ni wọ́n ìkan kan wà literate kan wà literate ni that is the difference between them tó bá yá máa sọ pé owó wà autistic ẹnìkan wà autistic ẹnìkan wà autistic ẹnìkan ṣe ń pariwo lọ́sàn-án pé kí ló ṣàdúrà ó wà nínú ilé ẹ̀gbọ́n ẹ̀ Mohbad gbọ́yàn sílẹ̀ ìwọ ló gbé ọyàn yìí wọ́n dẹ̀ pa ẹ̀gbọ́n ẹ̀ ìyá ẹ̀ wèrè kan sọ pé kó dákẹ́ ó dẹ̀ dákẹ́ wọ́n dẹ̀ pa ẹ̀gbọ́n ẹ̀ ò lè pe dádì mi nǹkan tó ṣẹlẹ̀ ní you are going down for it o all of you gbogbo yín àti wọ́n mèsìkú ẹ kó gbogbo fámìlì yẹn wá kó lérí Mohbad àti mọ̀ pé oògùn yín ló ń ṣiṣẹ́ lórí ẹ̀ that is why ká fi yọwọ́ bàbá ẹ̀ kúrò and now wọ́n wá apportion blame wípé wọ́n wá lọ wọ́n ń bo bàbá òkè wá lọ lé maliasa ẹ̀yin ẹ̀ sọ pé ẹ̀yin lẹ ṣe oògùn tẹ dáná oògùn lérí ọmọdé yìí o ẹ̀ sọ bẹ́ẹ̀ tẹ kó gbogbo fámìlì yín gbogbo ìyá yín gbogbo rédèrèdè tó bá lé ayín tẹ kó lé ọmọdé gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́ máa bèrè lọ́wọ́ gbogbo yín all of you gbogbo nǹkan tó ní kálukú bá dẹ̀ ti ṣe àti ìwọ blogger ọ̀yà tó ń gbówó fún ẹ tó ń bú bàbá ọmọ yẹn tó ṣiṣẹ́ lórí ọmọ ìjọ tí bàbá ẹ̀ tó kangi tó kan pákó tó ń fági tí oògùn ojú ẹ̀ tó ń bọ́ sí imú ẹ̀ tó ń faṣọ nù tó ń bọ́ sórí igi tó ń fa tó ń ṣiṣẹ́ gbogbo ọjọ́ yẹn ló máa bèrè lọ́wọ́ gbogbo yín pátápátá it will continue to haunt you all of you ó máa bèrè lọ́wọ́ yín ni ìjọ tó máa sọ pé blessing kò sí nǹkan tá a fẹ́ jẹ nínú ilé ìlénìí dádì mi mo rí ẹ̀fọ́ gbúre mo lọ tọ́ ẹ̀fọ́ gbúre gbogbo kinní yẹn ló máa bèrè lọ́wọ́ gbogbo yín pátápátá ìyá àwọn gap
àwọn àlàfo tó yẹ kí ìyá dín nínú ayé ọmọ tí ìyá wọn ò sí ń bẹ̀ tẹ́ ẹ wá ń padà ń praise ìyá yín ibo ni nàìjíríà dojúkọ gan I don't know mi mọ ibi tí nàìjíríà dojúkọ o in fact láti ìjọ Friday yẹn ó rẹ̀ mí láti inú wá ó dàbẹ̀ ní pé wọ́n ẹ̀ṣẹ̀ ṣí wound mi mo ti heal about my late husband ó dàbẹ̀ ní pé wọ́n ẹ̀ṣẹ̀ wọ́n wá ṣí plaster tí mo lẹ̀ mọ ojú egbò yẹn because mi mọ pé mo ṣẹ̀ṣẹ̀ wá padà and that was the reason I found it difficult even to talk about it. I find it difficult to talk about it. Each time tí bá ti ń rántí pé kéèsì Mohbad lọ́rọ̀ bàbá Mohbad dùn ló ń dùn mí bí ẹni pé èmi gangan lọ́rọ̀ yìí ṣẹlẹ̀ sí ni ló ń dùn mí though we still have a good case wọ́n parí kéèsì inquest ibi tán ti ní kan rẹ̀ bí inquest fáfáfáfá ni kí la fẹ́ kó ti bẹ̀rẹ̀ nǹkan tí fáfáfá kọ òun ni wọ́n kà síta yẹn ṣèbí ìyá Mohbad ló ti kọ́kọ́ lọ bá fáfáfá tẹ́lẹ̀tẹ́lẹ̀ Fálàlà àwọn ló kọ́kọ́ lọ bá wọn àwọn náà kọ́kọ́ lọ mú wọn bá ìyá Mohbad ti kọ́kọ́ lọ bá Fálàlà ó ti lọ bá so nǹkan tó bá wá kéèsì tó bá ń dá nísìn you should know kí ni létí oró wá ṣe ara àwọn fáfáfáfá ni is part of them so we should know kí làwọn expect wọ́n ti ń sọ judgement yìí kó tó di Friday àwa la listen àwa la gbọ́ ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ halogen lamp látàn ti DNA ẹ fẹ́ gbọ́ halogen lamp ọkọ yẹ pé kìíní kárí pé fluid tí ò sí lára Mohbad ni màá ní eyín fluid yẹn gan ni kán jẹ́ ká lò wọ́n á ṣe ní Nàìjíríà yẹn wọ́n á ṣe láwọn ibì kan Nàìjíríà yẹn which you will not know ìbáwá ẹni àwa ní medical arena tí mo bá collect sample ní ward tí mo bá rí pé the physical appearance of this patient kò jọ test tẹ gbé síta fún mi especially PCV or blood sugar level kàn sọ fún mi pé nǹkan tí test yín run jáde láti lab kò jọ I will take another one and I will relabel it ẹ̀yin wèrè wo I will relabel it tó bá tún wá padà wá same mo lọ a máa wò ó pé okay bá ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ dì mú màá dì mú. You cannot be smarter than us. Àwa la wà nídìí ẹ̀. Ká tètè gbọ́. Ẹ lọ gbọ́ dáadáa. Halogen la máa tàn tí. Àtàn halogen tí because that thing is part of what we have. Halogen la máa tàn tí. Ayé ìlàwà. Tí pásítọ̀ chọ́ọ̀ṣì tó ti fún ìyàwó oníyàwó lóyún. Wọ́n tún mú ọkọ ẹ̀ tán pa. Wọ́n pa tó wọ́n gbé sínú mọ́tò ẹ̀ wọ́n juná sí. Kán lè sọ pé ṣe ni mọ́tò ẹ̀ gbiná lórí motion. Ṣèbá àṣírí wọn pàpà tó after 11 years. Àṣírí wọn tú now. Ọlọ́run yẹn sì wà síbẹ̀ ó dẹ̀ wà lórí òkè and I know he's still on it. Mohbad ò dẹ̀ rest ẹ̀yin lẹ rò pé rest ẹ̀yin lẹ sọ pé kán lọ sí bọ́ǹsì gan ó sì ń jà bọ́ǹsì ó sì ń jà torí ó ti sọ fún yín pé kán má ṣe he pre-warned you pé kẹ́ má ṣe ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe yẹn àti wà àlàó tó wá gbẹ́nu sí yìí a ní òṣèmí ìsídàkọ́ra padà sínú ilé ẹ kó lọ máa bomi àti gàrí pẹ̀lú owó àdúrà àbí owó àwọn ọlọ́mọ tó ń gbà tẹ́ fi ń ṣe mẹ́tẹ́ I was there níjọ́ tí bàbá àwọn ọmọ wọ̀nyẹn I saw the video clip níjọ́ tí bàbá àwọn ọmọ wọ̀nyẹn láyé ìgbà yẹn ó ti pẹ́ nígbà tí bàbá àwọn ọmọ wọ̀nyẹn tó fẹ́ claim custody àwọn ọmọ wọ̀nyẹn tó làyà gbá bí àwọn ọmọ tọ́jọ lọ́mọ lọ tó làyà gbá at the end of the day náà tẹ̀bí nígbà tí wọ́n allege àwọn ara yín náà ní Yorùbá yẹn mi mọ̀ bẹ́ẹ̀ àwọn èèyàn mọ̀ tí bí ẹgbọ́n sí gbà yẹn wọ́n allege pé ó neglect àwọn ọmọ wọ̀nyẹn pé kò tọ́jú àwọn ọmọ wọ̀nyẹn pé tá bá ti rí pé anybody is coming tó fi wá wọ àwọn wọ̀nyẹn ló máa ṣe bí ẹni ló máa ṣe so many things fún àwọn wọ̀nyẹn tó á ṣe bí ẹni pé òun ṣe dáadáa. lónìí tí àwọn wọ̀nyẹn náà bá ti gbọ́n ó parí náà nìyẹn kò kú ẹ ó ti wọ́wé nìyẹn so bó ṣe rí nìyẹn bóyá inú secret court kan bóyá inú secret court wọ́n ti fa ọwọ́ àwọn ọmọ wọ̀nyẹn lé ẹ lọ́wọ́ nínú níbi tí wà ẹgbẹ́ tí wà táwọn ìyá àwọn ọmọ wọ̀nyẹn wà padà sínú ilé ẹ o padà sí Canada ẹ kó lọ máa ṣe Canada ẹ don't come here don't come and pollute what nǹkan tó ń ṣẹlẹ̀ níbi máa pollute orí social media fáwa kó padà jẹ́jẹ́ nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe jẹ́ kó tètè ó àsìkò ẹ̀sìn ẹ̀ lélẹ́yìí ó fẹ́ máa nǹkan tó ti gbìn ó fẹ́ máa rip ẹ̀ ní back and front ó máa rip ẹ̀ ní agbára Ọlọ́run thank you everybody. Kò ní sún wa kò ní rẹ̀ wá a ṣì wà lórí ẹ̀ o lórí justice.
a lè fún wa o. Kò sún wa, mo wà lẹ́yìn yín o. Mo wà lẹ́yìn yín o lọ́rọ̀ o. Àtọ̀nà sórí nìyàwó. Àtàn o, alójìn la máa tàn sórí alójìn. Ẹ má jà fara lẹ̀ o. Kí ni mí ní Liam yẹn gan-an? Ó bímọ sílé Christian ó sọ ní Liam. Kí ni mí ní ẹ̀? Sórúkọ òyìnbó ní àbórúkọ India. Àwọn ò tí ẹ̀ dìbò ìgbòho àìkọ́ máa ṣe kí ni. Ṣé MC wọ́n ti sọ̀rọ̀ ni. Wọ́n ti sọ̀rọ̀ Buhari ní BBC nsìn. Kọ́ máa sọ lọ. MC Juliet. Hello. Miss Julian. Good day to everyone. Good morning, good afternoon, wherever you are. Happy Sunday. So, I mean, I think nǹkan tó ṣẹlẹ̀ ni pé the heat is really on now. So, wọ́n wá wọn. Omi àdìyẹ yá mi láyè yìí máa dá yín padà sókè. Wọ́n wá oríṣiríṣi jáde àti irú àtògìrì tí gbogbo wọn. Bọ̀ ṣe mọ̀, bíre ló pé bíkà ló pé ilẹ̀ ló máa ń tó máa tẹ̀ ń pẹ́. So everybody should keep doing what they are doing. Sharing, they have more than 5 instances. So that way, all connect. Even Chairman Shea Bonnie Gist Lover, all connect more. One, I will show you first instance. Toto DK stated on Daddy Freeze show that she has a friend is the one that runs Gist Lover. That's one incident. Number 2, in that incident, Farida ṣẹlẹ̀ Farida and Iyabo Apadi. Gbogbo information, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo evidences were sent to Gist Lover. That's one instant. Number 3, in the incident Fola, it was sent to Gist Lover with proof, and there was also communication aside from gbogbo yẹn. Number, ẹ máa bá mi count ẹ̀gbọ́n tí bá ti ṣe mistake. Now, tí Wummi, the message Gist Lover displayed on Wummi even actually showed a message directly from Wummi that shows Wummi's name when Mohbad's incident. Even Eshowo Batagan confirm me pé sharing what to ṣẹlẹ̀ pẹ̀lú àwọn kan tọ́nà mú fún Gist Lover yẹn. It's a big ring. Shall I understand? Then they also have some fake pages under it. So it's not one person. Because about everyone Yorùbá mi tàn kọ. It's not just one person. Wọ́n á yà àwọn èèyàn. And the reason that people gba ransom money bitcoins ni kó má lè trace account wọn. Ṣé gẹ́ nǹkan tí mo sọ? Now, to finally crown it all, there's a link between Iyabo. Gbogbo èèyàn mélòó ló jẹ́ celebrity Naija tó ń ṣe nǹkan tí ò ṣe tí Gist Lover ò ní write up. No single write up. Is it like a write up abẹ́ni tó ń ṣe ìyàwó àbí past ẹ̀sẹ̀ àbẹ́yàn kan tó gbàyàn kan tó ṣe kìíní kan? There was no single write up on Gist Lover from the amount of wedding that was done. So, we're not dumb. We're too upright in our brain to add one and one together to know that it's two. If she's not the one, she's an affiliate and she coordinates it. So àwọn government tó ń sọ kìíní, àwọn gan wọ́n ní secret nìyẹn tí ò bá tí ì mú. Then secondly, do you remember? Ẹ tún rántí pé VDM ó sọ pé òun líǹkì nọ́mbà yẹn, IP address mọ́ tiẹ̀. Now another person, Sister Kemi, ẹ rántí ìgbà tí bẹ́ẹ̀ ń ṣe lọ́dún. This guy, Tiana designer. Okay, ṣé wọ́n ti pín gbà yẹn ni Iyabo àti Sister Kemi settle tí wọ́n fi ṣe birthday fún Sister Kemi tí wọ́n lọ sí birthday tí Kemi lọ sí. Tóyìn. Sister Kemi confirmed that. Ìgbà tí Iyabo your phone name, page Gist Lover was on a page. You can go and, I don't know, I know some of nínú wa àti mọ̀. Ẹ lè wo lọ́wọ́ tẹ́ bá lọ wo àwọn nǹkan tí Sister Kemi ti show. Ó confirm pé ó open main page. Kò ń ṣe pé ó ń wo ṣe mọ̀ pé téèyàn bá ń wo nǹkan lórí phone or something yàtọ̀ ju pé kó máa communicate lórí ẹ̀. So what else do we want to prove? That she's not Gist Lover. And then ẹ mọ̀ pé ó ti breed boy gist. Àwọn small gist kìíní tán. She's a coordinator of Gist Lover. There's no job. She didn't finish college. She's not educated. So all the money they're spending,
it's money generated from the proceeds of all this, blackmailing and all that. Now, Sherry, Erika were very cautious and spiritual. Sherry, it could be two things. It could be to gain sympathy, or it could be a form of ritual. There's so many ways people do things these days to, they will, it could be, why is it just chair in the whole building? So that is my own opinion. So, but business one year, so, and then VDM, is a savior, at least exposure last song, how many, just short duration. It has really changed Baba's image among a lot of people. He has, many comments, 10,000 comments, and I was so happy reading all those positive comments and all the questions that people were asking. And they kept saying, Baba, your way will change, which means the truth will always be constant and lies will change. So we thank God. I do along thing I expose I should be my expose one day learning. Because lifestyle will change financially. So there's something either the proceed that she's getting or the donations that they got during the donation term, of which she was in control of the donation when St. Clef and I think initially to DK. She needs to be investigated. Then if you know you don't have anything to hide, why do you request for VDM for settlement? Why? You want no request for settlement, you want not to work with Jadi. Thank you so much. I'm obviously essay. Just say one, okay. Hello, Auntie Toyin. Auntie Toyin, Good evening, everyone, ma. Oh, all right, ma. I'm done. Good evening, everyone. Beautiful Sunday to you all. Oh, girl. I'll send the auntie see me taking bo. We very auntie man. Because bí wàhálà ṣe máa ń bẹ̀rẹ̀ ní bí ẹni pé fúnra wọn lọ́fọwọ́ ara wọn fa gọ̀ǹgọ̀, because I hope she's ready to face the heat, because crocodile tears tó wá kéyìn. Me, I have few questions to ask her. Gbogbo nǹkan tó wá sọ though, no point. This lady tó wà lójú òkèní ìgarun sí lọ́lá àbí kí ló ń jẹ́. Gbogbo nǹkan tó wá sọ off point, nothing to pick, nothing. Ìgbà kan tí kinní kan ṣe kinní kan, ìgbà kan tí kinní kan ṣe kinní kan. Is that part of justice for Mohbad? Kí ni point gangan tẹ́ yé bọ́ta? Iye ẹkún sún. Iye point fún wa. Èmi gangan ni mo ní pé kó wá ṣe kinní. Mi dẹ̀ rò mí lójú yín. Donation ni. Why did you do that? Donation. See, above the law. Bí mo yẹn gbọ́ fídíò ẹ̀ báyìí, mo dẹ̀ dárẹ́rìn lórí fóònù. Mo dẹ̀ dárẹ́rìn. Ó ga o. Àwọn èèyàn máa burú. Jẹ́ kèmi náà ṣe bẹ́ẹ̀ ṣe fún yín. Jẹ́ kèmi náà ṣe bẹ́ẹ̀ ṣe fún yín. Àwọn èèyàn máa burú o, ìkàmà làwọn èèyàn, ìkàmà níyìn o. Ẹ máa atlas o. Ẹ evil o. Ọlọ́run mọṣẹ́ ẹ̀ ṣe.
Ọlọ́run ò kì í ṣe ìkà. Àǹtí ẹ̀dẹ̀ bọ́ta ẹ̀dẹ̀ sunkún bẹ́yẹn. Omi yẹn pọ̀ gan lójú yín. Ó wá gbékè fún yín. Kẹ̀sùn sábọ́. Kò wá sí drop pátá máa wọnú kẹyìn kò sí drop ẹyọ kan tó jábọ́ sí. Ṣé rí pé actor tẹ̀ jẹ́ náà lẹ jẹ́ àbí actress dẹ̀ ní anyone? Same money. See, this is the time to expose you all. How evil you are. If you're not being careful, anybody that comes out again, you'll be exposed. You're there in Canada. And you said, on ṣe nǹkan tó dáa, èèyàn tó ń ṣe nǹkan tó dáa. Ọmọlá no kú so. Auntie, your heaven is not sure. Ọmọlá no kú o. Sọ̀rọ̀ ń pa ọmọ tó kú sọ̀rọ̀ ń pa kankan. Ní justice for Mohbad Ọlọ́run á jẹ́ kẹ́ rí Ọlọ́run á jẹ́. Ẹ rí pé ṣé mo máa sọ pé wicked ni. Ẹ̀yin náà ti wà lára wọn báyìí o. You're part of them now. Yes, you're part of them now. Anybody that comes out will include you straight up. So the orí yín máa pé ní jáde mọ́. Tí pọ̀ tó ẹ lọ pọ̀ sí wa. Fún wa ní tangible ọ̀rọ̀ to make sense. Ìgbà tọ́mọ ẹ wá fẹ́ lọ America COVID ṣé kò tó pa Mohbad nìyẹn? Ti gbàgbé bó ṣe lọ ń bẹ̀ ìyá Mohbad kò máa sọ̀rọ̀. Wọ́n ka Bandit níjọ́ Friday wọn ò sunkún pé rubbish nìkan. To divert instead of no, she can't. I will include her. You know we are plenty, so she will just be part of it. Everybody talk about justice for Mohbad. Can you define ore for us? Thank you so much, man. Ẹni tó bá ń ṣe ore kò ní fi ibi kún. Ibi lélẹ̀ torí ọmọ èèyàn ló kú. Ẹni tó bá ń ṣe ore tó dáńtò tọ́tò dáadáa. Òbọ̀ yìí wá sọ, òbọ̀ àti ìṣe wá sọ̀rọ̀ bí ẹni pé angel Jésù ni. Ó wá sọ̀rọ̀ assistant of God ló wá sọ̀rọ̀ fáwa. Ọdẹ la wà, àwọn ògbọ́n àríran. Mọye èèyàn tí wọ́n dùn Nàìjíríà sí pé you people are being put to shame. Àwọn ẹgbẹ́ yín gan inú wọn dùn. Àwọn tẹ́ ti ṣe bí fún inú wọn dùn. Wípé àṣírí yín tú. Thank you so much, my beautiful sis. We are not in the industry. But it's just Mohbad came to expose you all to us. And he will still keep on exposing you all. I'm a couple going sakiti eve koruko yin jade e no hide me. Tí ó bá ṣe yẹn ni ẹ ti bẹ́ síta ẹ ti ṣe wọ́n. Tẹ́ bá gbọ́ afún yín pàpàpà súpé pa afún yín gbádìí ẹ padà wọlé. We are not playing here. Ọ̀rọ̀ ọmọ tó kú la wá sọ. It is surrounding the nuisance. Somebody like me, I can't like you all again. Our dear like never. To ọ̀rọ̀ Mohbad is it lose a lot. Credibility in everything, zero. Auntie, your dada Daniel. Lizzie Anjorin ẹ wo case Lizzie Anjorin èèyàn dáadáa ò kì í ṣe bẹ́ẹ̀ yẹn wọn ò kì í mú kan sábẹ́ kọ́ wá bá fi kan nàkan
àǹtí ẹ dá padà èèyàn burúkú ni ọ̀dọ̀ yín gangan láti bẹ̀rẹ̀ nọ́ńsẹ̀nsì yẹn ẹ kà rán yín létí yes. ẹ dá padà take it back ọ̀dọ̀ àǹtí gangan láti bẹ̀rẹ̀ kí tiẹ̀ lọ ń pè náà heartbeat bra heartbeat bra àti wà láyà. Racing quarter. Yes. Let's bring you back. See, the thing is, you all do your stuffs. This is it. Omure, this is it. There's a command ball. That's to really ẹ ká máa ṣe dáadáa. Tó bá ti mọ̀ pé ó fẹ́ ṣe dáadáa, dúró síbi burúkú ẹ̀, má máa ṣe àbòsí. See it now. Wà tí Ìbàdàn ti ṣe ẹ wò sí. Heartbeat, beat heart, bra. Come and buy your heartbeat bra. Ṣé ẹ bá wọn ṣe nú ẹ̀ àǹtí? Ṣé yẹn dá? Ṣé yẹn tó dá ló ń ṣe yẹn? To be candid. Àǹtí ẹ lọ jókòó kẹrù brain yín wò. Don't come out and do that nonsense that you just did today. Because it's all bullshit. Nonsense they were saying. You were enjoying it. This enjoying knows what she's saying. Yeah, it's only here. But she knows what she's saying. Don't pass up wicked. Yeah, so could have been when you're talking by Jelabe. Told them about that. My shit. You were telling truly. You're dealing with her behind closed door. And you come outside and act like, and that's what you're doing for Papa Mohbad. That's what you all are doing for him. Ọlọ́run ní kí yẹn máa gbà kí yẹn dúró tán wípé láíláí sẹ́ ẹ̀ ní pa mí kàkà kẹ́ pa mí ẹ̀yin lẹ máa lọ. Ẹ má wọrí wọ́n máa tó gbé story yín jáde ẹ máa gbọ́rọ̀ yín náà jẹ́ nínú ẹ̀. Oko ṣe pa a lè divert àwọn wà distracted. Ẹ lọ pọ̀ sí wa. Ọ̀dọ̀ yín náà ti ń wọ bra tó ń ṣe come and buy this come and shake me come this. Was that nice? And you call your friend your sister your dada ni omi kọ̀ọ̀kan wà jábọ́ lójú yín alábòsí. Nigerians can see you all. Nobody wants to sympathize with you any longer. We are done. Lóbi ti ṣẹ́jú. Irú ẹ̀yin sìn kò sí nǹkan tẹ́ kọ́ wa Nàìjíríà. Kẹ́tó sá lọ kẹ́tó ọ̀nà ẹ̀jẹ̀ ọjà. Pàtó máa sọ́gbọ́n ọ̀nà ẹ̀lọ́jà asylum ni. The people know you all now. I don't think you know. People know you all. Ṣódà gbogbo fídíò tí ó ti ṣe fún bàbá Mohbad ká máa gbé jáde ká máa tún play DNA yẹn bí mẹ́wàá ló ti máa ṣe wà nìyẹn ṣé yẹn dáa àǹtí àwọn ẹlẹ́kùn ìgbèrè àwọn aáyán inú igbó àwọn ìkà sọ ẹni tó fojú sunkún ọmọ ń sìn ó yẹ kó everybody máa fojú sunkún ọmọ ṣé ó ṣòdà is it good ṣe bá dúró àtàgbà ni wípé káwọn ọmọ sin wá ìwọ ni káwọn èèyàn máa sin ọmọ is that nice you didn't even talk about it or you came bàbá Ìjẹ̀ṣà mi mọ̀ pé pẹ̀lú ẹ̀nà ìbò lẹ́rán bàbá Ìjẹ̀ṣà lọ bàbá Ìjẹ̀ṣà dà lẹ́nu where is he mo rán lọ́ọ̀yà mi lọ lẹ́yìn ìgbà tí bá gbogbo ẹ̀jẹ̀ tán ó máa lọ ẹ̀wọ̀n ní ṣáàrí fídíò ni àbí kí láǹtí ìwà sọ náà kí ló ń sọ kí ló what's wrong with her ṣé ẹ fẹ́ kọ́ máa tú ẹ̀ṣẹ̀ ẹ mọ̀ pé Nigerians I love our people òun ló yẹ sáré lọ bá very dark man wọn ò fẹ́ kí gbogbo kìnìún yẹn máa jáde sí tó máa jáde you can't cover it you can't ẹ ti gbàgbé wọn àti dé
tó ìjà dé tó ń náà dà lé nìyẹn ẹni ẹlẹ́ni àti aláǹtì ó ti rí wọn tán àti ẹ̀yà ètè mọ́kọ ẹ̀ so ó dì mú dáadáa ó yà á ṣe nǹkan tiẹ̀ bó jẹ́ rán ni bó ojú òótọ́ ẹ ṣàfilẹ̀ jẹ́ ó máa ṣe tiẹ̀ she's doing good yẹn àti dé tó ń yẹn she's doing good for herself ẹ̀rí tí ò wish wọn anything tí ò kí wọn fún ọmọ wọn tó tó díke gan ó kọ̀ dàbẹ̀ ní pé kó má kí wọn ni ló fi kí wọn gbogbo ẹ̀ là ń wò gbogbo ẹ̀ là ń rí kò sí bẹ́ẹ̀ náà ṣe máa ń ganu sí nìyẹn ẹ rí pé gist lọ́ba wọn ò ṣiṣẹ́ mọ́ bíi ti tẹ́lẹ̀ ẹ rí kó ti rẹ̀ wọ́n kò sí wọ́n rí nǹkan gidi gbé bọ́ta mọ́ ìgbà ọlọ́bí òrèrè ìwọ ló wà èèyàn kan ṣáà ló máa wà lábẹ́ kínní yẹn ó dẹ̀ ń ṣiṣẹ́ ẹbí wàá máa gbé news oní news èyí tí ò kàn àti èyí tó kàn èyí tó ò mọ̀ wàá máa lọ máa find out àwọn ẹjọ́ ẹlẹ́jọ́ is that good ṣe business nìyẹn ṣó dáa ó wá ń fi give away ó wá fi ń cover ìbàjẹ́ oh really you people you are funny o ó fi give away kékèké ó fi cover ìbàjẹ́. Who is deceiving? Why are you deceiving God or you're deceiving yourself? Who is deceiving who? Irú àwọn àbáyé kò tí ẹ̀ sí tó kàn wá pẹ̀lú blogging. Ẹ lè blog àwọn ọ̀kí ẹ̀. Wọ́n a máa fi lọ viral. A máa fi lọ viral ni. Maybe today they don't dey blog this. Ó ti wá di bárakú. Tọ́ba máa ń ṣe tó ìwọ ti blog máa ní kí ló ṣe yín náà mi láìkí ẹ fi wọ́n lẹ̀ ibo ni bẹ̀rẹ̀ ṣí ẹ̀sìn mi ẹ ṣí ẹ̀sìn mi màá tún lọ kọ́mẹ̀ntì bẹ́ẹ̀ pé orí yín ti dàrú ibi mo lè lọ màá tún ní do you want more picture I should give you more pictures. Èmi gan máa ń gbé ni mo tún máa fi laughing emoji á ní. Ọlọ́run kí ni ẹ máa dùn wọ́n yàn wọ́n ọ̀dẹ̀ ni wọ́n ọ̀dẹ̀ kí ni ọ̀dẹ̀ lẹni tó bá ń bẹ̀rù blogging ọ̀dẹ̀ mumu nìkan ló máa bẹ̀rù blogging mi ti lẹ̀bi kankan èyí tó bá dẹ̀ ló lọ náà ní ẹ̀fẹ́lẹ́ dá rẹ̀ ní kí ni kò stop feeding ẹ̀ kò stop business ẹ̀ kò stop oúnjẹ ìwọ tó bá fẹ́ kó wọ́rì ẹ̀ ló máa wọ́rì wàhálà tí ẹni yẹn máa wọlé máa sùn máa falala you know it's just crazy gbogbo nǹkan tó bá ti ṣe sílẹ̀ now sis dádì wà lẹ́yìn fi stamọ̀ nílẹ̀ ẹ fi wọ́n lẹ̀ dádì tẹ̀bi tí ò yẹ kọ́ tẹ̀ ni olóbi tẹ̀ kan tó tẹ̀ yẹn ẹ má wọrí gbogbo ẹ̀ là ń rí bí ó ń transparent wa but a ní sọ̀rọ̀ kankan you know so I don't know why this lady came out damage control and this is that ẹ wo ẹni tó bá dáa wọ́n ń sọ̀rọ̀ jù action ni speaks louder than words. Bá ti dé padà nǹkan tí bá pẹ̀ sọ máa kọ́ sáré tẹ̀ nǹkan yìí. Kò sí wàhálà gbogbo ẹ̀ là ń rí ẹ má wọ̀rí ẹ ṣáà sì kó dùn màmá. Nǹkan tí bá tẹ̀ sọ wàá jà tẹ̀ nǹkan kẹ́ni pé mo wà bí o mò ń bọ̀ padà. Ẹ wà bí o yeah I know I understand. Mo ń bọ̀. You know yes ma so my prayer ni wípé kí BDN má dáwọ́ dúró because I know that the begging will be too much. Begging ẹ máa pọ̀ begging ẹ máa pọ̀ tí máa lọ gbé oríṣiríṣi èèyàn wá fún kó bẹ́ẹ̀. Ìgbà tó yí ẹ̀jẹ̀ sọ pé kí lágbájá má bá BDM ṣe tàmọ̀dún má bá ojú ta gbangba báyìí ni kò ló ti ń ṣe wà rádaràda ẹ̀ ojú gba ní after the video wedding. Ẹ jọ̀ọ́ hold on àti ẹ mute. Wọ́n mi yé ti kílẹ̀ sọ́mà. Mo ní ojú ta gbangba ni pọ̀lọ́ tó ti ń pe lágbájá eléyìí má bá ṣe má bá BDM ṣe tó ń pe gbogbo àwọn musician. So ọmọ yẹn wá kápá yín ẹ wá darọ kalẹ̀
Nonsense. They didn't know it was going to go well like this with him. They didn't know. We put VDM Madin Kon Labai. They never knew. But you know, it is called grace. It is called grace. Yes, now it did. That man said, come on, we are on P Square. We are on Wodote. Kubana Mabashe. You know, that was an insult. That was an insult. And this is what they are said. Tomanshe. Ewo yawo na gba to ma jade ó ní Naira Marley ó rántí pé ó gbọ́mọ àwọn ọmọ mi àwọn ọmọ òun torí kò ṣe àwọn ọmọ tèmi Ọlọ́run ti jẹ́ àwọn ọmọ òun ipò sọ pé ó fi nǹkan sínú oúnjẹ fáwọn ọmọ òun ó fi nǹkan sínú ó lè tí wọ́n ní drugs. Yes, mi fẹ́ pè tán ni. Where's the proof? Mo bò pé Naira Marley ò ní gbà o. Because ọba career ìjẹ́ o eléyìí ò ṣe go come o. Anybody tó bá ba career mi jẹ́ mo ready láti go to any length with him or her o. Career tí ò ṣe kékeré career tó yẹ pé ọmọlọ́mọ ti ń push bọ̀ láti gbà wo. Àwọn ọmọ tí wọ́n wọ̀ kò sí career kankan. Ọmọ yẹn ń sin groundedly ṣe career ẹ̀bọ ni. It's not that easy to build yourself. Ohun ọmọ tí ó tún ṣe pé ó là dáadáa ní wọ́n máa sọ̀rọ̀ tí Naira Marley náà bá máa kọrin ọ̀rọ̀ ẹ̀ máa ń sún mi ní màmá gbọ́. Ọmọ ọlọ́mọ tó lọ́wọ́ àrùrà gbogbo. Gbogbo ọmọ tó wà lábẹ́ nǹkan sínú slisky nǹkan tó gba. Gbogbo wọn lóhun wọn ò jáde. Gbogbo wọn lóhun wọn ò jáde dáadáa. Ọlọ́run kò tẹ̀ orí kò di dandan kó pariwo kọ́lọ́run tó gbóhùn orí ohun náà tó bá máa gbọ́ tó bá máa gbọ́ Ọlọ́run wá gbóhùn ẹ̀ Ọlọ́run gbéga ó di celebrity ó di nǹkan ńlá ó di ọmọ ńlá Ọlọ́run mú kúrò lórí street because tí ò bá jọ lórí ni wọ́n lè ti pa ọ̀tá ẹ̀. Na English vibes I tire for the guy. Sometimes I go talk, so wetin dey talk na irú wàhálà ò lè lè báyìí. Báwo ẹ bẹ gbọ́ngàn tó ń sọ yìí. You know, but irọ́ ò dáa, orin ẹ máa ń dùn létí nígbà míì. But mo kàn lè má gbọ́ nǹkan tó ń sọ all the time. Ẹ wá wo bẹ ṣe Oríyọmí Hamzat náà bọ́ síbẹ̀ ó ní kó má play orin ẹ̀ mọ́. Ọwọ́ abánu orin ọmọ yẹn. Ẹ wo nǹkan tó lose between that period of time. See, you think he has balanced? See, Tóyìn Pẹpẹrẹmpì. Bọ́bọ́ yẹn máa ẹ mọ nǹkan. Máa kò sí ẹni tó máa ní kòkó. Tí kòkó èyí tó ń tó. Ọmọ ẹ̀ ṣe mí o, but orí bóyá erí náà ni. Tó máa fẹ́ kó bàjẹ́. Títẹ̀mí wọ́n lè ṣàkàrà ẹ̀ but not kì í ṣe lọ síbi ikú. Kò yé yín? Exactly. Èmi ọmọ Naira Marley rí lọ́wọ́ ọ̀dẹ̀ kan báàsì fún rí. Exactly. Kò wá sọ fún wa pé nọ́ọ̀sì ló wá inject ẹnu ilé kò bá wa sọ yín. So you will know you will know wípé ṣé òun náà ṣó wá tà ṣó mo gbà tí Mohbad bá rí ibi tó ti ń ṣe Naira ló gbọ́mọ fún mi orin tọ́jọ wà ń bẹ̀ bí inú Naira Marley gan ṣe ń dùn. Àbí bí o ti dájú iná mọ́tò tọ́jọ́ wá sí Tinubu tí gbogbo. Ó dẹ̀ divert Nigerians pẹ̀lú no. You think God will forgive you? You think God will forgive you? God will never forgive you because this is really terrible. This is pure wickedness. Like they don't mean that boy. Me, kò sí tó kàn wá pẹ̀lú ìjà yín, but you shouldn't have done that. Ẹ bá lọ settle wàhálà yín kẹ́ lọ wá nǹkan míì síra yín lẹ́sẹ̀. Kò wá ṣe bí ẹ̀yin náà ẹ wo bóyá bọ́ta tó sọ gbogbo àdúrà ọ̀rọ̀ yìí tínú mọ́tò yẹn tiẹ̀ ni ẹ ń fa ọmọ òun tó bá ti parí ẹjọ́ eléyìí òun ẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ ẹjọ́ òun ẹjọ́ yín dà lẹ́yìn báyìí. Kódà àfi kó jẹ́ àwọn ọmọ yín nìkan ló ń ṣoríire. Èèyàn mélòó lẹ ti gbé lọ́wọ́ sókè for real tí ò ṣẹrú lábẹ́ yín? Èèyàn mélòó
tí ò bá ṣe royalty ni she won't be protecting this girl and that child. Ayé Ada, royalty oní foundation lawyer. If those two things, that's the reason why she's protecting her. And Auntie Lola, wale bọ́tà, Auntie Lola mo challenge yín mà. Bọ́tà kẹ́ sọ fún àbúrò yín, kẹ́ sọ fún pé wo ìwọ náà ó dẹ̀ fọmọ ilé kó jẹ́ kó lọ fèsì kéèsì mo challenge tẹ́bà tí bọ́tà wá sọ. Auntie, ẹ má jà fún yín lépè o. Come outside and tell it. Torí nǹkan tí mi rò gbọ́ fẹ́ sọ ni mú yín gbọ́ lọ. Kò dẹ̀ mọ ohun mi ọkọ̀ mọ́ mo bá ṣọ. Ibi mo bá di ó kọ́ sọ fún pé ẹ wò kò fẹ́ sọ̀rọ̀ tẹ́ bá wò dáadáa kò fẹ́ sọ̀rọ̀ Mohbad ẹ lọ fà ó máa jábọ́. A máa mú point. Go and check there. Ọ̀rọ̀ Mohbad mo rò bó fẹ́ sọ. A máa mú point ṣá ni. A máa jábọ́ ṣá ni. Wá sọ nǹkan kan tàbí gbọ́. Wá sọ̀rọ̀ kan tá ìtì gbọ́ rí. Tẹ́ bá lọ wò, she was being careful with her cry and the acting. Auntie, see your mute. Auntie, ẹ̀yin náà ẹ ti ṣe Mohbad. Mohbad máa deal pẹ̀lú yín o. Anybody tó bá ti bọ́ta, tó bá ti sọ̀rọ̀ òṣì, tí ò sọ̀rọ̀ tó yẹ kó sọ bí abiyamọ ṣe yẹ kó sọ̀rọ̀, Mohbad á deal pẹ̀lú yín. Mohbad ò ní jẹ́ kẹ́ ẹ ní ìsinmi. A máa wọlé tán ẹ ní sùn. Àǹtí ẹ lọ kọ́lẹ̀. Mohbad máa torment yín. Yes, Mohbad máa visit yín. Bó ṣe ń visit àwọn ìtókù tí ò jẹ́ kó ní ìsinmi. Rí pé bèbí ti ṣẹ́jú. Wọ́n ní kinní kan jóná, kinní kan jóná. Kí ló kàn wá pẹ̀lú yẹn? Abẹ́rẹ́ lọ́hùn. Nigerians ò tiẹ̀ wo bẹ̀. That's for you to know that. Ẹ ti ń ṣe tipẹ́. Ẹ ti di ràlẹ̀ràlẹ̀. Ẹ ti ń ṣe tipẹ́. Ọ̀sán wá sí GoFundMe fún wọn. Pé kò tẹ̀ sẹ́ńtórí ti ẹ̀rù. Every day for the thief, one day for the owner. Is that not a shame? Ṣé tó tóbi kéèkì wọn online? Mi ò rò bẹ́ẹ̀. Ọmọ afẹ́yìn nìkan náà ló máa kí yín. Owó bí ní wọ́n fún mi. Olórúkọ mi ní tiẹ̀ láìkì yẹn gan mọ́. Mo ti dislike yẹn. Àtìgbà tí mo ti mọ̀ pé gbogbo yín ìjọba pọ̀ yẹn ni. Anybody tó bá jẹ́ blood mi náà ni tó wà pẹ̀lú àwọn people, I dislike them instantly. Sísì mi, ẹ ṣe jàre, ẹ ti àbúrò. Ìgbà tó ti wà rán gbogbo wọn jáde ń sìn tó wá ṣe bí ẹni pé àwọn èèyàn wà sọ́jà wèrè. Wọ́n yà ni wọ́n. Ẹ wá sunkún, ẹ ṣe ẹjọ́, ṣé public sympathy náà wà nàbí kíni? Ojú ẹ̀jẹ̀ ń já yín. Sísítà mi, ẹ̀rí tí ó máa yóò lè sọ̀rọ̀ pàbí tó jóná dáadáa ni. Ó bá yẹ kó jóná tòótọ́. Ẹ̀rí tí ó lè emphasize lórí ẹ̀ pé kó tiẹ̀ sọ̀rọ̀ ẹ̀ dín. Nígbà òfin wọn ló ti rẹ̀ wọ́n gbọ́dọ̀ ẹ̀ṣẹ̀ jóná ni kó dáa. Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká ní sùúrù. Kó tiẹ̀ wá jẹ́ kó kéta dá tó tó. Ìjọ tí wọ́n ka verdict gbogbo Facebook gbaná ni. Nígbà tí wọ́n kán dojú wọn bolẹ̀ ní kóòtù pẹ̀lú ìyá alájà aláṣọ. Facebook tó gbaná. Nonsense. Thank you, Jare, sister. Máa fún ẹ lépè o. Mi ò gbádùn lọ́sàn yìí. Inú ń bí mi o. Lóṣì. Ẹ máa sọ olóòmà àbí ẹbí kẹ́lẹ́ mi mix. BJ. Okò ní BJ. Ẹ ká sọ ẹ kújọ́ mẹ́ta. Ọjọ́ kan pọ̀ lè jáde. Kọ́lẹ̀. Mọ́mí létí ẹ̀jọ̀ máa ń yìnbọn fún mi. Ẹ go ahead. Go ahead. Mo ní kọ̀ wọ́n. Màá kọ́ bẹ̀rẹ̀ lórí bàbá Ìjẹ̀ṣà. Kí lorúkọ Lọ́lá Àlàó? O try. O gbìyànjú. You are a good
you're a good sister in Christ. Mo fẹ́ kó fi ṣí pé tí bàbá Ìjẹ̀ṣà bá jẹ́ kan nínú àwọn òbí rẹ̀ ò ní gbà irú ẹ̀ bẹ́ẹ̀ because wàá stand fún ẹbí ẹ̀. Mo fẹ́ kó mọ̀ wípé bàbá Ìjẹ̀ṣà ó jẹ́ kan fún àwọn ẹbí ẹ̀ láti máa feed wọn. Bàbá Ìjẹ̀ṣà torí pé ó lọ sí ẹ̀wọ̀n ni bàbá ẹ̀ kú sí. Mo fẹ́ kó rántí yẹn kí Ìyábọ̀ náà dẹ̀ rántí yẹn. Because ẹni tí bàbá ẹ̀ máa mọ̀ wípé ọmọ ẹ̀ wà nínú ọgbà ẹ̀wọ̀n. Ṣé yẹ yín? Nínú ẹ̀ máa dùn pé ọmọ mi dẹ̀ wà nínú àhámọ́. Tọmọ tó dẹ̀ jàrúgbó tí ò ní kú. Ọlá rí pé bàbá Mohbad ó rí àwọn èèyàn tó ń sògbè yíká bàbá Mohbad ṣe stand lẹ́yìn. Ká ní máa yọ réyàn sògbè yíká ni tẹ̀lé ń ṣe irú ìwà báyìí fún máa yẹn náà ti kú láti pokùnso. Ǹjẹ́ kò rántí? Lórí bàbá Ìjẹ̀ṣà kọ́ ni first person tó kọ́kọ́ máa ṣe nǹkan tó ń ló ṣe yẹn because n tó ló ṣe yẹn mi tí kà sí nǹkan tó lágbára púpọ̀ níbi tí bàbá Ìjẹ̀ṣà máa lọ sí ẹ̀wọ̀n. Tí bàbá Ìjẹ̀ṣà tó bá rape beside ẹ̀ tó bá pẹ́ lóòótọ́ ló rape ọmọ mi because èèyàn lè rape ọmọ mi. Kì í ṣe ẹ̀rẹ́ ẹ máa gbọ́ àti àmọ̀lẹ́ ẹ máa gbọ́. Fún bàbá Ìjẹ̀ṣà òde wá rape ìkàlẹ̀ lọ́lá ìka tó dẹ̀ láyẹn lóòótọ́ ẹ ti kámẹ́rà ẹ̀ lóòótọ́ ó láka àyípo láka ẹ yé gbé lọ sí police station tẹ́lẹ̀ ẹ ṣe report police station police station tó bá yẹ pé report police station tí ò ní ọwọ́ ìkà nínú mo mọ̀ pé àwọn ọlọ́pàá máa dá ìdá kéèsì pé kò tí ì ní agbára púpọ̀ wọ́n máa kàn fún bàbá Ìjẹ̀ṣà ní punishment police station tó máa padà sílé bọ̀ torí pé nìkan dúró pé ó gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n bàbá Ìjẹ̀ṣà ṣe ṣẹ̀wọ̀n kéèsì yẹn because mo ṣe lórí social media yìí fún ara mi recently tí ẹni tó yẹ kó ṣèyàwó nínú ọdún yẹn ó ṣèyàwó wọn àtọkọ ẹjọ ṣèyàwó tó ń jó tó jẹ gbogbo ẹ̀ the same ọdún yẹn bí ọdún kejì the same ọdún yẹn náà láàrípò náà ló tún gbé ọkọ ẹ̀ síta ló ń bá ọmọ tó wà lọ́dọ̀ òun sùn bàbá yẹn rìn kiri lórí social media ó rìn kiri kò tí ì lọ sẹ́wọ̀n kátà ló gbà àtìyàwó ẹ̀ ti fi àwọn lẹ̀ bọ̀ ó sì rìn kiri kò lọ sẹ́wọ̀n the same tó bá ọmọ 10 years 20 years sùn. dókítà tó wà lẹ́jìlé kó yẹn ń kọ́ náà dókítà yẹn ń kọ́. lórí social media Ìyábọ̀ Òjó gbọ́ yẹn kò bẹ́ síta tó yẹ pé lóòótọ́ bàbá yẹn gan mọ̀ pé lóòótọ́ bàbá yẹn tún bẹ ọmọ yẹn tọ́jọ́ sọ pé má bínú lóòótọ́ èṣù ni má bínú lóòótọ́ ni òun ṣe bẹ́ẹ̀ mọ̀ tó tún kọ́ tọ́mọ yẹn náà tún dúró tó ti fún ọmọ yẹn lówó pé kó má bínú Ìyábọ̀ Òjó ò bẹ́ síta o tó bẹ́ síta pé nǹkan tó confam tíyàwó ẹ̀ confirmed kátà ní pé fídíò la rí àmọ́ bóyá pé bàbá Ìjẹ̀ṣà ṣiṣẹ́ àmọ́ yìí pé àtúgbóhùn fídíò yẹn gan àgbọ́ akọ̀rin pé ọwọ́ àtòkè ọwọ́ àtìsàlẹ̀ ń dún ọwọ́ lọ sẹ́nu àmọ́ bí a fi nǹkan lẹ̀ àti lásìkò yẹn pé ìsọ́ṣọ̀ tẹ fọmọ yẹn pé kò ṣe àti bàbá Ìjẹ̀ṣà ló ń ṣe we don't know wọ́n dẹ̀ gbìmọ̀ pọ̀ ó dẹ̀ dúró gẹ́gẹ́ bí ọ̀tá lẹ́yìn bàbá Ìjẹ̀ṣà wọ Ìyábọ̀ Òjó in fact princess tó ní wàhálà gan kò ṣe tí ẹ lọ́jọ́ yẹn máa dẹ̀ lọ sí ẹ̀wọ̀n torí pé ó láìka gbogbo ẹ̀mọ̀ pé ordinary police station case ni máa yàn ní wà lẹ́wọ̀n ó máa wà lórí ilẹ̀ ó kàn lè ṣe níṣe ní pé wọ́n á fún punishment bí a kó wà ní secondary bail tó máa settle case amicably Ìyábọ̀ ò jẹ́ kán settle case yẹn ò jẹ́ kán settle ẹ̀ wọ́n tún rán lọ́ọ̀yà lọ òtúmọ̀ pé kọ̀ọ̀lẹ́gẹ̀ẹ́ tí wọ́n lọ́ọ̀yà lọ òdìdí ogun lórí kọ̀ọ̀lẹ́gẹ̀ẹ́ tó fi báyé bàbá Ìjẹ̀ṣà jẹ́ dé ní máa yàn ò báyé ẹ̀jẹ̀ dé ní mo pa ayé ọ̀bàjẹ́ o ìjáde bàbá Ìjẹ̀ṣà ògo lọ́lọ́ máa fi kúrò nínú ayé. àmín lágbára Ọlọ́run àmín. ìjáde bàbá Ìjẹ̀ṣà ní ọjọ́ tó wá máa jáde Ọlọ́run á fi gbogbo tó ti sọnù nínú ayé ẹ̀ á fi boost ìgbésí ayé ẹ̀ tẹ́gbọ́n máa jùwọ́ ti Ìyábọ̀ Òjó gan lórúkọ Jésù because àgbàlagbà ọmọ 50 years kò ì lọ́mọ láyé kí ni ẹ ṣì ń dùn mí kò ì lọ́mọ láyé ò wá lè pardon ẹ̀ kẹtì ẹ̀ pé bàbá Ìjẹ̀ṣà kọ́tẹ́ ẹ̀ ṣe kẹ́ ẹ̀ pé jókòó pé bàbá Ìjẹ̀ṣà kọ́tẹ́ ẹ̀ ṣe òun ò lè fẹ́ òun pé bàbá Ìjẹ̀ṣà kọ́tẹ́ ẹ̀ ṣe yìí ṣé ó dá lójú ara yín ṣé ó yẹ kẹ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀ kí wọ́n gan wọ́n Ìyábọ̀ fún ara ẹ̀
kó tiẹ̀ pé jókòó kẹjọ sit kẹjọ mọ tẹ̀ ṣe ń báyìí but you didn't do that that one is bàbá yẹn ti wà ní prison kọ́lọ̀ ọba ọlọ́jọ́ òní kó jẹ́ kó ojúbere pàdé kó jáde lásìkò ó dẹ̀ jásìkò tọ́lọ̀ ọba sọ pé ó máa jáde káàánú fún ẹ̀ láyé ọlọ́run àṣeyàní and then secondly fún ti Mohbad mọ́mí yẹn ti ẹ̀jọ̀ fẹ́ bèrè question méjì kan lọ́wọ́ yín. dẹ̀nẹ̀ tẹ bá fẹ́ kẹran bàbá Ìjẹ̀ṣà lọ́wọ́ mo ní access sí wọn contact mi ṣe gbọ́ bá fẹ́ ràn wọ́n lọ́wọ́ mo ní access bàbá Ìjẹ̀ṣà contact mi ṣe ti jẹ́ ti gbọ́ bẹ́ẹ̀ ni bẹ̀rẹ̀ fún ọ ní ọ̀nà jẹ́ kí n mọ̀. a lè contribute tẹ bá ní ká contribute iye tó ní kálukú bá tẹ́tẹ́ náà sọ̀rọ̀ bá mi ní WhatsApp number ní kiri mi lọ́wọ́. ọjọ́ tẹ bá fẹ́ contribute fún ẹ lè já contribute fún. ẹni gbọ́dọ̀ bá fẹ́ because wọ́n gba treatment ọ̀hún wèé kínní mo ní access ẹ̀ tó jẹ́ pé wà mọ́ wọn gan-an lọ́wọ́. mi ò gbé ẹ̀ṣẹ̀ tí bàbá Ìjẹ̀ṣà ìpè kéèyàn láwọ́ ní ìgbódóbò òdóbò ọmọ yẹn o kò kókó sí díẹ̀ òwò kó ń díẹ̀ o réèpù ló lágbára o èyí tó ṣe yẹn ní ilé ìtẹ̀ rí kò ní ní ìbọn káfẹ́ òpá àgbàlagbà tó ṣe bẹ́ẹ̀ fọmọdé minor thing yẹn kàn já solve amicably láàrin ara wa kẹ́dẹ̀ wọ́n ẹ̀ not to do that again that is all tó bá yẹ kó jẹ́yàn gidi o ní human feelings lára. ọmọ mi bí jẹ ilé ìtẹ̀jẹ́ pé ìta yìí ní àwùjọ lẹ̀ Canada wáyà ni ló wá ń bẹ̀bẹ̀ ló wá ń sunkún ìgbà tí ìyá ìyàwó ṣe gbogbo ẹ̀ kò rí wọn o ìgbà táwọn nìkan tó dá ní TikTok sójáde ìgbà yẹn kò sí ìsọjáde ìyá aláṣọ kankan lórí TikTok ẹ máa bọ́ ìyá aláṣọ lórí TikTok ni ẹ ti wá rí àwọn abiyamọ lórí TikTok sí gbogbo yìí wá sunkún tẹ bá wọ ní bọ́ọ̀sì àmọ́rí jọ báwo sọ fún àwọn abiyamọ ọ̀dọ́ ẹ kó fi sílẹ̀ mi máa dá wọn lóhùn èpè ni máa ń gbé wọn ṣe máa blọọkì wọn ni. àwọn ẹ̀kọ́ ìbẹ̀rù lọ́sọ̀ yìí àmọ́rí jọ sọ fún àwọn abiyamọ ọ̀dọ́ ẹ kọ́ mọ́ wá fún Àwùjalẹ̀ Canada mo ní kí ló kọ̀ mí. ìgbà tí wọ́n wà lórí TikTok ẹ mọ́ ìgbà tí aláṣọ wa dé tọ́ ló wà sọ wá dé níbàyí inú wa ń bí yín èmi ò náwó mi lágbára lórí wọn o àbí mo lágbára mi ì lágbára mọ mi ètì ẹgbẹ́ ṣe alágbára ẹ̀hún mute àbí alágbára a kò máa sọ ni a máa sọ bó ṣe yẹ kó rí bó ṣe yẹ kó rí. mẹ́sẹ̀jì kú sórí orí ds àmọ́ níjọ́ sọ fún àbí àmọ́ ọdún ẹjọ́ ṣe alágbára. àti àmọ̀rí ẹni sùn tí ó bá sí wípé princess fúnra rẹ̀. ẹ̀mọ́ tó jẹ́ Àwùjalẹ̀ Canada èmo fúnra ọlá àlàó ló jẹ́ Àwùjalẹ̀ Canada. ọ̀rọ̀ yìí ti fún mi onísùn ìgbà rẹ̀ tí ó bá sí wípé princess fúnra rẹ̀. tí ó bá sí wípé princess oníbìtì bàbá Ìjẹ̀ṣà princess oníbìtì bàbá Ìjẹ̀ṣà ó dẹ̀ Ìyábọ̀ Òjó náà ní bìtì bàbá Ìjẹ̀ṣà kéèsì bàbá Ìjẹ̀ṣà ò ní dé police station kò ní débẹ̀ torí pé brief tẹ ní lè ṣe fi jẹ́ kó débẹ̀ Ìyábọ̀ náà wá rán wá. àwọn ní princess ní ọ̀dọ̀ ìgbà tó máa kọ́kọ́ lọ rojọ́ tó fẹ́ fẹjọ́ sùn ọ̀dọ̀ Gistlover ló lọ kó lọ́sọ̀tọ̀. bẹ́ẹ̀ ni nǹkan tí mò ń sọ àti sọ nìyẹn mọ́ mi. wọ́n ti mú ju àti tẹ́ bá mi yẹ́tì mẹ́sẹ̀gì lórí lórí ọ̀sán àti sọ náà nìyẹn. àmọ̀rí jọ sọ fún àwọn bí àmọ̀ ọ̀dọ́ ẹ kọ́fà Àwùjalẹ̀ Canada láwùjalẹ̀ èmi ò síbẹ̀ o Àwùjalẹ̀ Canada. nǹkan tí mò ń sọ àti sọ náà nìyẹn wípé torí pé wọ́n ní bíìfù fún wọ́n ṣe gbé lọ sọ́dọ̀ Gistlover tí Ìyábọ̀ fi àìjákẹ́ látọ̀dọ̀ Gistlover tó fi dúró tọ́ pé bàbá Ìjẹ̀ṣà máa lọ sẹ́wọ̀n torí kó láta. àdẹ́ àwọn ọlọ́pàá yẹn tó dẹ̀ ṣiṣẹ́ yẹn náà wọ́n mọ̀ wípé torí pé Ìyábọ̀ ti léyàn ó mọ̀yàn ṣòye yín náà ṣe ra yọ wọ́n bẹ̀rẹ̀ lórí kínní ó máa fi ojú sunkún ni tó bá tún wá sí yín. wọ́n ṣe ra yọ wọ́n nínú ọ̀rọ̀ bí ẹ wo bí ọ̀rẹ́ Àwùjalẹ̀ Canada náà Mrs. Alagbo ọ̀rẹ́ ẹ̀ ni bí yẹn náà ṣe jẹ ẹnu nìyẹn tó bú gbogbo wa. ní tiẹ̀ gbà. níbi nìyẹn ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà di pé ó lọ sẹ́wọ̀n àdúrà náà la máa gbà aláàánú èyí tó jalè gan ọlọ́ọ̀bá yọ láìpẹ́ ọjọ́ lásìkò ìta àwọn bàbá ọmọdé tún dìde àsìkò yìí náà ọlọ́ọ̀bá wa yọ bàbá Ìjẹ̀ṣà agbára ló máa jáde pẹ̀lú ẹ̀mí gígùn àti àlàáfíà kí lórúkọ máa tó kọrin bàbá arúgbó tó kọrin tó padà sórí rí àdéjọ 18 years yìí náà ṣèbó padà sórí nígbà tó ti ń kọrin tipẹ́tipẹ́ bàbá òwò yìí
àdéhùn Mohbad tó padà ṣorí tó kọ́lé tí wọ́n bá nìjà lọ́sùn mọ́ lóní dọ́là ṣé gbọgbọgbọ ugò ṣé gbọgbọgbọ ugò náà padà ṣorí bàbá yẹn ṣorí rẹ̀ náà eléyìí tí ó tún padà kú eléyìí tí ìyẹn náà gánà gbọgbọgbọ ugò bàbá yẹn ti lọ sí pẹ́ náà. eléyìí tí Davido gbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà ta ló mọ Bright onípàtà ìròyìn dọ́là. ta ló mọ Bright nobody knows Bright eléyìí tí Davido padà kọrin ẹ̀ tó fi kọrin ẹ̀ pé òun kọrin ẹ̀ pé English ló bí wọ̀wọ́ English nìkan kìnìkan ṣèbí Davido ló jẹ́ ká mọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta bóyá tó ti rí lára Davido ọlọ́mọ padà rántí bàbá mi á padà rántí Ìjẹ̀ṣà lágbára Ọlọ́run and then fún ti bàbá Mohbad ẹni pé mo máa sọ statement kan bí báyìí pé prime boy ẹjọ mọ mi létí ta ló gbé prime boy lọ sí police station tó fi remind ẹ fún 4 months ẹjọ ta ni àwọn wo ló gbé lọ police station tó fi remind ẹ fún 4 months ọlọ́pàá ta ló gbé di ọjà bọ yẹn náà kí ló orúkọ bọbọ yẹn ṣe bẹgbẹlá mushda ni àbí kí ló ń jẹ ìyẹn náà tún lọ 4 months náà àbí kí ló wáyé tí ọlọ́pàá yẹn mo ṣì ń bèrè statement bàbá Mohbad náà padà sọ lọ́dọ̀ GDM kí ló dé tí ọlọ́pàá yẹn tí ò ṣe gbé wùwú tí ò gbé àdúrà tí ò gbé bọ̀bọ̀ tó bá mu Mohbad káwọn náà lo 4 months ní police station kí ló ṣẹlẹ̀ torí pé ó ní ọwọ́ alágbára Ìyábọ̀ nínú náà ni ó ní ọwọ́ alágbára Ìyábọ̀ nínú pé don't touch them because Ìyábọ̀ ti mẹni tó pa Mohbad lọ́lá àlàó mẹni tó pa Mohbad òun ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ò ṣe lọ ẹni ìlú ẹ̀ tó kúrò nílé wọn fọjọ́ kan tó kàn invite wọn tó dẹ̀ ń padà sílé òun náà ṣe pé àdúrà pé kó wá sọ̀rọ̀ pé ta ló pa Mohbad tó nínú òun ò lè sọ̀rọ̀ ṣùgbọ́n tó judges pé wọ́n máa tiẹ̀ pé wọ́n máa dá ẹjọ́ fún Mohbad ní ilé ìtọ́ṣe yìí pé nǹkan báyìí ló pa àbí nǹkan báyìí ló pa mo tí mo pọ̀ lọ́ọ̀ jẹ́ kó work because n tó jẹ́ tí àwọn mẹ́ta tó yẹ kókó jẹ́ àwọn mẹ́ta yẹn gangan ló yẹ kókó wà ní police station kọ́ sùn police station lọ́jọ́ ọjọ́ yẹn and then kó tún padà wà ní cell kirikiri for 4 months or 5 months káyọ̀ àwọn mẹ́ta yẹn wà ní cell for 4 months or 5 months táàdì rẹ̀ ni yọjú sí wọn with street kirikiri kọ́ street wọn ìkan náà mẹ́ta yẹn ti máa jẹ́wọ́ ẹ̀ tó pa Mohbad because kò possible kí n jìyà ìṣẹ́ ilé aláìṣẹ̀ tó ń jẹ́kẹ́ níbọ̀ tẹ́ pé ríwọ̀ tẹ́ pé anybody ò yọjú sí anybody ò débẹ̀ tó street ẹ̀yẹ́ kó wọ́n fún àwọn ọlọ́pàá bẹ́ẹ̀ ṣiṣẹ́ and confirm pé you are the 3 of you are the suspect because the 3 of you are inside the room with him. àwọn mẹ́ta ilé ẹ̀kọ́ wà ní kirikiri street with street o kì í ṣe pé kẹlọ́ máa gbóúnjẹ fún wọn kẹlọ́ máa yẹ̀ wọ́n wò irọ́ kọ́ máa rí ojú kọ́ máa rí anybody ìkan náà mẹ́ta yẹn ti máa jẹ́ wọn ẹni tó pa Mohbad ló yìí tẹnu mu because even though ní ọ̀dọ̀ VDM bí bàbá Mohbad lọ ṣe interview bàbá Mohbad ṣe sọ statement yìí pé kí ló dé tọ́rọ̀ ṣe gbé àwọn tó wà nílé pẹ̀lú ẹ̀kan lọ gbé wọn sẹ́wọ̀n ẹ wá ń sọ sí ẹni pé bàbá Mohbad pa ó lọ bẹ́rì ọmọ ẹ̀ kò sí wọ́n ṣe nílò bẹ́rì ẹ̀ ní ilẹ̀ Yorùbá abiyamọ fojú rògbò ọmọ ẹ̀ kí ló fẹ́ máa gbókùn màjẹ̀ sí ṣe ńlẹ̀ tó ní lọ bẹ́rì ẹ̀ because lọ́yà tó sọ yẹn I'm very disappointed in that lawyer ìkànnì so kí bàbá bá ṣì máa fọwọ́ ra ọmọ ẹlẹ́ẹ̀ kò mọ kú tó pa fóònù ọmọ pọ́wọ́ yẹn máa dìde láti ikú tó pa ọmọ bàbá yẹn ò ní option náà ó ti lose hope pé God ọmọ òun ti lọ next thing the next solution the second day back táyé pé láàárọ̀ gan-an ọmọ pọ́kùn yẹn kú alẹ́ gan-an wá ti sí ok kí náà fẹ́ káwọn mùsùlùmí ní bàbá Mohbad ṣe wọ́n máa bèèrè lọ́wọ́ mùsùlùmí pé bílẹ̀ tó lọ sí ọmọ ẹ̀ bọ̀ fún kì í ṣe mùsùlùmí bí azabíamọ́ kò tún gbọdọ̀ fojú rí òkú yẹn mọ́ in fact eléyìí tó fojú rí yẹn gan mo yìn because ó máa wà nínú memory ẹ̀ pé bí mo bá ṣe lie down lélẹ̀ bí mo bá ṣe díjú lélẹ̀ iyọ̀ tó gbé sẹ́yìn sí ara Mohbad lélẹ̀ gbogbo ẹ̀ ló máa imagine bó ṣe fojú rí òkú ọmọ yẹn next thing kò bá yàwó pé ẹlẹ́ni tí ò lo social media kò mọ anything bó ti lose hope ọwọ́ ẹ̀ ti jábọ́ bàbá ti dọ̀dẹ̀ bàbá ti dòpònú kò mọ tó fẹ́ ṣe mọ́ bàbá ṣe ká lọ sí kí ló tún kù kí la tún máa ṣe bàtà wọ́n ní kí ló ṣe wọ́n ní abẹ́rẹ́ ni
Màtó tí ó ti máa ọmọ obìnrin kan tó ṣe nílé lọ́jọ́ ìná pé kí ló fà kú ẹ̀. Wọ́n dẹ̀ ní pé kọ́ báyìí ní so kí ló tún fẹ́ sọ. Bọ̀dá bàbá Mohbad mọ̀ táwọn èèyàn máa dìde sọ́rọ̀ ọ̀hún báyìí ni pé ògùn yẹn máa padà escalate débi táwọn èèyàn máa sọ pé afẹ́mọ tó pa bàbá yẹn ò ní sí. Irú aṣọ tí bàbá yẹn rí bàbá yẹn máa pààkì aṣọ yẹn lọ́jọ́ yẹn. Bàbá wọlé ẹ mọ̀ pé èèyàn wọlé pẹ̀lú ìgbóná ara. Ọmọ ọ̀dà tó máa rà rí òkú tó wọ òkè tó lọlẹ̀. Bọ̀dá bàbá ní mẹ́mọ́rì pé this is a case. Mo fẹ́ mi lè tó pa ọmọ mi. Bí bàbá bá kó aṣọ wọn pa sínú bẹ̀yẹn. Ẹ ní sùúrù ẹ má sọ pé wọ́n máa pa wọ́n lè má pa. Bàbá lè escape with that truth. Wọ́n máa pa. Ẹ má jẹ́ ká complete bẹ́ẹ̀. Ẹ ní sùúrù ẹ má jẹ́ complete ẹ ní sùúrù. Ọmọ sí bó ṣe lè ẹ ní sùúrù kò sí bó ṣe lè pa. Ọmọ àyànjú ẹ̀ wá lọ jù sódò wọn ní kò débí. Ẹ má gbàgbé láti. Bàbá lè má padà wọ́n lè má pa. Mo tún ti fẹ́ bọ́ sí kíchìnì o. So ẹyin bàbá lè má pa. Ẹ máa fún mi ní tíìmù sódà tó yẹ lè máa ròlù lọ. Wọ́n lè má pa. Èmi kàn sọ wípé èmi kàn sọ ká ní pé bàbá náà ní pé tí mọ́mí méje bá ti sọ̀rọ̀ mọ́mí fóyè mọ́mí sí o wà bẹ́ẹ̀ ẹ bá mi pè wọ́n kò kàn make submission next okay mo ń bọ̀ mo fẹ́ dáná. Èmi kàn tó àti sọ pé ká ní pé bàbá Mohbad mọ̀ pé case pé ọ̀rọ̀ ọmọ yẹn máa di case ni ó lè kọ́kọ́ wò pé kóun kó aṣọ yẹn àbíkẹ́ kóun pe polisi kan àbíkẹ́ kóun pe ẹnìkan tóun mọ̀ tó súnmọ́ pé máa bọ̀ nǹkan báyìí ni mo bá lára Mohbad nǹkan báyìí ló ṣẹlẹ̀ pẹ̀lú Mohbad bàbá ẹ̀kọ́ bàbá Mohbad dá lọ ni ìwé ilé tó sọ pé ya Mohbad má bú o méyàn kan dá nígbà tó jọ lọ ẹ̀yẹ bí ìlú mi bàbá Mohbad kò ká ló mọ̀ ká méyàn mí dání lára ẹ̀ kò nímọ̀ torí pọ́n sẹ́ ń parí ẹ̀ òdá ló ṣe ń bọ̀ ká ló sọ pé ó kú ni amẹ́rin tó mọ bàbá Mohbad kí ló ṣẹlẹ̀ ọmọ òun kú ó yẹ jájọ lọ amẹ́rin tó máa tẹ̀lé lọ tó máa jẹ́ witness lọ́jọ́ yìí gbọ̀n àtàdẹ̀ tún rí dandan ni pé ó dá kí ló ṣẹlẹ̀ ó yá ṣé ká lọ ẹ lọ sí kí la máa ṣe ṣé màmá gbé wò ni kò ní má gbé wò náà ó yẹ kí jọ́ọ̀jì yẹn mọ̀ it's not possible òkú àgbàlagbà ọjọ́ kejì ọjọ́ kẹta ti wá solution sí tẹ́ pé àwọn tó ṣe patí nìkan náà máa sọ pé àwọn fẹ́ lọ embalm àgbàlagbà nìkan máa ní pé kẹjọ tó bá ti kú lọ́jọ́ ìní kẹgbẹ́ oṣù kẹsí ohun ẹ lè máa ṣe patí yín lọ́jọ́ tó bá wù yín bọ̀ ẹ sí o lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ má fi anything sóhun lára ẹ má embalm àgbàlagbà míì máa ń sọ arúgbó mi ẹ ra pósí ẹṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀ nìkan máa mọ owó ẹ lẹ̀ owó pósí òun lélẹ̀ ẹ̀mú lẹ́gbẹ̀ẹ́ tí òun ẹ má tọ́ pé owó kiri ìdààmú anybody kátó alọ́mọ 27 years tí bàbá iṣẹ́ ń wò pọ̀ mo ti ń dìde ògo ti ń búyọ ayé ò ti ń da ṣùgbọ́n mo sọ lọ́jọ́ òní alẹ́ ló ń lẹ́lọ yìí kò sẹ́dàkẹ́dà kan tó lè fọwọ́ bò pé kó má ṣù ilẹ̀ máa túmọ̀ lọ́la kò sẹ́ni tó máa sọ pé kílẹ̀ yẹn má mọ̀ ẹ̀dákẹ́dà tó ní ọwọ́ pa ní ikú Mohbad ogun ọ̀run máa gbòdì omi ara ẹ̀ ẹ̀jẹ̀ ara ẹ̀ iṣan ara ẹ̀ Ọlọ́run máa fi tì í bàbá Mohbad rí justice o kò rí justice o gbogbo ẹ̀dákẹ́dà tó ní ọwọ́ pa ní ikú ọmọ yìí tó mọ̀ sí ni Ọlọ́run máa ṣèdájọ́ burú gbígbóná lé wọn lórí wọ́n máa kẹsàn-án wọ́n jẹ́wọ́ wọn ò jẹ́wọ́ tó bá gbé lóòótọ́ èèyàn ló pa Mohbad ẹnìyàn ò ní nísinmi kò ní nísinmi láyé kò ní nísinmi láti àárọ̀ dalẹ́ gbogbo tó bá ṣe lájọ́ òní kò tún bọ́ sí mọ́ àdàbí tẹ́ni ò bá ti mú omi tó bá ti gba fẹ́fẹ́ sára tó bá ti gba fẹ́fẹ́ sára tó dẹ̀ ti gba omi gbogbo ẹ̀dákẹ́dà tó mọ̀ nípa ikú Mohbad ara màmá ni wọ́n ni iṣẹ́ ara wọn á gbòdì ẹ̀jẹ̀ ara wọn á gbòdì lára wọn ẹran ara wọn á gbòdì lára wọn ẹkún kíkorò tí bàbá yẹn sun ní ọjọ́ yẹn náà máa sun ẹkún kíkorò lórí nǹkan tó bá ń dùn nínú ìdákẹ́dà tó bá ti mọ̀ nípa ikú Mohbad tó mọ̀ èyí tó mọ̀ pé èèyàn kan báyìí ló pa èyí tó mọ̀ èyí tó pa fúnra ẹ̀ èyí tó mọ̀ pé èèyàn kan báyìí àti ga àyàfi tó yẹ pé ikú wọ́rọ́wọ́ ni Mohbad rí kú nìkan ní gbogbo wọn escape bọ̀ tó bá yẹ pé ikú Mohbad ní ọwọ́ èèyàn nínú ọba adákẹ́dájọba tó ń jẹ́ ìrìn ní gbogbo ọ̀nà ọba tó yẹ pé òun ló pa ló lè jí a ṣe ìdájọ́ gbígbóná lórí ẹni a ṣe ìdájọ́ gbígbóná lórí ẹni ẹkún tí bàbá yẹn tún sun nínú cell nínú court ní ọjọ́ yẹn bàbá yẹn tún sun ẹkún gbígbóná ẹni ò ní bọ́ nínú ẹkún gbígbóná ní gbogbo ọjọ́ ló máa fi sẹkún gbígbóná lágbára Ọlọ́run mi ò dárúkọ anybody ṣe pé o ṣùgbọ́n ìwọ̀n tó bá mọ̀ pé o lọ́wọ́ nípa ẹ̀ tó mọ̀ ní ọjọ́ ikú tó pa Mohbad ẹkún tún bọ́ lójú bàbá yẹn tó bọ́ lójú ẹ̀ ó mọ̀ máa bọ́ lójú ẹni yẹn agbára Ọlọ́run
because mo ṣe ń sọ pé èèyàn mẹ́ta wà nílé ẹ̀jẹ̀ ẹ̀ wà ń bẹ̀ ìyàwó ẹ̀ wà ń bẹ̀ ẹbí ẹ̀ wà ń bẹ̀ àwọn mẹ́ta dẹ̀ rìn lórí ilẹ̀ wọn ò sí ní police station for a day àwọn tó wà outsiders tó wà níta ló wà ní police tó wà ní cell for good 4 months at the end of the day ẹ wá tún yí blame lórí bàbá Mohbad pé kí ló tó lọ sin ọmọ ẹ̀ kò ní jẹ́ kó máa wò ó nílẹ̀ lẹ́yìn because mi rí blame pé bàbá Mohbad lọ rush sí ọmọ kò rush sí ọmọ that is the nǹkan tó yẹ kọ́kọ́ nǹkan tó máa ṣe nìyẹn bàbá Mohbad ò rush sí ọmọ kankan kò mọ kí ló ṣe nǹkan báyìí ló ṣe infection ni ló ṣe kinní kan wọ́n ti gbélé bàbá bọ́ ti gbé bàbá mọ̀ pé òun léyàn ká ní bàbá mọ̀ pé òun léyàn ni wọn ò ní sin ọmọ yẹn bàbá mọ̀ pé òun yẹn máa dìde láti wá justice fọmọ òpẹni tó pa ẹ̀ so ní blame bàbá yẹn pò lọ sí ọmọ anybody má blame bàbá yẹn pò lọ sí ọmọ that is normal thing for him to do as at that time that is the normal thing for him to do ṣe ilé tí lọ lálàá wá ń sunkún sí ẹkún ìkà ló wá ń sun lọ lálàá ìkà ni ẹkún tí ò ní nínú tẹ́mi mọ́kún tó wá ń sun nígbà tí Ìyábọ̀ Òjó mọ̀ pé òun ò ní jẹ́ kó rí justice àbí òun ò mọ́kún tó pa ọmọ yẹn kò ṣe wà in between bàbá àti ìyá kó má neglect bàbá kó má sọ bàbá di rádaràdà kó má sọ bàbá di useless person kó ṣe nítorí kó ṣe tí àzàbíamọ kó kó àwọn ẹbí yẹn papọ̀ bàbá wọ́n ní kú tó pa ọmọ lélẹ̀ ẹ já kúrò lórí ẹ̀ ẹ jẹ́ kí gbogbo ẹ̀ máa lọ kò yẹ kó pa bàbá tí kò fi ìyá sọ́tọ̀ kó fi ìyàwó náà ni ní táwọn èèyàn fight fún Ìyábọ̀ Òjó ní bó ṣe dá sí kéèsì yẹn kò sẹ́ni tó sọ pé ó dá sí ní ìdá tó ṣe kìíní bọ̀ òní láti gba ayé bàbá jẹ́ òní láti sọ bàbá jẹ́ ní tó máa búrú òní láti gbogbo effort bàbá lórí ọmọ ẹ̀ òní láti sọ di omi àwọn obìnrin nìkan ń dá tọ́ ọmọ àmọ́ bá ṣe ń dá tọ́ ọmọ obìnrin nìkan ń dá tọ́ ọmọ mọ̀ pé òun dá tọ́ nǹkan obìnrin nìkan ó máa dá tọ́ ọmọ ó máa mọ̀ wípé ó dá tọ́ nǹkan ká tó wá ní ọkùnrin ló wá wọ̀sì jù báwo lọkùnrin ṣe fẹ́ tọ́ ọmọ bọ́kùnrin yẹn gan lówó ó máa fi pé nìkan mọ̀ dá tọ́ ọmọ bọ́kùnrin yẹn lówó lọ́wọ́ ó máa mọ̀ wípé èmi nìkan mọ̀ dá tọ́ ọmọ tí ìyá ìfilẹ̀ ó máa mọ̀ láká tó wá dé pẹ́lẹ́ tó tún ṣe kápẹ́ńtà ó dẹ̀ sì gbádẹ́dì náà ò tọ́ méjì báwọn èèyàn náà ń praise Ìyábọ̀ Òjó pé ó sì gbádẹ́dì ò tọ́ àwọn ọmọ méjì òwòdẹ̀ sì lówó òyìnbó èèyàn fún un lówó òyìnbó èèyàn dá ìṣe ká tó wá dé kápẹ́ńtà tí òyìnbó náà fún òun ní ìka. ọlọ́sùn mà ní tóun ló rán ẹ wo single-handedly. nominate ìwé ẹjọ́ akàn sọ bẹ́ẹ̀ ni ṣe mọ̀ pé gbogbo ariwo tó ń pa pé single-handedly torí there is nothing special in there ìyá tó bí èmi lọ́mọ àmẹ́rin ni kọ́lọ́ jẹ́ kó jèrè ti gbádẹ́dì ló tọ́ wọn láti primary school bàbá mi ti lọ ti pẹ́ obìnrin kan ló gba bàbá mi ó dẹ̀ ti lọ ti pẹ́ màmá mi dẹ̀ fílẹ̀ ó dẹ̀ tọ́ àmẹ́rẹ̀rin àdédé ilé ìlú òyìnbó náà àmẹ́rẹ̀rin wà bàbá mi ò sanwó sùkúrù bàbá mi ti fìyà mi lẹ̀ láti 1984 ó dẹ̀ tọ́ wa tí dé tó péyàn obìnrin kan ń tọ́ ọmọ yẹn á pọ̀ bàjẹ́ obìnrin pọ̀ yẹpẹtẹ tó ń tọ́ tó dátọ́ ọmọ bọ́ ọkùnrin ní òyìn sì fún jù láti dátọ́ ọmọ because obìnrin ló máa ní action lórí ọmọ kúrò bẹ́ẹ̀ lọ́gbẹ́ ìwé ẹ bàbá ọjọ́ ọba náà ti gbé ogbe náà nìyẹn ẹ ọ̀dọ̀ sáà tí mo sọ bàbá yẹn dẹ̀ ṣe débi èrè ọmọ yẹn dẹ̀ ṣọkú lójú bàbá yẹn ó wà lè ra gàbó nítorí pé ìwọ náà ti pass through irú nǹkan tí bàbá yẹn pass through bàbá yẹn gangan ló yẹ kó wà lẹ́yìn ẹ̀ Ìyábọ̀ bàbá Mohbad gangan ló yẹ kó wà lẹ́yìn ẹ̀ because he is a single father tó dẹ̀ succeed lórí ọmọ yẹn dẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn ó kú ògo ọmọ yẹn gan ìtì ìbúyọ dáadáa torí ẹ̀mí ń gbà yẹn gan mi ìmọ̀ ọmọ yẹn bọ́ máa ń gbórin ẹ̀bọ́ mi ìmọ̀ gbà tó ṣẹ̀kú mo sọ pé ṣóun ló kọrin ògo ọmọ yẹn ò tí ìbúyọ dáadáa ó ṣe ń bọ̀ ọ̀nà bàbá yẹn ṣe ń rìn ni àsìkò àti jẹun àti bùkẹ̀lẹ sẹ́ni bàbá yẹn lọ́mọ yẹn lọ ni bàbá yẹn gangan ló yẹ kó dúró tì ló yẹ kó wà lẹ́yìn kó dúró bíi pílà pé bàbá gbọ́dọ̀ rí justice ẹni tó pọ̀ ẹ̀ kì í ṣe ìyá Mohbad kì í ṣe ìyàwó Mohbad because ìyàwó Mohbad máa tún bá tiẹ̀ lọ sí ọmọ rẹ lómi tó máa fẹ́ bàbá yẹn ti pàdánù ọmọ yẹn nìyẹn ọmọ yẹn nìkan dẹ̀ lólógo ní ilé ẹ̀
èwo ló mọ̀ tó fẹ́ dìde ṣé àdúrà tó sọ pé òun fẹ́ kọrin tó dá ìbá gbé dìde ń sìn. So mo Ìyábọ̀ lọ sí ẹ̀rọ akọ̀rọ̀ ilé ẹ̀ kó lọ máa tọrọ forgiveness o má jẹ́ ìtọ̀ ẹ̀ má jẹ́ káwọn èèyàn tí ẹ pa ọ́ má jẹ́ káwọn èèyàn tí ẹ pa kọ́ tí bàbá yẹn kò bá tiẹ̀ lọ sí ẹni wí ẹ̀ tí bàbá yẹn bá jókòó sí kọ̀rọ̀ ẹ̀ tó bá bẹ̀rẹ̀ sí fomi jẹ́ gbàdúrà tó fomi jẹ́ gbàdúrà tó fi ń gbàdúrà Ọlọ́run ẹ̀mí mímọ́ o ajá o èpè yẹn máa jà gan èpè yẹn máa jà gan ní ìmọ̀ bí o máa lọ tọ́ forgiveness lọ bàbá yẹn ni o I don't know wọ́n ìbọn kọ́ máa yọ àwọn ọlọ́lá làwọn má jẹ́ kán tí ẹ pa o má jẹ́ kán tí ẹ pa rárá. ẹwẹ́ kan voice sílẹ̀ jàre ẹni tó ti ṣìnà ti pẹ́ ó ti ṣìnà ti pẹ́ sọ̀rọ̀ ẹ ti advice lókùn tẹ̀ ṣe. mo ti sọ̀rọ̀ tó mo kàn tún sọ yẹn náà ni. fi advice sílẹ̀ ẹ kúrò lẹ́rú wa lọ mo ní yé ti. ẹ dúró CEO ló máa sọ̀rọ̀ ẹ má bínú mo mi fóyè CEO bóyá busy ẹ̀yìn ẹ̀fọn another go bóyá ó ti sùn lọ. Okay ma. So títí bàbá Ọlọ́run nìkan ló lè ṣàánú bàbá yẹn because mo kàn ń wò ni pé bí mo tiẹ̀ ṣe rí bàbá yẹn lọ́dọ̀ VDM ní ìwọ náà ṣé bàbá yẹn ò ní ní high blood pressure báyìí irú àwọn abiagba owó tí ẹ ní ni wọ́n tọ́nu gbogbo situation yìí around tí wọ́n jẹ́ kí bàbá oníbàbá orí justice fọ́mọ ẹ̀ báwo lẹ ṣe máa sọ pé bàbá lọ sin ọmọ tí bàbá dé police station kí ló dé tí ṣé judge ò rí yẹn at least wọ́n sọ yẹn bàbá dé police station wọn ò fún bàbá ní police report tó máa mú lọ mọ́ṣúárì so kí lẹ fẹ́ kí bàbá ṣe nígbà tẹ́ ẹ̀ fún ní police report ibo ni kó gbọ́mọ sí àbí ṣé ó máa establish mọ́ṣúárì fúnra ẹ̀ nínú ilé ẹ̀ ni whereas Wùmí ti gba police report sọ́wọ́ láì sọ fún anybody judge ò rí yẹn ẹ̀dẹ̀ ń dá bàbá oníbàbá lẹ́bi ìyá tí ò wá ṣe kankan tí ò ká kiri tí ò ná ní ọmọ òun lẹ́ ń praise I just pity that man mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run ọmọ yẹn máa jà fún bàbá ẹ̀ á tiẹ̀ wọ ọlá bàbá ẹ̀ lásán á wọ ọlá ikùn bàbá ẹ̀ á jà fún bàbá ẹ̀ because mi ò mọ reason àtijọ́ tí inú ti bí mi jù òun ni ìjọ́ tí Ìyábọ̀ Òjó lọ sọ́dọ̀ Daddy Freeze ṣẹ́rí gbogbo tí mò ń gbọ́ bó ṣe ń sọ lọ́dọ̀ Daddy Freeze nípa bàbá yẹn mo dẹ̀ ń wò pé ṣábíàmọ́ ni obìnrin yìí ṣá gbogbo manipulations tó ń sọ lọ́dọ̀ Daddy Freeze ní nǹkan wo ni mo ní ṣé gẹ̀ẹ́ yìí ṣó mọ nǹkan tó ń ṣe rárá àtọ̀ báyìí ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo tó ṣókùnkùn ìwọ tó sọ pé ní inú ilé ni Mohbad kú sí o kọ́kọ́ ọ̀tọ̀ ní èyí tó kọ́kọ́ sọ fún wa later on ó padà wá o nínú ilé ni Mohbad kú sí ṣé ìwọ yẹ kó wá yẹ kó support pé bàbá yìí ò mọ̀ nípa ikú ọmọ yìí so ẹ̀yin bàbá kọ́ ló yẹ kó wà because ìgbà tó ti mọ̀ pé inú ilé ló kú sí definitely ó mọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé so ṣé bàbá tí ò wá síbẹ̀ ló wá yẹ kó tún wá go against kó tún wá kọ ẹ̀yìn àwọn èèyàn sí gbogbo tó ṣàṣokùnkùn gèdèrè báyìí níwájú Ọlọ́run sì sì dájọ́ àǹtí tó ń sunkún bó tiẹ̀ ṣe ìwọ̀nba ọdún díẹ̀ ó fi ṣàgbà Ìyábọ̀ Òjó tí Ìyábọ̀ Òjó bá tiẹ̀ ń ṣe àwọn nǹkan kan tí ò ṣe àǹtí bá gbàlagbà lẹ pera yín ìwọ ò wá lè advice ẹ̀ pé wá èyí tó ṣe yìí ó ń kù díẹ̀ káàtó ẹkún ló wá sun níbí so ẹkún tó wá sun nísìnyí ká wá fọwọ́ ra Ìyábọ̀ lórí pé okay àti wá understand nísìnyí ká wá sọ fún pé kó pẹ̀lẹ́ ó ṣe dáadáa torí mi ò mọ ìtumọ̀ ẹkún táwọn àgbàyà wá sun at least ó dàgbà jù lọ tí kékeré ò bá gbọ́n ṣèbó yẹ ká gbà gbọ́n ìwọ tó gbùgbà tó rí tó mọ̀ pé níwọ ló lọ sọ fún nípa bàbá Ìjẹ̀ṣà ó ṣe wá advice ẹ̀ pé dẹ́ẹ̀dẹ́ o já wá òtítọ́ o já wá full details evidence o ká tó support o jẹ́ ká wá evidence o ká tó support o wá full details evidence wá full details n tó ṣẹlẹ̀ wá full details nǹkan tó happen between that scenario tẹ̀lé lọ àwọn èèyàn tún fẹ́ bẹ́ẹ̀lì bàbá Ìjẹ̀ṣà ó tún wọn gidi ó máa ta lé òun. mọ́mí fún òye ẹni full evidence
Wùmí ti sọ fún náà, Wùmí sọ fún, ó dẹ̀ sọ fún ìyá Mohbad. No, mo tún ti bọ́ sí, èmi ti kúrò bẹ́ẹ̀, mo ti bọ́ sórí bàbá Ìjẹ̀ṣà. Bọ́ọ̀ pé ti Wùmí, mo rẹ̀ pé Wùmí ti sọ fún Ìyábọ̀ Òjó, ó dẹ̀ sọ fún ìyá Mohbad. Èmi ti sọ ti bàbá tán, because mi ti máa ń sọ̀rọ̀ bàbá, ó lè máa mẹ́kún, so mi ò fẹ́ sọ ti bàbá púpọ̀, mo ti kúrò bẹ́ẹ̀, because àtìgbà mo ti rí bàbá yẹn lọ́dọ̀ VDM. Mi ti fẹ́ máa wo ẹni kiri bàbá yẹn mọ́, because àfẹ́ni tí ò bá ń ṣàbíyamọ lóko. Èmi ti kúrò níbi ti bàbá Ìjẹ̀ṣà ni mò ń sọ. Nígbà tí Lọ́lá tó sunkún wá tó ní òun lòún sọ fún nípa ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà, òun ni mò ń bá wí pé nígbà tó wá rí tó bẹ̀rẹ̀ gbogbo nǹkan tó ń sọ, ṣé ò wá lè padà lọ pé wá o ṣáti mọ details tó ṣẹlẹ̀, ṣé ẹ ti verify gbogbo evidence dáadáa, just like bí ti Mohbad náà ni. Did you verify evidence before just coming out with your wàá gbé black bonnet sórí wàá bẹ̀rẹ̀ sí ní pariwo kiri? Did you even take time? Ẹ wo gbogbo nǹkan tó dá sí, gbogbo nǹkan tó dá sí pátá ló ní evidence. Àtọ̀rọ̀ Ìyá Aláṣọ, àtọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà àti ti Mohbad, there are evidences. Did she even have time to even verify all this evidence before coming out and jumping into conclusion and defaming people? Ibi tẹ́ni ti ní problem pẹ̀lú ẹ̀ nìyẹn. You cannot say wọ́n gbé ọ̀rọ̀ wá. Ẹ wo ti Mohbad. Definitely nígbà tó ti sọ fún ẹ pé ó ti kú nínú ilé, ìwọ ó mì pé wọ́n ti sọ fún ẹ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Did you verify evidence very well or jump into conclusion? Ti bàbá Ìjẹ̀ṣà, evidence at least ó ní o súnmọ́ princess, show gba full evidence lọ́wọ́ princess kó tó jump into conclusion. Ti Ìyá Aláṣọ, gbogbo evidence tá ń rí níta, do you even, and why is it that it's only you? Àwọn èèyàn wá ní káwọn èèyàn lọ ṣe DNA. Ìwọ ni wàá pọ̀n wọ́n sẹ́yìn pé tó bá wù wọ́n ni kán ṣe DNA. Why is it only you? Ṣé wọ́n ti sọ òótọ́ fún ẹni, ó ti mọ òótọ́ ọbẹ̀? That is why you don't even advise them to go and do DNA. What is so difficult about doing if kó bá tẹ̀ ṣe irú nǹkan, èmi gan ni máa lọ ṣe DNA yẹn kó jẹ́ ká tó dójú ti àwọn people wọ̀nyí. But gbogbo ọ̀rọ̀ tó dá sí pátá, gbogbo ọ̀rọ̀ tó wà lórí social media tó ti dá sí, àti ìrí kankan tó ṣe láṣeyọrí to bring out the very good thing from any situation rí, àfi kó tún bàjẹ́, kó tún destroy the more. Ó wá jáde, ó wá rán àwọn èèyàn jáde kó wá máa ṣe damage control. Ṣé ká máa ìgbà tán ti wá sunkún báyìí lórí kinní báyìí, so kí gbogbo wa wá ní òkè ẹ mọ̀jà sọ̀rọ̀ mọ́, ó ti ṣe dáadáa, ká wá mọ̀ fọwọ́ ra lórí ni. Ìní jù bẹ́ẹ̀ lọ jàre, àsunkún òṣì. Ẹ ṣé o, Madam Foye. Mo bẹ rí ẹjọ́ tó sáyé sọ̀rọ̀ pẹ̀lú lórí ti Ìyá Aláṣọ, ká ní woman yẹn dákẹ́ ni, ká ló dákẹ́ tó kàn ń wò ní, Ìyábọ̀ rẹ̀ àti gbàyè woman yẹn jẹ́. Because lórí ọ̀rọ̀ Fọlá, èyí náà tàbí kọ́lé yẹn tó ti ń gbọ́kọ ara wọn. Tó bá gbé lóòótọ́ Ìyábọ̀ ò ní mission láti gbàyè Ìyá Aláṣọ jẹ́. Ìṣètì tó lè pe Fọlá, kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe rí? Oye gbà iye báyìí ni mo ní. Àbí kẹ́kọ̀ọ́ pé Ìyá Aláṣọ kí ló fẹ́ ṣe fọ́ọ̀mù yìí? Jẹ́ ká wá ó lè parí ẹ̀ láàrin wọn tó yẹ pé ò ní ẹni bíi fún Aláṣọ. Ó ní ẹni mission pé ayé lédi gbọ́dọ̀ bàjẹ́ sẹ̀. Gbọ́dọ̀ bàgbé sáyé ẹ̀jẹ̀ pátápátá. Wàláì ìṣèlú tẹ̀pọ̀ lè solve problem yìí tí kò dẹ̀ ní lórí social media. Bọ̀dọ̀ yìí pé ó ní kankan tó fẹ́ ṣe fún Ìyá Aláṣọ, ó fẹ́ ba ayé ẹ̀jẹ̀, ó fẹ́ sọ́dún ló ṣe jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó escalate débi tí wọ́n bẹ̀rẹ̀ sí bully woman. Bọ́lá Péye náà ti di skúṣì, ó di nǹkan míì pé Ọlọ́run òun máa gbára wọn lẹ́sẹ̀, ò lè ṣe àwọn olè ya wọn níwèrè. Òní woman yẹn ṣe bọ́ọ̀tà ló ṣe mọ woman yẹn ṣe bọ́ọ̀tà. Kádó wà láìpàláì woman yẹn lè survive. Gbogbo àwọn woman gbogbo ọlọ́lá ó dẹ̀ ló wà lẹ́yìn Ìyábọ̀ lórí ọ̀rọ̀ pé ìyìn gbọ́kọ. Ẹni tó gbọ́kọ ẹ̀ ó wá, ó gbọ́dẹ̀ ti wá, mo ti bèèrè lọ́wọ́ ẹ̀, Ìyá Aláṣọ ti gbé evidence fún ẹ ní under Gist Lover. Wọ́n ti gbé evidence sílẹ̀ lọ́dà Gist Lover. Òun àti Gist Lover ti jọ sọ̀rọ̀, nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí ló ń mọ fún bó ṣe rìn délé, bí ìrìn ṣe rìn délé. Wọ́n ti jọ ṣé ó dẹ̀ ti bèèrè lọ́wọ́ Fọlá, wọ́n ti bèèrè lọ́wọ́ Fọlá nílò tọ́nà fóònù. Bọ̀ ẹ má búrú wọn.
ẹ má bully Lizzy ẹ má ṣe ẹ̀sùn wọn lẹ̀ ẹ kàn help òun ni. Mommy yẹn ti ẹ mute. Ẹ kàn help òun ni. So why are you now bullying the woman? Why are you now bullying Lizzy? Why do you subject Lizzy to bully? Why do you subject her to read to bully on social media? Why do she ridicule life for me? I should be by year. But you put in the show pé o ti ní sínú o ti gbé sínú pé ìwọ à ń ba yí ẹ jẹ́. Àǹtí BJ. Má. Ẹ ti ń lọ fáàmà. Mo ń lọ fáàmà. Ìlara wà náà tó wà lẹ̀. Ó ti ní bí ó ti gbé ìlara. Ó ti wá bó ṣe máa bá yí ẹ jẹ́. Ilé kìí ẹ ṣe ń lò. Mọ̀kọ́ tó ṣẹlẹ̀ ni. Ó rí wípé mọ́mí yẹn ti ẹ mute. Ó ti rí wípé Lizzy Anjorin ó ti ní ọ̀pá.